pọ̀jù lọ́nà bátòrò ṣé ìyànìkan lọ rí sí ṣọlẹ́ báyìí ọ̀pá alíjẹta ọ̀pá lánàá ti pamọ́jú mẹ́ta mẹ́rin méjì náà pa lára ìlú òní báyìí mo ṣe já fún ibà èyí ṣe bẹ́ẹ̀ rí ọ kọjá panímọ̀ lóko mo gbé ẹgbẹ́ 6,000 yóò máa ní ọ jẹ́mu yàrá rìpọ́tù ní station ọjà fún fọyín lọ ọ̀rẹ́ yẹn mú ẹ̀wọ̀n ní ọbẹ̀ ṣọlẹ́ báyìí àgbẹ̀bọ̀n lọ́kọ̀ mú fọyín sẹ́kọ̀ ọ̀fẹ́ sọ́ta ṣọlẹ́ báyìí èyí tí ìjọba rẹ̀ kó bá fún ọ lẹ́kọ̀ọ́ kó bá fún ọ lọ́ta ṣọlẹ́ bàbá lọ́sọ̀ kó bá ẹ̀kọ́ ìgbò kùnrin alẹ́ lórí tí mọ̀ mo kà pa lọ sílẹ̀ ní àbàjọ̀dẹ̀ o àbàjọ̀bàjà kọjọ kó bá wá sọ̀rọ̀ àbúrò kó bá wá sọ̀rọ̀ àbúrò ètò kò ṣẹlẹ̀ yẹn tùmọ̀ nínú òun kò ṣẹlẹ̀ yẹn oníkàbí ní ìdọ̀tí láti ọmọ ìrántí ní ọ̀pọ̀ ọ̀pọ̀ ìlọ́dún ọmọ bá sọ̀rọ̀ kò táìsì ọ̀rọ̀ ọ̀là ṣe ọjọ́ kọ̀ǹtà ọ̀rọ̀ olè láfi kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìdílé aláyọ̀ láti Abala Lerefe tá a ti mọ́ yọjú lójú fèrèsé náà ni o. Àkúrẹ́ la gbà yọjú ní Ondo State níbi tí àwọn aráàlú ti ya sí ìgboro wípé àwọn ò ní gbà. Kàkà tí ẹ fi wá mọ̀ dé àwọn ilé tẹ́ fún fi wo àwọn ìran tíjọba náà ò ní sọ nǹkan kan tán ní gbèbèsẹ̀. Lọ́balọ́ba níjòyè náà ń wo àwọn ìran àwọn ò lè lóko àwọn ò lè yẹ ẹ̀nà mọ̀ wípé àwọn ò yà sí ìgboro pé àwọn faraya àwọn ìjẹ́ kí gbogbo ayé mọ tó ń ṣe àwọn pé àwọn ò ní fi ọwọ́ tó ń dún àwọn sábẹ́ aṣọ ṣùgbọ́n nínú ẹ̀ náà ni wọ́n ti ń béèrè fún ètò ààbò lọ́wọ́ ìjọba pé kán wá gbà wọ́n mu ni ìjọba wo ní gbà yín ìjọba gan ò tí ì gbára wọn ẹni kan wá gbà yín ilé ẹgbàra yín ẹ ń bá wà láyé ní ṣiṣẹ́ àgbẹ̀ ẹ ń bá wà láyé ní ṣiṣẹ́ ọ̀kadà ẹ ń bá wà láyé ní lọ sí ẹnu iṣẹ́ òòjọ́ rẹ̀ ó dá bẹ́ẹ̀ ṣe ìwọ́de náà ó nítorí pé àwọn kan tó jẹ́ pé kò kàn mí náà máa ń ṣe tó ní kálukú bàárọ̀ náà lọ yóò kàn wọ́n. nígbà náà ẹ lè forí lórí fíkunlukùn ẹ lè jọ jíròrò ẹ mọ ibi tó ń lọ lọ́balọ́ba níjòyè ẹ dáàfin náà o. ẹ má wàá jẹ́ kí wọ́n ajá kí ẹ mọ́ yín lọ́wọ́ o bẹ́ẹ̀ ṣe rọra ń ṣe é níta lálàáfíà dé náà ni kẹ́ ẹ tẹra mọ́ o ó ti wá dójú ẹ̀ báyìí o oníkálukú ajá forí ẹ̀ ní ẹ wò complain ti tó gẹ́ wọ́n ń ṣe kínní ẹ̀ ń pẹ́ kò sí èèyàn kankan níbì kan tí ó pé o fúnra wa lágbára wa lẹ o torí àwọn ará bíi wọn lè polójú inú wọn ń dùn báyìí pé túyàyà síta ìṣòro ẹnìkan láyọ̀ tí wọ́n sì fẹ́ sọ ilẹ̀ Yorùbá di dà bí mo ṣe dà ẹ mọ̀jà wòrà wa ràn o torí gbogbo tẹ́ ẹ mú létí gbogbo inú gbó gbogbo inú jù gbogbo ẹnu bodè gbogbo ibẹ̀ náà ń gbà wọlé sí i lára bóyá ẹ sọ fáwọn ọba yín náà kán rè wo àwòkọ́ṣe nìbàdàn. Láti ìgbà pípẹ́ sẹ́yìn ni ọ̀pọ̀lọpọ̀ ìjínigbé àti ìpànìyàn ó ti ń wáyé nísìnyí ní alẹ́ àná yìí ní nǹkan bí aago 7 nírọ̀lẹ́ àná tí ojú ò tí ì ṣú ó ti bọ́jọ́ ṣe ń lemọ́lemọ́ kákó méje bá ti fẹ́ lù wọ́n á paná kò ní sí iná gbogbo agbègbè á wà nínú òkùnkùn tí wọ́n bá ti lè paná yẹn bá ti gbogbo agbègbè bá wà nínú òkùnkùn bídìmù yẹn ní ìṣẹ̀lẹ̀ ibi yẹn máa ń ṣẹlẹ̀ ọ̀dọ́mọkùnrin yẹn bẹ́ẹ̀ mi ṣe ń páàkì mọ́tò mi nínú kọ́ńpáǹtì mi ọ̀dọ́mọkùnrin yẹn náà dé tó náà páàkì mọ́tò ẹ̀ nínú kọ́ńpáǹtì yẹn ìjọba àpapàdà gbọ́dọ̀ yẹn ní pé ẹgbàmí o lọ́wọ́ ti sáré lọ́wọ́ ti mọ̀ pé àwọn àmọ̀tẹ́kùn lọ́wọ́ lágbègbè yẹn àárín ẹnìkanì nínú àwọn àmọ̀tẹ́kùn yẹn nígbà tó wá ṣe díẹ̀ sí àwọn olóyè tó wà nílùú yẹn tí wọ́n bẹ̀rẹ̀ sí pé àwọn àmọ̀tẹ́kùn ìgbà tó máa sáré wọ́n ní kankan nínú wọn ò ní ọta àbọ̀ tó lè fi rẹ́sì ọ̀dọ́mọkùnrin yẹn dẹ̀ ké nínú gbogbo ọ̀dọ̀ ẹ̀fẹ̀ tí ọ̀rọ̀ máa ń gbọ́ tó ní ẹgbàmí ẹ̀ ṣàánú mi ọmọkẹ́kẹ́ mi wọ́n ti sáàpù láyà wọ́n ti fún níbọn láyà wọ́n ti pariwo yẹn ìgbà tó ṣe abẹ̀sínkẹ́ gbogbo abẹ̀sínkẹ́ nínú ìlú yẹn gbogbo aráàlú akúra papọ̀ tẹ́fẹ́ ń wọ báyìí wọ́n ti gbogbo èrò wà báyìí abẹ̀rẹ̀ sí kígbe nínú ìlú yẹn wípé wọ́n ṣàánú fún wa kí wọ́n jẹ́ pa ọ̀dọ́mọkùnrin yìí ká tó wí ká tó sọ ọmọ tí nọ́mbà yẹn sì yẹn ó wá sẹ̀dẹ̀ òyìnbó wípé come and face us if you can face us come and shoot if you can shoot the next thing ni pé wọ́n wá gbé bọ̀ sókè wọ́n bẹ̀rẹ̀ sí ìjàpọ̀ bọ́lẹ̀ ó ń dìbọn lákọ̀lákọ̀ ó rọ́ bìrìm kò fẹ́ tó lè fèsì wọn nígbà tí wọ́n yára wọn ọlọ́pàá wá láti air division láti Ìbàdàn police station kan tó dé wọ́n ti pa ọmọkùnrin yìí abẹ́ igi láti bọ́ òkú ẹ̀ àwọn tó lè ṣiṣẹ́ yìí bẹ́ẹ̀ náà sá lọ wọ́n ti di gbogbo ògbà tó ṣàánú fún wa ìlànà ọ̀fẹ́ sùn mọ́ o ìmọ̀fọ̀ òṣẹ́ sùn ibùsùn òṣẹ́ sùn ní ìjábá yìí wọ́n pààyàn ìlà àtọmọ ní ibùsùn ojoojúmọ́ náà pa wá dànù àwọn abẹ́gọ́gọ́ lẹ́dà sí wa wọ́n ṣàánú fún wa wọ́n àlè sùn wá ilé mi ló ti lé ọmọkùnrin yẹn ẹ̀sẹ̀ tó lè sùn wá gbogbo ọ̀nà àtúntà jáde kúrò nínú ilé wa ẹjọ́ ẹ̀ ṣàánú fún wa lọ́mọ lẹ́dà sí wa àti gbogbo aráàlú ẹgbà ń kọ́ ọ ní Ìlàdó ní Ìmọ̀fọ̀ ní Ìbùsùn àlè sùn o wọ́n ti ka gbogbo wa tọ́ wọ́n gba gbogbo wa tọ́ o wọ́n gba gbogbo wa tọ́ o. ṣé wá ríbi tó bá wa dé kò kàn mí Òkè Ọya ló ti ń ṣẹlẹ̀ kò lè dọ́dọ̀ wa ṣe rí i pé mọ̀kànmọ̀kàn lóye nǹkan báyìí o wọ́n sì ní oyè tó kára wó ó ń bọ̀ wá kára ẹ̀dẹ̀ o bó wà ká mọ̀ wòran èmi ò tiẹ̀ wá mọ̀ bí tí gbogbo àwọn gómìnà ilẹ̀ Yorùbá wà ṣé wọ́n ṣe South West Governor Forum mọ́ ni wọ́n foríkorí wọn fi kunlukun wọn bẹ́ẹ̀ náà ni nínú ìròyìn náà láti mú Ìgùṣì wá lára ibi tí mọ̀mọ́ ìdárúkọ Ìgùṣì ni wọ́n ti pa arábìnrin kan tó ní pọ́tírì òun àtọmọ rẹ̀
wọ́n pa wọ́n sàrà wọ́n ká wọn mẹ́ta lọ sọ́n ti wá rí wọn gbà ẹja dénú àkójọpọ̀ ròyìn. No, it's Yoruba. Orúkọ mi is Akubo Emmanuel. And èmi ni youth leader community náà. Community. And tẹ́bá ní ìkan tá à ń fèsì bẹ̀yẹn kìí ṣe ìkan kékeré. Àwọn ọmọ Fúlàní wọ̀nyí, no government wọ̀nyí, wọ́n wá wọ́n pa àwọn èèyàn wa. Lẹ́yìn ọjọ́ mẹ́ta we have recorded almost like 5 dead bodies ní community wa. And we lè lájú wà lẹ́bẹ̀ẹ́ kan máa pa wá lọ. Àdẹ̀lé lájú wà lẹ́kọ́ àwọn èèyàn máa ṣe wá ń jàmbá lọ. Àwọn ìyàwó ò lè sùn, àwọn ọmọ ò lè sùn. Ní ìjẹta àtúrà ká lọ after àwọn kidnapper àtẹ̀lé wọn díẹ̀. Ìbọn táwọn gáàsì yẹn yìn ní ẹni ìjẹta yẹn látẹ̀lé wọn yẹn. It's too much. Àwọn gáàsì yẹn at least AK-47 one leave less than 250 rounds in rapid. So ẹjọ́ we need help. À ń bẹ̀bẹ̀ the government to come and help us kí ìjọba tó ń ràn án lọ́wọ́. Ó mà ṣe o wọ́n lọ́gbọ́n tó tún dá nìyẹn ní ìsìn wọ́n á paná kan tó ṣiṣẹ́ bí à ń gbé bàbá kan bọ̀ olórí ogun ni wọ́n ní nǹkan ṣe nìyẹn tán fi ń kọlu àwọn sójà. ṣé wàá rí ìjọba tí ò bìkítà ẹ̀mí ènìyàn ṣé ti rí báyìí wípé àwọn àmọ̀tẹ́kùn tán nìkan rè fèsì wọn gan wọn gbé K-47 lẹ́yìn lọ́wọ́ o kí wàá là ń tara wa láàmú kí ni ẹjọ́ wẹ́wẹ́ tá à ń ro ẹjọ́ àtẹ̀wájú. ẹ jẹ́ wọ́n sáré fún yín lọ́dẹ̀tì lórí ntẹ́ẹ̀bà nínú àkójọpọ̀ ròyìn lónìí nínú ròyìn kan táwọn èèyàn ń gbé kiri lánàá wípé 1000 Boko Haram náà ti kó wọ Àbújá irọ́ ni o kò sí nǹkan kan tó jọ rárá èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Wo wá ni wọ́n ń gbé ròyìn bó ló ṣe jẹ́ kí ló ṣẹlẹ̀ gangan sọ wá ń sọ fún wa pé wọn kó Boko Haram lọ Àbújá ni wọ́n kó Boko Haram lọ sí Àbújá wọ́n dè wọ́n lọ́wọ́ wọ́n dè wọ́n lẹ́sẹ̀. ṣé n tó wá ń sọ fún wa ni wípé wọ́n fẹ́ rè pààyàn ni sáwọn èèyàn ló kó wọn lọ ṣé ìjọba mọ̀ sí bó ló ṣe jẹ́ gangan kò séwu lóko. Àfigiri àparò lórí ìròyìn eléyìí ní 1000 Boko Haram yìí o àyànnà náà á sọ bó ṣe jẹ́ gangan fún yín ó dá bàbá dénú àkójọpọ̀ ròyìn ẹ bá ń bẹ̀. òun náà ló wá dífá fún ìjà tí àwọn ọmọ iléeṣẹ́ ológun méjì torí ilẹ̀ àti torí omi jà lánàá ṣùgbọ́n lẹ́yìn ìgbà tí ààrẹ olódòdẹ kúrò ní Yẹ̀nùgbà náà lárí àwọn aráàlú tí wọ́n bẹ̀rẹ̀ sí ya pósítà olódòdẹ mú ní kí ló dé sẹ́rù kan máa pín ráìsì ń bẹ̀ ni tẹ́wà rí ráìsì gbà ṣùgbọ́n ibẹ̀ náà látún ti wá gbọ́ tán sọ wípé lára àwọn escort ìyẹn àwọn mọ́tò ẹ̀ńtọ́rẹ́jì tó tẹ̀lé mọ́tò olódòdẹ wọ́n nìkan lásídẹ̀ǹtì ń bẹ̀ wọ́n sì ní àwọn èèyàn 2 sí 3 ló dolóògbé ẹ jẹ́ á gbọ́ lẹ́nu àwọn tí wọ́n rìkọ́dù fídíò yìí gangan. Sí, moto de ya. Where's the motor? Over there by the inside though. Where the driver? Where the people waiting inside? When something happen, I go. ó rà wá mọ̀ wò ó bóyá ti federal government ni tàbí lára àwọn ti parastatal bóyá ti state ni wọ́n fún alábọ̀ àmúlẹ̀ tó jẹ́ ṣùgbọ́n ẹja wá dọ́dọ̀ ọmọ Pétérù ẹ ti rántí rẹ̀ òun ló wá ganu sí máìkì ó fi ohùn ránṣẹ́ sí ẹni tó jẹ́ CP yẹn commissioner of police l'Àbújá wípé you are quick to come out and be blowing pigeon tó sọ wípé ọmọ blogger tó sẹ́ ń kọ́ṣẹ́ blogger tó sọ wípé wọ́n ń jagun l'Àbújá wípé ẹlẹ́tì trace ẹ ti mú pé kí ló wáá dé tẹ́ ẹ̀ tí ì mú àwọn agbésùmọ̀mí gangan tán wà lórí ẹ̀rọ ayélujára n tó mú yín tètè mú ọmọ ọlọ́mọ tí ń blog kí ló dé tẹ́ ẹ̀ mú àwọn agbésùmọ̀mí tí ń blog náà. Commissioner of Police for Abuja, Oga Ahmed Mohammed Sanusi, Emakuishe. Congratulations on your forensic equipment wey una get for Abuja wey always know how to catch content creators and influencers but do not know how to catch terrorists. Nigerians, na the way you stand, na cameraman go snap you because this government, they don't see Nigerians finish. And until we wake up and take action to deliver ourselves, we go continue to see these shenanigans. So Commissioner of Police for Abuja don't come do video, they do press conference, they tell Nigerians, say, one notorious, according to him, notorious content creator wey make video, they talk, say terrorists, they invade Abuja and all that. Say within a space of 24 hours, that because Abuja command, they get forensic equipment, they track the guy down, a 24-year-old notorious content creator. They track him down to a place in Bwala, they don't arrest him, they carry him go court. And the thing what shock me past of the video now when the commissioner say, see, police don't change you. Anything where you talk, anywhere where you did, they go track you, they go carry you. Shame on you, Nigerian police. Shame on you, Nigerian government and Nigerian law enforcement. You are amongst leaders and workers most miserable. So Nigerian police when I get equipment to track people where they make statement and they talk. The only people where when I don't know how to track, now the actual criminals and kidnapper. CP of Abuja, now which day when a forensic equipment go capture the kidnappers where they
terrorize people around Cuba and other parts of the country. So, what time on our own forensic evidence, abi forensic equipment, go handle the security threat we make say today, according to the US online platform, the US government don't issue travel advisory for his people, considering that even non-essential staff from the US embassy in Abuja make they consider to leave the country or to leave the place. Waiting be the security, they are citing security issues as why they tell non-essential staff to consider leaving. Waiting be the security intelligence where they use, and what have your forensic ability been able to capture for that one? As it is today, US embassy don't cancel every in-person visa appointment. All of the team they on top US. I know they talk about another country, the same United States where when they brag they do all of that because Ori Buruku Lenshe. Now why when I never fit use on our own forensic ability to track down the security concerns where they make US they advising people say make they consider leaving the place. Nigerian government and Nigerian leaders, Nigerian law enforcement, when will this irresponsibility and evil-handedness stop? This Ori Buruku where when they do for how long will it continue? Just how many days ago another military brigadier general officer within a space of how many weeks Nigeria has lost not just normal officers, so even the senior ranking military officers are being slaughtered. Military bases are being overrun in the north. Yet the forensic powers of our government, they know the see for that one because Ori Buruku Lenshi now. Oh, Shilenshe. And this will continue for as long as the people permit it. What a shame. CP, imagine say that's your video. Make we agree say people are not supposed to post whatever information that they cannot verify you. Imagine say that your press conference, you come out and say, Nigerians, my country people, with our forensic capabilities, we don't track down kidnappers for Abuja. We don't track down terrorists and other things around the country. And this insecurity, our forensic, they help us to bring them down, and we are taking the battle to the terrorists. Imagine how the thing will sound. But Oshini, Ori Buruku Lenshi, and at the APCBD said that they say this or they go this Ori Buruku so. Okay, city boy go reach Jos. City boy they fear to enter city for Jos because Oshi Lenshi. Nigerians, if you allow this reign of terror to continue, this is a shameful conduct. In fact, they don't see Nigerians finish. Anybody will talk anything when I go find them. Nigeria forensic equipment and ability is only for people who criticize government. Now only for people where they talk. The real people where they slaughter police officers, go to casino, terrorists go kill police, they go wear uniform of police, come so-called peace stakeholder unfortunate meeting when a forensic equipment never fit track those ones to go capture them. Now content creator, notorious content creator. Congratulations on your forensic equipment, Ori Buruku. My name is Peter for Nigeria. Nigeria, shine your eye. 2027, avoid distraction and stay focused. ọ̀rọ̀ ńlá ló sọ kápátẹ̀ gan tí in fact tí kọmíṣánná yẹn bá gbọ́ yóò lọ ronú yóò doríkodò àdán rẹ̀ yóò doríkodò yóò mọ̀ wò sí ẹyẹ Peter ó rí ẹjẹ́ àtẹ̀síwájú ẹjẹ́ wá dé ọ̀dọ̀ ṣé ká ti dọ́dọ̀ rẹ̀ báyìí rọ́ ẹ̀mọ́ ti jà lọ́dọ̀ rẹ̀ toró náà jáde ó ní láti gbà tí ẹ̀yin ọmọ Nàìjíríà ti kélé lórí pàápàá jùlọ ó ní àwọn obedient ti tafà lòun o lójú oorun òótọ́ ni o n tó sọnù o ó ní spiritually wọn àtàkì wọn ó ní lẹ́yìn ìgbà tó ń ti Al Jazeera dé tó ń rè parọ́ ń bẹ̀ bàbá yìí náà fojú ẹ̀rí pé gbogbo àwọn ọ̀rọ̀ tán ló pa ká ní gbogbo àwọn ọ̀rọ̀ yẹn tẹ́ bá rí interview tó ní wọ́n sọ ní wọ́n tafà ló ń lọ fún wípé òun rè ṣe surgery ṣùgbọ́n òun ti padà dé báyìí o pé kànránjọ́gbọ́n ni òun lọ́rùn àwọn obedient òun ó takú láyà lọ́dọ̀ wọn wípé wọ́n ṣe bẹ̀rẹ̀ ni wọn àti rí nǹkan kan. àyà ni kí n bọ́ ń kí ayọ́rùn bọ̀ káàbọ̀ sí dáadáa lóde àti ń retí rẹ ẹ tún gbọ́ àwọn irọ́ bàǹtàbàǹtà míì tó tún pa nínú àkójọpọ̀ ìròyìn lónìí. gbogbo gẹ́gẹ́ bí gbogbo wa ò ṣe lè sùn ká kọrí síbì kan náà téèyàn bá lòun ṣe ti hé ààrẹ ni tí ó ṣe ti bí kò sì já ń bẹ́ẹ̀ òun ló dífá fún ìkan lára àwọn ọmọ ẹgbẹ́ ADC tó ti ń pariwo wípé ṣẹ́ alẹ́ lè yan àwọn jẹ pé àwọn ṣe convention àwọn David Mark àwọn ti gbalé ẹjọ́ lọ àti Arẹ́gbẹ́ṣọlá wípé àwọn ò fojú INEC àti ẹgbẹ́ APC rí màbo wọn láwọn ò fojú yín rí Shege Banza Shege Promax. In delivering welfare, he has failed in securing the people and even the armed men that ought to be securing the people. Like recently, you have heard about how many military men that were killed, including a brigadier general that was killed and all of that. So this coalition is about us saving ourselves from a group of marauders that found themselves in power. In 2013, 2014, when they formed the APC coalition, their mission was just one thing, to grab power. There was no mission about governance. And that is why since 2015 that APC has come to power, until now that Tinubu is here, in fact, about the worse than Buhari did, what we have seen is decimation of the Nigerian state. They have balkanized us along ethnic, religious, and all of that, and they're now trying to pocket us to one party state. That is why this coalition is important. It is one, to save the corporate existence of Nigeria, because by the time democracy dies, there may be no nation called Nigeria. àyà ní ọ̀gá mi mo ní ó lò tọrọ pọ̀ nú ọ̀rọ̀ rẹ̀ ó ní ṣùgbọ́n nígbà tó ń wo sàkún ọ̀rọ̀ rẹ̀ òun ráròjinlẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ mo ní okó àròjinlẹ̀ o ó ní àsẹ̀yìnwá àsẹ̀yìnbó ń summarize ẹ̀ pé politics ló ń play mo ní bẹ́ẹ̀ ni gbogbo wọn ṣe máa ń fi ara wọn máa ń fi ẹgbẹ́ kan play politics fáwọn ọmọ Nàìjíríà nìyẹn wọn gbogbo wọn ló ń tàn wá kì í ṣe èèyàn kan ààrẹ lóde òde ò dá àgbọ́ ẹ̀yin gan ṣe sún wọn
ṣe é sunwọ̀n ṣùgbọ́n Bọ́lá Ṣẹ́gun Sówùnmí ló ní ìdáhùn fún ìbéèrè wọn wípé bọ́n bá ti dìbò fọlódódẹ tí àwọn Fúlàní sì jáde àwọn Haúsá tó ń ṣe gálégalé tó ń yan fanda tán ní àwọn lérò lẹ́yìn wípé ẹ ó yá bó lọ́mọ ogun àwọn ò ní jẹ́ kó lódódódé ó débẹ̀ wọ́n ní kóníkálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀ kan pín Nàìjíríà kan yọ̀bẹ̀ sí mo ní is getting there, we are getting there. If they know that that's the basis, then they should just let us dismember the country. Let everybody go and do whatever he likes in his own. lẹ́yìn náà gbọ́ àbí kí ni túmọ̀ dismember ń tà àṣetìlẹ́ fi jó tí wọ́n sọ tí ó mú wọn ràrò kàn dé di dismember àbí kéèyàn gé apá sọ́tọ̀ gé ẹsẹ̀ sọ́tọ̀ kán pín Nàìjíríà náà sọ ó tiẹ̀ ti dá mọ́ Bọ́lá Sówùnmí lára àwọn stalwart PDP ní ohun tó dé lóní àwa wò nù ẹgbẹ́ PDP o ara àwọn olólùfẹ́ Olódòdẹ sì ni wọ́n ti ní tí ó gbẹ̀yìn ayé nù Kèrúbù pẹ̀lú Séráfù Olódòdẹ the last president wọ́n mọ mẹ̀mẹ̀ Yorùbá àáfojú wọn hàn mọ̀bò ó dá o káàrí Olódòdẹ náà wá sí pápápá wọ́n ń pààyàn jù o nítorí ẹ gbọ́dọ̀ sún ẹ gbọ́dọ̀ owó ẹ jẹ́ wáyà lọ́dọ̀ Yọ̀mí Fábíyì wo ni Yọ̀mí Fábíyì níbi tí ó ti ń lálàsè tó ń ké gbàjarì pé ẹ wá gbà ń wo wọ́n ti dalẹ̀ ẹ̀hún o bàbá Ìjẹ̀ṣà dalẹ̀ ẹ̀hún o àyà ni a mọ̀ ló ń bí ó dá bàbá dénú Abala Àfipàkà ẹ bá ń bẹ̀ ẹ lè scroll lọ́bẹ̀ o èyí tẹ́ bá wà Nàìjíríà ẹ lè skip ẹ lọ́bẹ̀ chapter by chapter là ń wò ròyìn ní ìsìn ní tó bá wù yín lẹ lè kọ́kọ́ wò. ó rà níbẹ̀ ẹja àbùsẹ̀kàrẹ̀ ẹja dé Niger Delta à ń lọ sí Rivers gangan ní local government kan bẹ̀ níbi tá a ti rí women leader tán mú ẹgbà jáde mo ní kí ló dé. ó rà ẹjẹ́ ń lò báyìí àwọn local champion community security wọ́n ní wọ́n bá bẹ̀rẹ̀ sí rìn káàkiri gbogbo òlu wípé ẹ mọ́mọ́ yín jáde èyí tó bá wọ̀wọ̀ kú wọ̀ èyí tó bá wọ̀ déta tàbí tó wọ̀ ní ilé gan àwọn ò na ségèsì lára làwọn ìyá arúgbó náà jọ ìwọ̀n náà mẹ́gbàá dání mo ní níbi táyé lajú dé ìwọ́n níbẹ̀ ni wọ́n láwọn ọmọ ìrìn òòjù mo ní sẹ́lẹ̀ ìlú wa kan wọ́n ní wọ́n rántí Buhari ni war against indiscipline mo ní mo rántí ìgbà náà ó dá o ṣùgbọ́n ẹjẹ́ wá gbọ́ èsì tí àwọn ọmọ Ìgbò tó wà ní àwọn ọmọ wọn ń bẹ̀ tó wà ní outside their village outside their community àwọn kan fohùn ránṣẹ́ láti Pọ́tà àwọn kan fohùn ránṣẹ́ láti Èkó wípé ó dá o ẹ dúró de December táwọn ń bọ̀ ń lé o kẹ wá kẹgbà yín jáde o àwọn náà àjọ gbégún ni o arọ́run kìkìkì àjọ ọmọ tó ẹ ń bá lè nara jù àjọ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. While the women leaders of other communities, other LGAs, other villages are fighting for the progress and betterment of their people, the women leader of my local government, I don't know who she is, but I know she's a women leader, in Okrika, local government of Rivers State, woke up from her dearly beloved husband's house and carried cane, entered the streets of Okrika, that she wants to be flogging girls that are not decently dressed. I'm not saying dressing indecent is good, no. But my point is, she would have channeled that energy to something else. There's no light in Okrika, as far as I'm concerned. There is no light in Okrika. Was it not 2 days ago, maybe 3 days ago, when they brought light? I saw how people in Okrika were jubilating on social media because they've not seen light for God knows how long. Instead of that woman to wake up in the morning, mobilize women to go to the local government council to go and quarrel for lights, quarrel the chairman, ginger the chairman for lights. She enter village, say she want to flog people who no dress well. You know, I used to say that some of you do not train your mothers very well. The only thing I want to say is the woman they look face. And I also want you to tell your mother, I hope this video goes viral. Tell her to keep that energy till December. When we come home for December, for Christmas, let us still carry cane and enter streets and flog us. We beat. Ọ̀rọ̀ náà láti gbọ́ wọ́n ti fohùn lẹ̀ fúnra wọn ẹja kó ń bẹ́ẹ̀ ẹja wá lọ sí ọ̀dọ̀ arákùnrin tẹ̀ ń wò yìí fọ́nrán rẹ̀ kan ó já rìnrìn lẹ́nu bí oṣù mélòó kan sẹ́yìn ó lọ ibùgbé àwọn Boko Haram àwọn tí wọ́n sì wà náà ẹgbẹ́ Boko Haram àti àwọn tí wọ́n rehabilitate lọ́wọ́ ó bá wọn sọ̀rọ̀ ibẹ̀ láti gbọ́ tí ó ṣe interview fún kan nínú wọn tó lóun ti pa tó 100 ṣùgbọ́n tó wá padà wá Nàìjíríà wá ní wọn jẹ́ kó ń débẹ̀ ó wá ṣe ń kàyéfì pé kí ló dé tẹ̀ ń rehabilitate àwọn ará bí kí ló dé tẹ̀ ń kó wọn mọ́ àwọn ọmọ ogun àti wọ́n ń kó wọn mọ́ joint task force ni wọ́n ní kì í ṣe pé wọ́n kó wọn mọ́ iléeṣẹ́ ogun directly kì í ṣe pé wọ́n ń wọṣọ ogun ni àwọn náà máa kó báyìí wọ́n ní eléyìí kàtáàkì kan tó ṣẹlẹ̀ ní ṣé Màdúgùrí náà ló ti ṣẹlẹ̀ ni wọ́n ní kan lára àwọn tó ń rehabilitate lọ́wọ́ wọ́n lòun ni ó gbàbọ̀dé ìkànnú àwọn ẹni ọlọ́pàá tó tẹ̀lé arákùnrin ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́ yòókù àgbọ̀ pàtó ẹ̀nú àkójọpọ̀ ròyìn ẹja gbọ́ ilé iná. With these guys, and inside the rehabilitation center, they think that there was a guy collaborating with
with these Boko Haram from outside. So he's now taken to court, right? They have took him to general there. But how is it possible for him to collaborate with the Boko Haram from outside? Because We can't know. Sometimes they used to go out. They will say that they want to go and buy something. ó rẹ̀ jáde nínú àkójọpọ̀ ìròyìn ẹ bá ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ń bẹ o ìdí tí wọ́n ṣe ń gbà wọ́n láàyè kán mọ́ tú wọn lẹ̀ níbi tó ti ń rehabilitate wọn wọ́n ní wọ́n á rìn lọ látàárọ̀ ó di òru kan tó wọlé wọ́n ti rè bá wọn yòókù wọn strategize wọ́n wá díbọn wọlé padà bẹ́ẹ̀ ni pé wọ́n ti repent. Nàìjíríà ní í ṣera wọn bàbá onílòkóso. Meters are counting. Jesus Christ, no money in this country. Only one green. We have 1,001 words. Only one person has paid for life in this complex. My guy, meters just blinking red, blinking red. Meters are crying. Please, what I can't do solar, I beg. Please, only solar can save us in this country. Ṣé iná orí táwọn èèyàn ń farada ẹ pé prepaid meter fún wọn àwọn èèyàn gan wọn rówó recharge mọ́ wọn nítorí mọ́ ṣe ń recharge náà ń fa ẹ wá wo bí mítà ṣe pọ̀ tó ń bí red yóò fẹ́ tó irú ilé wo gan lélẹ̀ yóò fẹ́ tó 50 tí mo ń wò ń bí àyà ni mo exaggerate ẹjọ́ kan sáà ló ní green bẹ́ẹ̀ ẹ jẹ́ àpò ìbẹ́jọ́ ẹ bá ń wo fọ́nrán yìí dáadáa dispatch rider lórí deliver nǹkan ràn àfi kó sí wẹ́yìn wò àfi bí n tó gbé sórí ọ̀kadà bó ṣe dànù lajá kan bá lọ bẹ̀ ló bá gbé ajá ò sì gbé dúró nítòsí ó gbé wọgbó lọ bóyá ibi ti pajá olówó rẹ̀ fún lóúnjẹ òun ò sì wẹ̀yìn ṣàdédé ńgbà tí ó wẹ̀yìn kò bá ń bẹ̀ mọ́ ó wọlẹ̀ rárá ó wọ abẹ́ kúlà ó wọ abẹ́ ọ̀kadà kò rí nǹkan kan bẹ̀ ajá sì ti wọ́ kíní ìwọgbó lọ ẹ gbọ́ tí ẹni tó rè kànlẹ̀kùn rẹ̀ bá jáde ní ìsìn ẹ bá ń fira yín sípò yẹn sí òní díjà sí òní ṣé wọn ní wọ́ọ̀dì mu sí òní di wípé sóò mú mi ṣe ni wà náà sóò mú mi ṣeré ni yóò dìjà o yóò dáa pọn. Èkó wẹ́ǹdẹ̀lẹ̀ ìrọ́sínáwà tó yẹ kó ìrora fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ ṣe ààyè gan sì kù ń bẹ̀ ẹ mọ̀ síra yín léṣe o wọ́n ṣe fún yín láti múnú yín dùn náà ni nǹkan amúlùdùn ní nǹkan tán ní kẹ́ ẹ mọ́ gbádùn ẹ wò bó ṣe lọ bó ṣe dùn wò ẹ̀yin náà lẹ́wọ́n á ń tira yín tẹ̀ ń kí ló dé ọmọ àjẹbẹ̀rì tí ń jà kó àyà nìyí ni ẹ sọ́ra yín o Èkó náà ń pè bí o kò sí gírígírí kí ló dé gbogbo ẹ̀ náà Èkó lẹ́yìn náà ń jábọ́ ń bí. káàtì ẹ̀kọ́ mọ́ ṣe ń fẹ̀rọ̀ wẹ̀lẹ̀ ṣe nǹkan tí ò ní sí gírígírí báwọ̀ mọ́ọ̀lù ẹ̀ gírígírí báwọ̀ bọ́ọ̀sì gírígírí báwọ̀ BRT gírígírí ọ̀kadà náà ń gbà mí gírígírí ẹ̀ ń tí ń fẹsẹ̀ rìn gan ìrìn gírígírí ní rìn. abájọ tán ṣe sọ wípé ẹni tí ẹ̀mí rẹ̀ ò bá pé méje kò lè dúró lẹ́kọ̀ọ́ ẹ jẹ́ àmọ́ rọra sí o ẹ jẹ́ àyà ṣọ́ọ̀ṣì iná ẹ̀jọ̀ mo fẹ́ kájọ gbàdúrà yìí. mo fẹ́ káwọn ọkùnrin mu lọ́kùnkúndùn ni o ẹ pariwo tó ọkùnrin ni o. ibi tí mo ti fi okó kàn tẹ́gùn ti wọnú ayé mi kí ilé òde ó tún mọ́ ẹ bá iná jáde ẹ bá rí àdúrà ibi tí mo ti fi okó kàn. bá mi rí ọlọ́run rí ẹ̀gbọ́n mú kẹ́ ẹ̀ gbàdúrà yẹn. ó ti yẹ àti wéèsì mi tó block bó tiẹ̀ jẹ́wọ́ block mi fún 3 years ó jẹun lọ Amẹ́ríkà ó jẹun lọ London ó jẹun rí bá ti ṣe bọ̀ mo máa ń lọ gbégbá ó ti yẹ wọ́n tiẹ̀ pé kò block mi ní 3 years ìwọ ló jẹun lọ Amẹ́ríkà because of your case the case we are doing you don't allow me to go London ó yẹ kí ti ní Lambo 30 ó yẹ kí ti ní Rolls Royce 70 ó yẹ kí ti ra aeroplane. ẹ mọ bínú ẹ mọ wọrí gbogbo àfikún rẹ o gbogbo exaggeration yẹn kankan ni mo fẹ́ fàyọnu fídíò yìí n ó play ẹ̀ sí o àájọ gbọ́ tán ni n tí mo fẹ́ fàyọ ni pé ọmọ líle èmi ni mo le èmi ni mo lágídí èmi ni mo ń fa wàhálà ó tún pera rẹ̀ ń wèrè ó ní wèrè olórin àṣé gbogbo kinní yẹn náà ń di lọ́nà àṣọ ń dá dúró àṣọ kàn fi wèrè pọ̀ tí ẹni àṣọ náà mọ̀ tó bá dá wà àṣọ mọ̀ wípé ó ń fà ń sẹ́yìn. ṣé ẹ rántí ọmọ yìí ara àwọn apprentice ẹ̀ rí tí yẹn gbé lọ ilé ẹjọ́ ń gbà náà àṣẹ lábẹ́lẹ̀ àṣẹ wọ́n ń bá fa sùrùtù. yes mo lọ court mo náwó mo nára alhamdulillah fáwọn adájọ́ 30,000 lọ́gbà 30,000 làwọn adájọ́ fi ní kásẹ̀tù God bless adájọ́ God bless ọlọ́run lọ́ba adájọ́ ó di yẹ mo ti fẹ́ lẹ́bọ̀ lọ́hùn wọn náà lọ́bọ̀ rí ẹ o kó bọ̀gún kó bọ gbogbo àwọn òòṣà yẹn kó lọ́bọ̀ fáyà o because ìjọ yẹn tó wá ó rí pórí ẹ ti ń kéré nu fìlà ó rẹ̀ ẹ sí tẹ̀ ṣé tẹ́lẹ̀ òun tẹ́lẹ̀ sí gbà tó wà ní tẹ́lẹ̀ nation súnmọ́ tẹ̀ nation kó má lọ tẹ́
àwọn tí wọ́n tì ẹ̀ tẹ́ńtẹ́bù ni wọ́n ó ti yẹ mo gbé adébẹ̀ I love you money money tẹramọ́ oríire yẹn. àwa ṣe káwá yọ ìgbẹ́ yẹn lẹ́nu ìgbẹ́ yẹn. o lóyà fún ọdún kan náà ìwọ náà lọ lóyà fún ọdún kan yóò tó rọ́gẹ̀ ẹlẹ́wọ̀n lórí bẹ́ẹ̀ ṣe orin pẹ̀lú ọ̀gá ẹ̀ ṣé o rò pé ó ti tọ́nu mi ni mo kàn bẹ̀rù Ọlọ́run ni. ìgbésí ayé àwọn ọmọ líle sampo ẹlẹ́rìí yẹn wọ́n á máa ṣe gangan ń ta níwájú kámẹ́rà lójú gbogbo ayé ṣùgbọ́n n tó ń bá wọn fẹ́ra kì í ṣe kékeré o ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò wọn rìvásì ló wà ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jáde Ládìípọ̀ a fẹ́ fi àṣírí Ládìípọ̀ hàn yín ni àti lọ́dọ̀ àwọn yíbo wo tó bá ti ń tajà kódà kó ṣe alábà bó ṣe tẹlifíṣàn lẹ́fẹ́ lọ rà bó ṣe máa ń dá ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí rèé o ọgbọ́n kájalè ọwọ́ wọn ló pọ̀ sí jù wọ́n sì láwọn wá industrious kìíní kan nìṣà sọ́nìṣà iná. na mmiri a na-ewesi ihe na-ewegodo m iwu mana mmiri na na-esogbu ka nke m because the mmiri agwụ na well ọ na-atazi afọ ịpọ ọ kara isugbu ha na-abụ. wo jẹ́ àkọ́kọ́ mọ́ ọdún pápóríkú ọyọ náà ìbéèrè tó ń béèrè yẹn létà nìyẹn ó wà nínú ilé ó nígbà tó ń fi jí láàárọ̀ pẹ̀lú gbogbo ìjì tó já ìjì líle tó jà mọ́jú ó ní òun gbọ́tàn Yorùbá máa ń sọ wípé ìjì kì í jà kó dominú àgbọn nù mo ní ṣé táǹkì tó wà lókè wàá jẹ́ àgbọn ó domi rẹ̀ nù ó da táǹkì nù ó orí mọ́tò rẹ̀ ló yí ilé wa ń béèrè wípé sóun lè sú láńlọ́ọ̀dù òun ẹ bá ń dá lóhùn. ó lè já kó ń bẹ́ẹ̀ jáde ibi tí wọ́n ti ń kọrin ìyìn yìí wọn ò yá ṣọ́ọ̀ṣì ní bóyá program kan ni arákùnrin kan la rí tí ó lóṣòó tó ń fẹsẹ̀ méjèèjì kúnlẹ̀ ẹsẹ̀ kan ló fi kúnlẹ̀ o tó ń propose mo ní sóbìnrin rẹ̀ sọ́kùnrin rẹ̀ ìgbà tí mo ti wá rí fìlà pink lórí ẹ̀ tí mo sì rí pé ọkùnrin ni mo láṣìírí tú ara ti arákùnrin yẹn mo rò pé òun lọkọ èyí tó wọ pink sórí òun níyàwó ara tì í nítorí pé wọ́n ní níbi tí wọ́n wà àwọn ará ṣọ́ọ̀ṣì ẹ̀ wọ́n mọ̀ wípé gay ni bọ̀dà gébù ni ṣùgbọ́n wọ́n ní partner ti ń bá a sọ wípé kí ló ń tì ẹ́ lójú àṣé yẹn mí ni ẹ̀ inú ṣọ́ọ̀ṣì ibi títí ń tijú náà ló ti wá engage ẹ̀ mo ní nǹkan lọ́nu ayé àwọn ọmọ ìrọ̀lẹ́ ayé gbogbo ohun tí àwa kómérò ẹran tán kómérò nù ṣọ́ọ̀ṣì rèé o tá a bá ń sọ ti mùsùlùmí tàwa kìrìsìtẹ́nì rèé o. ó rà níbẹ̀ jáde orílẹ̀-èdè UK níbi tá a ti kófìrí ọlọ́pàá kan nìkan ló dá wà lábárí tó wà nínú cart tó fi ń ti ọjà kúrò ní supamákẹ́ẹ̀tì rèé kí ló dé bó ló ṣe débẹ̀ só pọn yóò ní só rò pé inú bẹ́dúrúmù rẹ ló wà ní náà bá láwọn ọmọ skul kan náà tì mọ́bẹ̀ ó sì ń wò wọ́n ràn wọ́n ra róbóróbó àyà ni yóò ti yó ṣùgbọ́n aṣáàdùpẹ́ ó rí good Samaritan tó yọ jáde tó bá ń tijú ló bá ń sunkún làwọn ọmọ yẹn náà wá ń fi pa á ṣùgbọ́n àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n ti já mọ̀ wípé comedy skit ni àmọ́lémi náà ń rò bẹ́ẹ̀ kó gbọ́dọ̀ jẹ́ tòótọ́. ààrẹ ẹran lọ́jà ni o a sì ṣe sínú ọbẹ̀ ń lòdì jọ́ kẹta ká tẹ́ ẹran sínú abọ́ láàárín aláwọ̀ lára rẹ̀ ẹ̀yin ayé máa yá mi náà sílámù ẹ bá wò ó ẹ̀yin àfáà mi ẹ bá wò ó. a ní tí ẹ̀sìn máa sọ yín di Nàìjíríà apá ìsìn òní ká ẹ wá àwọn tó ń fẹ̀sìn ṣe ń bí ẹ̀wọ̀n tẹ̀yìn fẹ̀sìn dá lára Nàìjíríà orí aláwọ̀ lára ẹ̀rìn ó máa ṣe fáwọn èèyàn mi o. ọmọ ìyá mi ẹ má bu ẹnu Júù àti Kírísítánì wọ́n ń pè bẹ́ẹ̀ ẹ má bu ẹnu o Ọlọ́run bá ní gbogbo àwọn kèfèrí min ahlil kitabi nínú àwọn ahlil kitabu yẹn Júù àti Christians wal mushrikin àtàwọn abọ́gibọ̀pẹ̀ àwọn oníṣẹ̀ṣe àwọn onífá àwọn oníbílẹ̀ Ọlọ́run bá ní fi nari jahannama Ọlọ́run bá ní inú náà ni wọ́n lọ gbogbo ẹni bá kú sínú Christianity lọ lè wọ náà ni Judaism ẹni bá kú sínú ẹ̀sìn Júù lọ lè wọ náà ni ẹni bá kú sínú ṣẹ̀ṣe ìbọ̀rìṣà Ọlọ́run ní fi nari jahannam Ọlọ́run ní iná jahannama ń retí wọn khalidina fiha tí wọ́n bá dé ti wọ̀ bẹ̀ wọn ní jáde mọ́ Suratul Bayyina ayẹlẹ̀ kẹfà Suratul Bayyina ayẹlẹ̀ kẹfà kí ló tún kù tá a tún dóde mọ́ wọ́n ní ẹja máa rọ bẹ́rẹ́ torí kẹ́ má da àwùjọ rú wọ́n ní ẹ má fi gbogbo ẹnu sọ̀rọ̀ mọ́ torí unity sọ fọ́mọ rẹ wípé ẹni bá kú sí ṣọ́ọ̀ṣì ọ̀wọ̀ náà. ó lẹ́tí gbá yẹn gbọ́ta ló lẹ̀bi ṣèjọba ló lẹ̀bi àbáwá kìrìsìtẹ́nì ìjọba kọ́ ló lẹ̀bi àwa kìrìsìtẹ́nì la lẹ̀bi Ọlọ́run káná ti fi òfin gbèrú eléyìí ẹlẹ́nu pọ̀kù yìí kán ti fòfin gbé kó ti mọ̀ pé nù Nàìjíríà ló ń wà òun ò tó bẹ́ẹ̀ láti sọ àwọn pa àlà tán bá wá sọ̀rọ̀ sí àlà tiwọn yóò mọ̀ dùn wọ́n ó ní ẹ wọ́n ń tàbùkù kìrìsìtẹ́nì o
ara wọn náà rè. àwọn Yorùbá sọ pé wẹ́rẹ́wẹ́rẹ́ ni tẹ̀dá máa ń bàjẹ́ ìwọ ò jẹ́ kí tiẹ̀ bàjẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́ kò jẹ́ ó bàjẹ́ lódìndín ni gbogbo ìwọ̀n ẹ láti ibi tí ìwọ̀n ẹ ti bẹ̀rẹ̀ débi tí ìwọ̀n ẹ máa dénú ayé wọn tó bàtà Ànábì sallallahu alaihi wasallam o lè ní ẹ tẹ́lẹ̀ atọrọjẹ oníbàárà ó fẹ́ tọrọ owó lọ́wọ́ ọba ìlú kan ni o ọba ìlú kan ó wá ń fi olè wèrè ara ẹ ó fi sọ̀rọ̀ sí ọba gbogbo ayé ọba tó nǹkan lé yẹn tí ó bá sípò ti ya wèrè ṣokòtì olórí bú tó o bá ti ya wèrè how many followers ni ọba yẹn ní ó wá ń fi ń bú ẹni tó ní follower gbogbo ayé Islam has 2 billion followers kò mẹ́yìn olórí bú báyìí o ẹ̀yin olórí bú báyìí ẹ̀yin àfa ilẹ̀ Yorùbá ṣe dáadáa fún Islam ìjà èébú pásánà tó bá bu yín akáyín lára gbogbo ẹ̀yin ọmọlé kéwu wọn náà àwọn olórí bú tẹ̀ ń lọ ń ṣàdúrà fún yín àwọn aláyé bàjẹ́ yìí wọ́n á máa sọ̀rọ̀ sí Islam wọ́n á máa sọ̀rọ̀ sí Ànábì sàlá kò ní tayín lára. lọ́dọ̀ ìròyìn méjì náà ló kù nínú Abala Lerefe ẹjẹ́ adé Edo State níbi tí a ti rí ọ̀pẹ bolo tóun rẹ̀ ń gbọ̀n kí ló tún ṣe yín náà bọ̀dọ̀ ọ̀pẹ bolo election sá ti bẹ̀rẹ̀ wọ́n láwọn ń bẹ àwọn youth ní o àwọn ọ̀dọ́ Edo State wípé kán join iléeṣẹ́ ológun kán join army wọ́n ní ìdèrò iléeṣẹ́ ológun mo bá rántí ọ̀rọ̀ Rotimi tán ṣe dismiss pé báyìí náà lọ́mọ ẹ̀yin politician yìí ẹ kàn ọmọ yín sí this is an opportunity ẹ̀ ní slot iléeṣẹ́ ológun mọ́ ni ó ti dìda ẹ̀ ní ìsinyìí àwọn ọmọ ọlọ́mọ lẹ̀ ní slot fún ẹ̀ ní slot fáwọn ọmọ tẹ́ ẹ fi tẹ́ ẹ dẹ̀jẹ̀ lé lórí. We're going to take it seriously to support you in creating awareness for people to be aware of what is happening. I will also beg you so that they can extend the time. There are so many people that want to join. I'm believing that we Edo people, we are hardworking people. So we are interested in joining the army and we are going to push the narration outside. ó dá ohun tó ń tán lọ́dún eégún Abala Lerefe tòní ti tán náà nu ìkòríta tó sì tàn sí rèé níbi tá a ti rí àwọn young boys abẹ́rẹ́ ó dáa kéèyàn lówó ó ra mọ́tò ńlá Mercedes mẹ̀sí ọlọ́yẹ ọkọ̀ bọ́gìnì wọ́n mú azú olówó ẹ̀ bá mọ iye tán ń ta bọ́tù kìíní tó gbé dání yẹn lábárí tán ń náwó yànfùnyànfùn tán ń da owó bó ṣe wù wọ́n mo níṣẹ́ Nàìjíríà rí ẹ bá ń pe EFCC ṣùgbọ́n àti ìmọ̀ bóyá owó Nàìjíríà nàná bóyá nù Nàìjíríà ní bóyá Ghana ní dúdú náà sá nìyẹn àsìmọ̀pá Áfíríkà nìyẹn ṣùgbọ́n àyálò wá pàkíyèsí mi sí wípé ọ̀gá mi kí ni tó ń dùn wọ́n nú náà mọ́tò tó jẹ́ wípé wọ́n fi ń ṣe taxi bíi Tesla kò sóríṣiríṣi mọ́tò tẹ́ẹ̀nì rí tán fi ṣe taxi ń bí báyìí Mercy olóyè bẹ́ẹ̀ táwọn kí ló wáá dé òyìnbó ló ń ṣe àwọn làwọn náwó yẹn tán bá sì wádìí ẹ̀ náà ní ìsinyìí ó lè jẹ́ wípé wọ́n gbá àyàn ní bóyá òyìnbó náà gbá ó mo ní àyà ó ti ń ṣẹ̀tanu ó lọ́ọ̀gá wọn ò sí òun wá ṣe ṣẹ̀tanu bóun bá máa gbé mọ́tò yìí lọ́la òun ó gbé mu ní àyà òun gara sí wọn nìyẹn ṣùgbọ́n àwọn Áfíríkà ṣe láìkí wastage náà iye owó tán waste mbẹ yẹn iye ọtí tán waste mbẹ yẹn wọ́n á tún wá kóra wọn sí mọ́tò wọn rèé ṣe fàájì lálẹ́ tán bá ṣera wọn léṣe fóònù yìí náà ti ń ṣe ní ìsìn ó tún ń fọtí lé kiri aláìkí wastage l'Áfíríkà Ọlọ́run ọba wọn àwa amọwọ́ ní tá àti jogún ẹ̀ torí ó pọ̀ lọ́wọ́ àwọn ọmọ Gen Z lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. I love palm wine, oh, I no go lie. Na inside shrine, I go marry my wife. I never regret to be a Congo. Your will get your naughty because of wine. I love palm wine, I no go lie. Na inside shine, I go marry my wife. I never regret to be a Congo. Your will get your naughty because of wine. Caro yellow sisi. Caro yellow sisi, Caro take my money follow Oyinbo, Oyinbo run away, Caro dey cry, Caro, Caro, Caro yellow sisi, Caro yellow sisi, Caro take my money follow Oyinbo, Oyinbo run away, Caro dey cry, oya, ere maya o oyaya, ere maya o oyaya. Bobby ló gbé dóde ọ̀yàyà eré maya o ọ̀yàyà eré tíya o ọ̀yàyà eré maya o
Oya ẹ̀fọ́ musaku o, ẹ̀fọ́ musaku, ẹ̀fọ́ ságo. Ẹ̀fọ́ musaku o, ẹ̀fọ́ musaku, ẹ̀fọ́ ságo. Sayo, sayo gelete, sayo gelete. Ẹ̀fọ́ musaku o, ẹ̀fọ́ musaku eya o. Ẹ̀fọ́ musaku ijoya o. Sayo gelete, sayo gelete. Ere maya o, ọ̀yàyà, ere maya o, ọ̀yàyà. Ọmọ Nàìjíríà èwo lè wo, ọmọ Nàìjíríà èwo lè wo. Àìdílé aláyọ̀ èwo lè wo. Ọmọ Nàìjíríà o èwo lè wo. Ya òkìrì pópó ti pó, àyè. Òkìrì pópó ti pó, àyè. Òkìrì pópó ti pó, àyè. Òkìrì pópó ti pó. Oya walele, where you dey o, walele, my brother, where you dey o, walele, where you dey o, walele, my brother, where you dey o, walele. Oya walele, where you dey o, walele, my brother, where you dey o, walele. Bá mi orí ọlá, oya where you dey. Bá mi Akínyẹmí òní, oya where you dey. Ẹ̀mí ọ̀gá, oya where you dey. Mami Abọ́láńlé Ògúndọ́là, where you dey o. Bàmí Rábíù Ọlọ́pàdé, where you dey. Àfúnmilọ́lá Bello, where you dey. Mami Adénúgà Wìlà, where you dey. Mọ̀mí Rísíkọ́t Àdìgún, where you dey. Alájà Rísíkọ́t Àdìgún, where you dey o. Morohun Adébọ̀, where you dey. Orúkọ là ń pe ọba, where you dey. Óyá mọ̀mí Fúnmilọ́lá, where you dey. Ìyálé wa kí ṣe mọ́ ìwé yìí dé. Àmọ́ mi àbí akí ṣe mọ́ ìwé yìí dé. Oya àyà where you dey. Fúnbọ̀ òkun náà where you dey o. Oya white mi where you dey. Ó ń wá sórí mi o. Oya Florence Alade where you dey o. Grace Olúṣòtọ́ where you dey. Oya Kẹ́hìndé Òsèní where you dey. Dorcas Jallo where you dey. Oya Modúpẹ́ Táíwò where you dey o. Victoria Bádéjọ where you dey. Àbáyọ̀mí Rúfáì oya where you dey. Hope Alive where you dey. Adésọlá Ọládèjì where you dey. Sade Ìbíròǹkẹ́ oya where you dey. Oyèníyì Ancestral TV where you dey o. Bùsáyọ̀ Abbas oya where you dey. Oya Wálélé where you dey. Wálélé oya kò máa sẹ́mu tó dàbí rẹ o. Ẹ̀mú ogun rọ ẹ̀mú ogun rọ. Kò sẹ́mu tó dàbí rẹ o. Ẹ̀mú ogun rọ o. Ẹ̀mú ogun rọ. Àbá ní àṣejù bá ń lọ. Àpẹ̀ ẹ̀mọ́bìnú àwọn tá a tètè rọwọ́ wọn ní comment section náà. Wọ́n la dárúkọ wọn ẹ̀mọ́ wọ̀nyí àmọ̀ sí wà ní ẹ̀jẹ̀. Ẹ̀yà kò ní yẹlẹ̀ ibà kẹ́gà tí iná rí o kò sáàyè àti kira wa mọ́. Ẹ sábà ń fòtílé bá ń fọbalẹ̀ ibà kéde fún Yorùbá Nation káfàtà. Bàbá mi kan ló challenge mi wípé eléyìí tí mo ṣe lánàá yẹn pé nígbà tí mo kàn fi nǹkan tó àwọn lẹ́nu wò ni o kí n rè gbìyànjú mi kí n múra bẹ́ẹ̀ àmúlémi náà ní fìlà bíi ti ajá bẹ́ẹ̀ rí wo get me àwàká wo get who runs me who runs you. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o ayọ̀ láàmú rí o ní wíkẹ̀ndì yìí mo tún kí yín káàbọ̀ sínú ìdílé aláyọ̀ ayọ̀ náà la fi bẹ̀rẹ̀ ibà aláyọ̀ yín náà rí o èmi gangan ní chief aláyọ̀ ni mo tún lò lẹ̀kẹ̀ mo tún lo iyùn lọ́ọ̀yà kò ní yẹ̀lẹ̀ olúwa mo sì fìlà forí adé o adúpẹ́ pẹ́ òkun lọ́wọ́n ẹ̀ṣẹ́ o kábíyèsí ọba tó fara ti bí òkè ẹ ṣeun ìgbà gbogbo ẹ̀sìn ọjọ́ gbogbo bẹ́ẹ̀ náà ni mo mọ rírì gbogbo ẹ̀yàn olólùfẹ́ wa ẹ má jẹ́ òdìjà o toró tó lè di pé ò dákọ̀ mi ẹ má wọ̀rí ọ̀la bẹ́ẹ̀ ẹ má wọ̀rí ọ̀la bẹ́ẹ̀ á tún wórin ní ìta àfi èrò pọ̀ àwọn tí ìwà akọ kọ́mẹ́ǹtì nǹkan táàtì orúkọ wọn tó sì ń wò wá inú wọn sì ń dùn sí àwọn inú gbogbo ní ọmọ dùn àní rí bànújẹ́ ibà kéde fún Yorùbá Nation fún Oòduà Nation káfàtà náà rí alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn wa ìwélé tẹ́ ẹ bá pàdé nínú Abala Lerefe ojú fèrèsé láti yọjú ti wá dàfí ẹ̀yìn tégún fi sọ ẹjẹ́ àkọ́kọ́ mú ẹnu lé àwọn àkórí ìròyìn bí tá ti mọ́ dami tútù síwájú tá ti tẹ̀lẹ̀ tútù alákọ̀ọ́kọ́ ń bẹ ẹjẹ́ àyà ní ọ̀dọ̀ Ààrẹ Olódòdẹ àná tí wọ́n lọ sí yẹnu gbà gbàyẹ́sànù láti rí àwọn ológun méjì ológun orí omi àti torí ilẹ̀ tán náwó ẹ̀sẹ̀ síra wọn títí dìdáyà àti ìmọ̀ tó fàjà oṣù ṣùgbọ́n wọ́n ń tá gbọ́n náà ni pé wọ́n jọ kọ́wọ́rin pẹ̀lú Ààrẹ Olódòdẹ torí kó lè dá náà ni wípé káwọn náà wá sọ̀tún sósì kán mọ́ ba ibì kan jẹ́ ṣùgbọ́n sọ̀tún sósì wọn kọjú síra wọn ni wọ́n kọjú ìjà síra wọn
kí wọ́n láàrin olódò sọ ń bẹ̀ tó fa àríyànjiyàn tó fa káwọn èèyàn mọ̀ kùnyùmùnyùmù wípé aláwọn mọ̀ wípé epo wọn yàsí ìjọ ọmọ nàìjíríà náà wá bẹ̀rẹ̀ sí í fi àwọn orílẹ̀-èdè míì ṣàkàwé nàìjíríà mọ́ ni a ti sọ pé kán yéé ṣe àkàwé mọ́ tó bá ti wá di pé wọ́n fẹ́ wá excuse wọ́n mọ̀ fi orílẹ̀-èdè míì ṣàkàwé ṣùgbọ́n ó bá ti di pé kán san sálárì gidi wọ́n ní fi orílẹ̀-èdè tó san sálárì ju nàìjíríà lọ sí àkàwé wọ́n ní fi orílẹ̀-èdè tó bá ti dibi nǹkan gidi wọ́n ní fi orílẹ̀-èdè míì ṣàkàwé ṣùgbọ́n tó bá ti dibi pé kán ṣe àríyànjiyàn pé àwọn kan náà ń jẹyà wọ́n wà mọ́ sí àkàwé ìsọnù wọ́n fún àrí olódòdè nígbà àgbò sàmbọ̀ ń bẹ̀ àgbèyìn débẹ̀ gangan ojú ọ̀gangan bẹ̀ lágbèyìn débẹ̀ bá ti wá kó ń bẹ̀ tán àwà yà lọ́dọ̀ ìkànnú àwọn ọ̀gágun fẹ̀yìntì níléeṣẹ́ ológun ń ló wá ń já wá sí torí wọ́n kàn ń pa àwọn èèyàn ṣeré ni o ṣìrórò wọ́n pa àwọn èèyàn ń bẹ̀ kẹ́bí wọ́n pa àwọn èèyàn ń bẹ̀ wọ́n náà tún pa mọ̀mọ́ kan àti ọmọ rẹ̀ gan ní Àkúrẹ́ wọ́n ní nínú poultry farm à ń bọ̀ lórí gbogbo ẹgbẹ́ láti kó gbogbo tó ní ṣe pẹ̀lú ètò ààbò á fún ìròyìn ti Àkúrẹ́ yẹn àti update ibi tí ọ̀rọ̀ dádé dúró bẹ́ẹ̀ náà láwà gbé bàbá ìwá níbi tó ti ń sọ fún wa wípé tó bá ti pa general bẹ́ẹ̀ yẹn ó máa ń dá ìrẹ̀wẹ̀sì sílẹ̀ sí ọkàn àwọn ọmọ ogun gbogbo wọn máa ń fọ́nká ni bí ẹni tí ò lólùsọ́ gbogbo wọn máa ń fọ́nká ni bí àgùntàn tí ò lólùsọ́ ó wá sọ ó ní àwọn agbésùmọ̀mí ó ní wọ́n ti ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun jù pàápàá jùlọ àwọn general ó ní retired general react ó wá ní òun fẹ́ já wa sáwọn kankan pé òun fẹ́ sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan fún wa wípé ìgbà òjò náà máa ń pààyàn dùn mọ́ ni kí ni bàbá ìtàn ṣe ó ní ìgbà òjò ìgbà ẹ̀rùn wọ́n ní ìgbà ọ̀dá ìgbà kìíní gbòòrò ń gbòjò owó kí ló fà á tó ṣe jẹ́ pé ìgbà òjò sójò tí ń rọ̀ Nàìjíríà gan ni ṣe excuse kan ni bàbá yìí wá ṣùgbọ́n nígbà tí mo gbọ́rọ̀ wọn ò lójú 2-3 minutes lọ lórí ọ̀rọ̀ wọn mo rí pé nǹkan kí ẹsẹ̀ ràgò àmú wọn bọ̀ á gbọ́ ogun nǹkan sọ bẹ́ẹ̀ náà látún yà lákùrẹ́ bí mo ṣe sọ á fún yín lọ́pdéètì lórí ti Àkúrẹ́ bàbá ti wá kó ń bẹ̀ tán á tún yà ní iléeṣẹ́ ológun torí àwọn èèyàn kan ń gbé láti ìgbà tí wọ́n ti pa ọ̀gá ológun èyí brigadier general tán sì pa àwọn 11 wọ́n sáà gbogbo wọn náà 11 náà pa àbí 17 ń dàrú ó ti pọ̀ jù la ṣe ń sọ fún olóró rẹ náà pé ẹ ṣètọ́ ẹ tètè ṣe ń tẹ́ ẹ fẹ́ ṣe ní ìsìn ẹ mọ̀ jẹ́ òpẹ́ jù wọ́n wá sọ wọ́n náà fẹ́ clarify kankan wípé àwọn èèyàn sọ wípé nígbà tán dé báràkì yẹn wípé wọ́n ti fẹ́ ṣíná sí mọ́tò kan tí ẹ̀ kọ́kọ́ jádànù torí ìmọ̀jàmọ̀sá la máa kíkanjú lójú ogun ológun ajagunjagun tí ò bá mọ̀sá ṣùgbọ́n tó mọ̀jà wọ́n ní irú wọn mọ̀ bógun lọ ni wọ́n ní ibẹ̀ náà wá ka mọ́ nítorí pé kò sépo nú mọ́tò àwọn èèyàn sọ bẹ́ẹ̀ ṣùgbọ́n iléeṣẹ́ ológun ní àwọn dìbọ́ǹkì àwọn dínà àwọn ní kò rí bẹ́ẹ̀ bó ló ṣe wá rí àgbọ̀tẹnu wọn náà mọ̀ pé àwa ìfarí apá kan dápá kan sí bá ti wá kó ń bẹ̀ tán àwa yà ní Kwara níbi tá a tún ti gbọ́ wọn náà tún pa àwọn forest guard 5 ó ní ṣe bá ń gbébọn gidi fún wọn sàn ti tún gbàbọn lọ́wọ́ wọn ni torí wọn ìmọ̀jú kan máa gbàgbọ́n ẹ̀yẹ kó bọ̀ ọwọ́ yín wá àwọn fẹ́ sáfìsì ẹ̀ bó náà ṣe pa wọ́n. àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ̀ tán à ń lọ sí ọ̀dọ̀ àwọn Afẹ́nifẹ́re àwọn náà gbóhùn sókè wípé gbogbo ìlà ìlò lórí ọ̀rọ̀ insecurity yìí tó ń fẹ̀mí ṣòfò yìí wọ́n ní ẹ mọ́ Buhari olódó dẹ́jú o wọ́n ní àwọn agbàbọ̀dè wọ́n ní àwọn alábọ̀dè ló wà nù wọn Afẹ́nifẹ́re blames insider sabotage for worsening insecurity ibi tán ti ń sọ yẹn lọ́wọ́ náà láti rí òyìnbó kan tó wá láti bóyá Amẹ́ríkà ló ti wá àmọ́ tó ti wọ́ ìbùsáni tó lẹ plaster fún wọn imú báyìí lábárí tán pé fọ́nrán rẹ̀ dọ́dọ̀ wa ló náà bá ní òun rìnrìn àjò wa Nàìjíríà òun lọ sí ọ̀gangan ibi tí wọ́n ti ń rehabilitate àwọn Boko Haram ló bá ń fi wọ́n hàn wá ó sọ àwọn kan tán ti ronúpìwàdà àwọn kan tán ti ronúpìwàdà in fact nígbà kan tó lọ ọbẹ̀ wọ́n ń palẹ̀ ogun mọ́ ni wọ́n ní wọ́n darapọ̀ mọ́ àwọn iléeṣẹ́ ológun wọ́n ń lò wọ́n láti fi dojúkọ ibi tán ti kú ò mo wá ń wò pé ẹ̀ ń tanra yín ni ó láti máa pariwo lẹ́yìn lórí pé kí ni yóò pè yín ẹ báyẹ̀ àwa lẹ̀ ń sún kí ni yóò pè yín kẹ́ ẹ mọ́ rehabilitate wọn kẹ́ ẹ mọ́ wá kó wọn pọ̀ mọ́ iléeṣẹ́ ológun wá sì wùtá láìwé ẹ̀ nìyí ó bá sì délẹ̀ tán ẹ̀ ní ẹ̀ kó wọn wọlé iṣẹ́ ológun ẹ̀ kàn ń lò wọ́n ní kán lè sọ gangan ibi tí lóòótọ́ ẹ lè need experience wọn ṣùgbọ́n nípa ọ̀rọ̀ ẹnu wọn ẹ má jẹ́ kán máa tẹ̀lé yín lọ anywhere wọ́n wá nìkan jáde nínú wọn àdó olóró tán wáyìn láìpẹ́ yìí ní báràkì kan náà ni wọ́n ní ìkànnù wọn gbàmọ̀dé ẹ̀dẹ̀ tún kọ́ńtínú bó lẹ́sẹ̀ máa ṣe the same àṣìṣe à ń bọ̀ ń bẹ́ o gbogbo ẹ̀ lákòjọpọ̀ sójú kan lórí ọ̀rọ̀ insecurity. bàbá wọn ní àwọn ọlọ́pàá wọn ní wọ́n mú àwọn olè 3 armed robbers in Lagos night patrol ààbòyìn gbọ́ bó ló ṣe lọ bẹ́ẹ̀ náà ni bàbá tí kò ń bẹ̀ tán á wà yà ní ọ̀dọ̀
ìrọ̀ má sọ ti Èkó yẹn. bàbá tí wàá kó mẹ́ta á yà ní ọ̀dọ̀ AGF Attorney General of the Federation níbi tí wọ́n ti ń jẹ́ ká mọ̀ wọ́n ní ká bá wọn pín kí USA mọ̀ kó kan USA lára wípé àdéhùn làdéhùn jẹ́ o wọ́n ní tójú bá yọjú kóhùn mọ́ yẹ̀ wípé àwọn jọ fẹ́nu kò wípé àwọn ọmọ expedite báwọn ṣe ń ṣe ẹjọ́ àwọn agbésùnmọ̀mí wípé ẹ wá wòye àwọn tí àwọn fún ní ẹ̀wọ̀n ẹlẹ́wọ̀n gbére wà nú wọn 386 mo ní sáwọn lẹ́kọ́lá Àbújá lọ́jọ́ sí wọn ló ṣe é ṣe torí wọn náà rí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ lọ́wọ́ wọn mi ò sọ fún yín pé a mọ̀ dúró ká mọ̀ confam ẹ̀ fún yín bàbá dénú àkójọpọ̀ ròyìn o 386 wọn ni wọ́n dájọ́ wọn lọ́jọ́ kan náà mo ní that is history made àwọn bẹ́ẹ̀ àgbẹ̀ débẹ̀ tààràtààrà bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán àwọn kan ti ń sọ wọn ní kò yẹ kán dájọ́ ẹ̀wọ̀n fún wọn ní ẹjọ́ òkú ló yẹ kán dá fún ìkan wà lára wọn former senator wọn ló ní ilé epo wọn lóun ló ń supply epo fún wọn ní ló bá ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ wọn ò mọ ó lè já àwọn ọmọ òun tó ń gbà ṣiṣẹ́ wẹ̀ láàpọ̀ sójú kan orí insecurity náà la ṣe wà bàbá ti wá kó ń bẹ̀ tán á wà á yà ní ọ̀dọ̀ USA níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ní USA wá ń jẹ́ wa lábọ̀ gbogbo àwọn tó lọ́wọ́ nínú Christian genocide àtẹ̀bí wọn àtàrà wọn Nàìjíríà wọn náà ti wọ́n ní visa ban ẹ pòsì ó kọ wọn jáde lẹ́yìn náà ti fẹ́ mọ̀ ṣe bí ẹ fún wọn visa ban ẹ pòsì ó kọ wọn jáde bẹ́ẹ̀ fún wọn visa ban náà kì í ṣe gbogbo Nàìjíríà lẹ́gbẹ́ kìíní lé wípé wọn lè wá Amẹ́ríkà yìí sí àtẹ̀ntí ò mọ̀ ń pa Christian genocide náà gbogbo everybody ni ó ń jìyà rẹ̀ ẹgbójú wọn tà bàbá tí wàá kó ń bẹ tán á wà yá ní ọ̀dọ̀ sẹ́nitọ́ Adéṣeun ní Ògbómọ̀ṣọ́ ṣé mọ̀ pé láìpẹ́ la gbọ́ tí orúmọ́gẹ́gẹ́ ọba Gandhi tí wọ́n ní àwọn yọ wọ́n lóyè fún indefinitely náà kan tí ẹ̀ mọ́ yìí rí ẹ̀ o bàbá yìí náà ti wá jáde náà bá bẹ̀rẹ̀ sí wá wí náà bá sí press brief wípé ibi táwọn bá ti fẹ́ àwọn gan ní lọ bẹ̀ pé wọ́n ti fi àparí sun àwọn ń bẹ̀ ilé ti tó lọ́nu àwọn náà wá resign pé kán mọ̀ wulẹ̀ mọ́ tún dájọ́ sí àbí kán mọ̀ yẹ̀wò kí bóyá wọ́n pè wọ́n padà pé àwọn gan ò fẹ́ oyè wọn kì í kú sàn náà fáwọn joyè ẹni tó gbẹ́sẹ̀ ọba àná náà ni wọ́n fa àwọn joyè so wọ́n bá láwọn ò fẹ́ àwọn ọmọ wọn wá gbó àbọ̀ bẹ́ẹ̀ ààyè lójú gbogbo ẹ̀yin ọmọ Ògbómọ̀ṣọ́ ẹ wá bá wa dá sí o bẹ́ẹ̀ náà ni bàbá tí wá kó mẹ́ta ní pẹ́ rárá á wà yá ní ọ̀dọ̀ ẹ sọ àwọn ọ̀rọ̀ kan tí a fi kẹ́kọ̀ọ́ ó yá ẹwẹ́yẹ ẹ sọ wípé I love palm wine a kú ti fi nǹkan tá a mọ̀ sílẹ̀ èèyàn mélòó ọdún wọlé ti mẹ́mu ẹmu sì dá lára ẹmu ògùrọ̀ tàbí kẹ́ ẹ rí ajá balẹ̀ funfun ní báyìí ọmọ kan tó àmọ́ lọ ta ọfà àti mọ́ lo òkò àmọ́ lọ ta lu àwọn àgbẹ̀ ẹmu ni tó bá ti dalu báyìí mọ́ dalu ni kì í fọ́ tó bá ti dalu báyìí àwọn agbẹnu sí àgbẹ̀ ó débẹ̀ ẹni tó fi kíní kọ́ tó fa gbèrègbè ẹni tó fi akèrègbè kọ́ orí kíní orí ìmọ̀ yóò débẹ̀ lọ́jọ́ kejì báyìí kan ní báwọn kankan bẹ́ẹ̀ kọ́ náà dárí jì mí àti sí ọwọ́ mi àtàwọn èmi kọ́ ni mo máa ju òkò èmi kọ́ ni mo máa tafa o ọmọ ọmọ débẹ̀ bá ń bẹ̀ ni pé ẹ mọ́jọ waste àwa náà yà fọwọ́ gbé àmú ẹ̀mú ó ga ọjọ́ tá a tafa títí tó kò bá tí ò bá akèrègbè èyí tó bá náà akèrègbè yẹn ó ní agídí nìkan ní wa ló bá gun ọ̀pẹ láìsí ìmọ̀ ló bá gun ọ̀pẹ nígbà tó dókè oyin ó rí bọ́ ni Ọlọ́run ló yọ ṣùgbọ́n kò rí bákan náà mọ́ o ó dẹ̀ jẹ́ kó ń bẹ́ wa alákọ̀ọ́kọ́ nínú abala àti afọ́tò wa àbí ẹsẹ̀ iye ẹsẹ̀ Mushin olóòṣà no space for Sharia in Yorùbá land àfi pàkà ó dẹ̀ jẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ bàbá wa Saheed Òṣùpá wọ́n níbi táwọn tí wọ́n ní àfáàsùn náà kan one guy like that wọ́n ní òun náà máa ń ṣe program báyìí lórí Facebook pàápàá jùlọ wọ́n ní ló bá kóra rẹ̀ jáde bí ọmọ ọjọ́ mẹ́jọ ló bá bẹ̀rẹ̀ sí play nǹkan àṣírí tó wà láàrin òun àti Saheed Òṣùpá níbi tí Saheed ti sọ̀rọ̀ sí níbi tóun àti Saheed ti jọ níbi tóun àti King Saheed Òṣùpá ti jọ ń sọ̀rọ̀ olólùfẹ́ Saheed Òṣùpá ló pera rẹ̀ o ó wá ní opportunity láti súnmọ́ Saheed Òṣùpá látara àfáà kan ó wá tú àṣírí yẹn ṣé ká kọ́kọ́ jọ gbọ́ náà ẹ bá ń tẹ̀sí ẹ̀gá ìbò. àwọn ọ̀rọ̀ tó ní yorùbá ìfẹ́ sọ kò sí ètò bá kò sí ètò wà nínú ní Pasuma tó lè bá mu kò ṣe fún gbàdé ẹnu. bẹ́ẹ̀ ni. ọjọ́ tó lọ lọ́wọ́ láàrin mi àti ẹ lọ yọ ọ̀rọ̀ pé ọjọ́ iwájú wa ló dá lọ́ba yanjú àdéhùn yẹn kọ́ lọ́ba Pasuma kò pílẹ̀ fún mi. yọ ọ̀rọ̀ pé ká ní tẹ̀ lọ́rùn lọ́ba yóò kúrò lẹ́kọ̀ọ́ Pasuma kò pílẹ̀ fún mi. ìbátan. Pasuma ò ní màtíríà tó lè lò. Pasuma ò lè gba fáǹsì mi kankan torí kò lóore tó fẹ́ fi gbà.
tó wá pẹ́ nìyẹn gba tètò fún wa nítorí orí o kò dé láìka Pasuma. àti tó wá pẹ́ nǹkan mi ló fi láìka ni o torí tó lórí yẹn fún kò sí tó fẹ́ máa tiẹ̀ lọ́dọ̀ Pasuma. bàbá ẹni yẹn yìí ń bilé Òṣùpá ó sì ń bilé Òṣùpá kò sí tó fẹ́ mú lórí Pasuma kò sí tó fẹ́ forí Pasuma ṣe. kódà ẹ káàbọ̀ padà sẹ́yìn náà ti rí gbogbo gesticulation rẹ̀ kódà wọ́n máa ń sọ wípé sórí ẹni tí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ̀ mọ́ ṣe mistake rìn sàn pẹ̀lú rẹ̀ ẹni tó bá ti pè tẹ́ ń sọ̀rọ̀ ogún ìṣẹ́jú tó jẹ́ pé ní gbogbo tí ń sọ láàrin ogún ìṣẹ́jú tẹ́ ẹ sọ tí ò sọ ju bóyá 1 minute lọ ń bẹ̀ tí mo wí pé wọ́n dẹ́ sí ọ ni tàbí kò dẹ́ra rẹ̀ sí ọ. ẹ wá rẹ́ lẹ́ẹ̀kejì nígbà tẹ́mi gbọ́ gbogbo voice yẹn mo rí wípé kò sáṣìírí kankan ń bẹ̀ ìjà tí Pasuma àti Saheed Òṣùpá gan ti jà ń ta gbangba a mọ̀ pé wọ́n fẹ́ ríra wọn ó kọjá pé olórin ń búra wọn nìkan ẹn tó ní kálukú ò bá dúró déédéé ẹn tí ò níyà ìdégbò ẹ̀yìn lọ́rọ̀ King Saheed Òṣùpá ọlọ́run ló yọ ọ̀ká ní òdúró déédéé ni wọ́n lè ti lògo rẹ̀ mọ́ gbà nínú fújì ẹ rò pé wọ́n kàn máa kọrin búra wọn lásán nìyí ẹ rí ìbéèrè lọ́wọ́ ọkọ amú àná ń gbò ìyá tí tọwọ́ dún bàbá wọ́n lè ṣe sọ́júrì fún bàbá yẹn kọ́lọ́mọ ṣàánú wa ká mọ́ sì sọ káyé mọ́ sì wà gbọ́ torí bàmí èèyàn sì sọ táyé ó gbọ́ tọ́lọ́run ó sì fi adùn sí tán tí ò ní jẹ́ wọn àti ẹ̀yìn rí pé àṣìsọ ni bàmí ó sì sọ tó jẹ́ pé ó tún mọ́ dìfẹ́ǹdì ara rẹ̀ kò wá sí bó ṣe sọ tó dùn tó ayé ó bá sì gbọ́ ẹni tí òye ó gbọ́ ó bá gbọ́ ẹni tí mọ̀ déédéé bínú tó ṣẹ̀tẹ̀lẹ̀ yóò ọlọ́run mọ́ jẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀ ọlọ́run mọ́ jẹ́ ó ṣẹlẹ̀ sí àwọn awakọ̀ aláwa lọ́rọ̀ táwa ń sọ bí ọlọ́run ló lọ́rọ̀ o nídìí èyí mi ò rí Alhaji Saheed Òṣùpá bú o mi ò rí wọn bú torí ìjà tó ti ṣẹlẹ̀ láàrin òun àti Pasuma ó ti ju eléyìí lọ ọkọ̀ àṣàṣírí kankan tó ló wá fẹ́ túmọ̀ ó sọ̀rọ̀ tó pa o ó sọ bọ́n ṣe ti ń kọlu bàbá wa olóòtú bàbá wa Kọ́lá olóòtú wọ́n ní kò ń rè bú wọ́n ní kò ń rè ṣe mí ń wà ẹjọ́ lẹ̀pọ̀ ní irú ẹ̀ ń ṣẹlẹ̀ ń ṣẹlẹ̀ dáadáa èyí bàbá náà ta sí ni ẹ̀wọ̀n náà sì rò wípé táwọn tó náà bá sọ̀rọ̀ sí bàbá kò sí nǹkan kan tó jẹ́ kínní ń bẹ̀ àwọn tó sì jọ ń ta síra wọn nísìnyí jẹ́ wọn ti parí ìjà ṣùgbọ́n ìwọ ni kò rí kọ́gbọ́n orí rẹ̀ ṣe rí Judas sì pọ̀ nílé ayé o àwa ń rọ̀ ní ìsìn bó bá tún ní míì tún bá wa jù afẹ́ gbọ́ àwa entertain ara wa bó o bá ní ti Pasuma náà bá wa jù síta ẹ wà á wo bí ayé ó ṣe mọ́ treat ẹ̀ ní ìsìn gbogbo mo mọ̀rọ̀ sọ èmi ni fọ́nì ti ń kà èmi ni aládùúgbò kàtìgórì kan náà gbogbo wọn wà ẹ máa rí pé at the end of the day táyé bá ti wá mọ̀ wọn wá mọ̀ sá fún wọn Pasuma gan kò ní jẹ́ kí irú eléyìí súnmọ́ wọn Kọ́lá olóòtú gan kò ní jẹ́ kó súnmọ́ wọn kò ní jẹ́ ó súnmọ́ wọn torí ó ti di ẹni ẹ̀kọ́ lọ́dọ̀ wọn bá wọn gbáyé ló ti rí pé òun gbàbọ̀dé àfẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ yín jàre ọlọ́run bá yanjú ẹ̀ wọ́n ní ká dá bàbá náà lẹ́kùn pé kán yé máa sọ̀rọ̀ jù kò sẹ́ni tí ì sọ̀rọ̀ sádùn bẹ́ẹ̀ yẹn bá ti trọ́ọ̀sì èèyàn ṣùgbọ́n ọ̀rọ̀ tán sọ yẹn èmi ò rò pé ọ̀rọ̀ tí wọn ò lè sọ lójú Paso fúnra rẹ̀ ni orí mo gbé ọ̀rọ̀ yẹn yẹ̀ wò pé wọn ò rò pé ọ̀rọ̀ tán lè sọ lójú Paso ni oníkálukú ló sì ní fáànù tiẹ̀ àwọn kan wà wọn lè gbọ́ orin Alhaji Saheed Òṣùpá Paso ní tiwọn entertainment àwọn kan wà wọn lè gbọ́ ti Paso wá sí ti kí nínú máa gbọ́ tẹ́ ẹ bá sì gbọ́ tí Paso náà bá sọrú version ti ẹ̀yìn náà ó ti sọrú ẹ̀rí náà wọ́n ń sábà ara wọn ni ajá ń sábà ẹkùn sábà ajá sọ wá rẹ̀yìn asọmọgbè èyàn akígbe mọ́rù tẹ́ ẹ̀ bá dúró dáadáa ilẹ̀ foríko ẹ̀ gbọ́n wọn níbi tí erin méjì bá ti ń jà kókó bẹ́ẹ̀ ni ó foríko wọ́n kàn ń waste life ara wọn láwọn ní ọ̀rọ̀ sọ mo rí kan torí tí mo fẹ́ dà torí tí mo fẹ́ jẹ àti tó fẹ́ jẹ n tó sì ń jẹ lọ́wọ́ yóò jẹ tán n téèyàn bá jẹ gangan ni ṣé mi lè jẹ́ kí ilé ìsúnmọ́ mi nísìn n ò lè jó súnmọ́ mi àti gbọ́ ogun tó sọ nísìn atẹ́gùn tó gbé lọ ṣùgbọ́n impression tó filẹ̀ ayé ò lè gbàgbé láyé irú èèyàn tó jẹ́ ó dẹ̀ já tẹ̀wájú náà ló dí fáìtà ń lọ ní ìsìn ọ̀dọ̀ Yomi Fábíyì là ń lọ níbi tó náà ti ga òun sókè wípé ẹ wá gbọ́ o bàbá Ìjẹ̀ṣà ti dàrún o ọ̀dàlẹ̀ ní o ó dé ó tún kọrin bùn ní o wọ́n ní kó kí àwọn tí wọ́n ràn lọ́wọ́ bóun ṣe forí ṣe tó ń fọrùn ṣe tó ń di bá wúyọ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà wípé ẹ wá wò fojú ń gbolẹ̀ ní ẹ bá tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu tí ẹ náà.
Ọlọ́run tó ní irú bàbá Ìjẹ̀ṣà náà máa jẹ ìyà tó máa jẹ́ sí náà ṣèbọ́dọ̀ pé òun ti ṣetán òun ti fẹ́ padà èèyàn kan ti fẹ̀mí ẹ̀ lẹ̀ mo fi láìfẹ̀mí lẹ̀ mo gbé àgbélébù yẹn mú ọba Isaac tẹ́mi ra ń bíúdì mo ti bíúdì fúnra mi mo submit ẹ̀ pé ẹjẹ́ àfi save yín kẹ́ bá lọ ẹ̀wọ̀n gbére èmi yẹn lẹ wá ń rán àwọn gbogbo kàtọ́ ti ṣe yẹn Ọlọ́run I will show you that I am God mi ní ṣe kàmá ṣoore fáwọn èèyàn níbi náà fẹ́ sọ fún mi Ọlọ́run lè sọ pé well don't worry I máa di fún ẹ níbo mi because in spite wọ́n ṣèkà fún ẹ wọ́n fi bí ṣó ẹ you still move on ẹ wo orú man tó bọ́ta tó wà ní ẹ lọ́wọ́ ní bàbá Ìjẹ̀ṣà yẹn the man told me personally mi ìgbọ́rọ̀ ìlú ayé mi èmi tí mo mọ wàhálà tí mo ṣe tọ́fẹ́ rí àpìlì ṣe ó ń sọ fún mi nínú audio mo sọ fún bàbá Ìjẹ̀ṣà gbèsè báyìí mo ń gbé o ayé lè mú tọ́ behind me he went to tell that man pé kí ẹ lọ threaten me kí n máa sọ ọ̀pọ̀ lórí Facebook the man now send me a voice note ó mọ wàhálà tó ń ṣe o kí mi jẹ́ kó bá àbáṣe àjáde o òun mọ wàhálà tó ń ṣe tó fẹ́ gbà jáde o ẹni òun gbọ́ mọ̀ kó tó sọ padà so when they were going to be doing the music wọ́n ló bá fẹ́ ṣe ẹlẹ́yà fún mi wọ́n wá ní kó máa dárúkọ yẹn kó máa dárúkọ mi òun náà wá ṣe kó bí ikú agbẹ̀bí ẹ lè máa ṣe bí bẹ́ẹ̀ yẹn kí nǹkan burúkú má padà sórí yín ẹ máa sọ káwọn fún gbogbo ẹ rí pẹ́lú omi tọ́lọ́ bá ṣèkà fún ẹ tọ́lọ́ bá ń gbàdúrà má jàgbé jẹ tí ọlọ́ba yẹ lómi kúrò ní ogun tó bá rí pé ìwà ẹ ò tí ì lẹ́n á tún dá ogun yẹn padà sáyé ẹ òun lè ṣe kọ́lọ̀ fún flash wọn fẹ́rẹ́fẹ́ yẹn pé ẹni tí mo lò fún ẹ gbogbo nǹkan ni mo fẹ́ padà nù tọ́gbà ẹ ṣe máa wọn olórí burúkú tó ṣe máa fojú burúkú wò mí by now wípé Yomi yẹn support pedophile Yomi yẹn support the people mo lọ sí American embassy nígbà kan one lady was shouting at mo ní èmi I'm a custodian of human rights mo ò rí actor tó fight fún obìnrin against rape tó mi ní ìtìrí celebrity tó jà fún ọmọ ìkéré tó mi most of gbogbo tí mo ti rí ní ayé mi mo ti rí mo fi ń jà fún obìnrin jà fún even ọkùnrin bóyá bíi 10%. tó jà fún obìnrin tó jà. èmi yẹn lè wá yí gbogbo ẹ̀ count charges life imprisonment àti 16 years ni wọ́n move pé kọ́ fún bàbá Ìjẹ̀ṣà tí wọ́n ìwà bọ́ta sọ pé ní tí mo fẹ́ jásùn òun náà kò ti parí táwọn you are a liar you all wanted him to be sent to life imprisonment and 16 years kọjọ méjì papọ̀ if you didn't stand and fight you would have destroyed him completely nobody is standing for the other person I have no regret that I'm fighting for human rights mo jìnnà sí gbogbo ìdáwọ̀ yẹn ṣe thinking that they will use social media to change my name my personality èmi ọmọ fábí èèyàn mú lẹ́bù pé kí wá ṣe gan tó bá ṣe máa wálẹ̀ sí èmi táyé máa fi parẹ́ ọlọ́run jẹ́rìí màá fagídí sọ pé fẹ́ bá èmi àti ilẹ̀ ọlọ́run bó ṣe dá oníkálukú ẹ lọ bèrè lọ gbogbo àwọn actress àti jọ́nà káàkiri èwo ni mi ta àti ọ̀sọ̀ bẹ́ẹ̀dì èwo ni mi ti rí fọ́nsẹ́ pé òun ní lásán àti pátá àti bíláàdì kan màá ká orúkọ wọn sì fún yín bí ìdí ṣe mistake sọ pé ìtọ́ ẹ ló fresh báyìí èmi ọmọ fábí èmi ni wọn ní aṣọ oṣù ọkọ kí ni ẹ lè máa ní jẹ́ pé girlfriend wa kò tó sẹ́nu ọ̀nà mo ní ọ̀rẹ́ kan àjọ close náà àjọ bíi ṣé èmi ò ń ṣobìnrin tó fẹ́ èmi ò lọ sọ́dọ̀ tiẹ̀ mo kọ́ tẹ́tí sísìdì wọ́n á pe girlfriend wa tó sẹ́nu ọ̀nà wọ́n á ní fire for fire discipline. When the police now said there is no network, no more CCTV, the judge, the Lagos state government, they all went quiet about it. Even our own, ìlú ìjọba network ilẹ̀ fi your CCTV ọlọ́pàá. Wọ́n ṣe mú level kúrò nìyẹn. I can tell you for free that video tí wọ́n present Fadajo was never presented by the police. Even on that day, nígbà tí ọlọ́pàá yẹn rí torí fire for fire, fúnra ẹ̀ ló yọwọ́ kúrò pé gbogbo nǹkan tí princess ṣe yẹn ẹ sọ pé kó bọ́ta again. The police denied it. All the camera princess sets, the whole arrangement, they are not part of it. They didn't sanction it. They didn't advise her. Nothing about it. I don't support nonsense. I don't support nonsense. Throughout Baba Ìjẹ̀ṣà's case, throughout the contract, ko CBN ko láti princess yàtà wọn kàn mú irọ́ burúkú lẹ̀, wọ́n kàn cover, wọ́n kàn lu agbára, wọ́n kàn ṣe gbogbo ẹ̀. Ẹ wo ìyàwó president France. Ó kó ìfọ̀tí fún president France high camera rí. Tó bá jẹ́ pé president yẹn ló kó ìfọ̀tí fún ìyàwó yẹn bẹ́ẹ̀ á ti resign, ọkọ ti rọ lẹ́wọ̀n. Ayé wèrè làwa wá. Angeli tó ṣì create èmi lọ́kùnrin a sì ní kéèsì ìdájọba kò tí bá dé heaven tí bá ti dàgbà ní omi ìkọjú àwọn kan dàbí òbó angeli yẹn pé ebo kí ni mo sọ fẹ́ kó kí ni àdéhùn kí ni ọ̀rọ̀ tó fi wò pé kò create mi náà sí gender tó create mi ọ̀sùnkùn kan lóbìnrin fi ṣìtì wa wàá gbé aṣẹ́wó. ó náà lẹ́tí rí yan orin ọ̀dọ́mọkùnrin èyí ò mórè ọ̀dọ́mọkùnrin èyí ò mórè orin tí ń kọ fún bàbá Ìjẹ̀ṣà ní ìsinyìí rẹ o ó wá ṣe ni láàánú wípé kò rí ènìyàn bá kọ́ Ọ̀yọ́ ló wà torí wọ́n náà kìlọ̀ fún wọ́n ní bàbá wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kòkó láwò mú ní ó tún túbọ̀ fi ìwà bàbá Ìjẹ̀ṣà hàn nìyẹn àwọn èèyàn àṣẹwà wọ́n àṣẹ ìgbàgbọ́ ní ìsìn pé àwọn ò sọ fún wọn wípé ọ̀dọ́mọkùnrin fún àti ìgbọ̀lẹ́nu bàbá Ìjẹ̀ṣà àwọn ò adájọ́ gbogbo ń tẹ́ bá rí tá à ń sọ nípa ọ̀rọ̀ wọn àfi ń kẹ́kọ̀ọ́ ní ìwà alágbára tó mọ́ ọmọ kan kiri náà tó yẹ pé gbogbo ìgbà lọ́mọ sọ̀rọ̀ ni tọ́rọ̀ bá wù ọ́ sọ ó ṣe wọnú ilé kó tilẹ̀kùn mọ́nú ilé ó ṣe wọnú ilé kó tilẹ̀kùn mọ́ rí ó ṣe wọnú ilé kó tilẹ̀kùn mọ́ rí ìwọ nìkan kọ́ wá wọn sọ̀rọ̀ bí typewriter ẹ̀gbọ́n tí bẹ́ẹ̀lì wá sọ ni ó ní he who knows how to keep his mouth knows how to keep his life ẹ̀yẹ lóhùn ọlọ́njọ́ kó má jẹ́ àṣìṣọ
kò sì sí táwọn ìgbé nígbà míì wà comfortable wà ní àárín àwọn èèyàn tiẹ̀ ló wà ṣé wọ́n sọ̀rọ̀ sí bàbá Sunday Igboho náà ni pé wọ́n sọ̀rọ̀ jù wọ́n ṣe kíní kan jù wọ́n ṣe kó o sẹ́ni tí ò làbá wọn tiẹ̀ àìsàn lọ́hùn àwọn tó sì ń bú ọ náà tó ń bú wa náà níjọ àlọ ta ni ó rìn tí orí òní mi àwọn sójà gan-an tó máa ń ṣe àwọn tó máa ń rìn torí máa ń mì sọ ọlọ́run ó bọ̀ ṣe o Yomi Fabiyi ìwọ náà rèémọ̀ tírìtì egbò tó gbé látara ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣé rí àwọn ọ̀rọ̀ ìwọ́n máa ń rò pé bóyá ó máa ń lọ lásán impression last longer so gbogbo ìjà tí wọn náà ń jà kó lè wà á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ ni èmi ń bá ti mọ̀ pé wọn ò lè gbé kí wọ́n máa retí pé torí pé wọ́n sọ̀rọ̀ wọn dáadáa kí wọ́n máa retí pé ó yẹ kán máa pè mí kán máa dúpẹ́ lọ́wọ́ mi ọjọ́ kan pè mí ń jẹta gan àbí jẹrin kan yóò ti di jẹrin n ò expect it I never expected it nínú ìrìnàjò Yorùbá Nation gan ìrìnàjò òmìnira ń táwọn kan ń dúró dè nìyẹn àwọn kan wọ́n ti mú Sunday Igboho lọ́tà lẹ́nu ìgbà tó padà lé ní ìsìn bàbá wa orúkọ làpọ̀ bá aládé wọ́n dùnú wọ́n ti mú lọ́tà wípé wá dé òtí ẹ̀rọ àwa tá a wà lára àwọn tó fẹnu sí ọ̀rọ̀ rẹ̀ a ní kí ìṣe Sunday Igboho lẹ̀ ń gbèjà toró ń gan kò gbèjà ara rẹ̀ ń gbèjà aràn rẹ̀ ni ẹ̀yin náà kún lọ́wọ́ ẹ má retí ọpẹ́ lọ́wọ́ rẹ̀ alálẹ̀ ni ó san gbogbo wa torí ẹ̀ la ṣe máa ń sọ wípé ilẹ̀ ò ní gbé ọ̀dàlẹ̀ alálẹ̀ àgbéwà kò ní gbé ọ̀dàlẹ̀ ẹwà àwọn ní ẹ fọ̀rọ̀ sọ ṣé Sunday Igboho ló ní freedom fighter ni ṣé Sunday Igboho nìkan ló ní Yorùbá Nation ṣé gbogbo alájọ ní kí lẹ máa ń retí ọpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ẹ dúpẹ́ lọ́wọ́ ara yín kẹ́ ẹ dúpẹ́ lọ́wọ́ orí kẹ́ ẹ sì máa ń retí ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run àtàwọn alálẹ̀ ọpẹ́ the best ọpẹ́ tẹ̀sí lérí gbà náà ni pé ká kúrò nínú ìlà ìlú káwọ̀ ní òmìnira wọ́n ti di ọ̀tá rẹ̀ ó dé padà sí Nàìjíríà ó ti ẹ̀dá kọ́ wa ó béèrè mi ó ṣe kíní kan àwa tá a ṣètò ìgàn lórí agbègbè yìí lásán mo mọ iye àwọn tí wọ́n sì ń bínú sí mi wípé àwọn tí ẹnìkan ló mọ́ ń dárúkọ àtúntì kọrin kan wọlé ní ìsinyìí o mo sì mọ̀ pé àwọn kan wọ́n understand débi wípé Bobby ni yàn ní ká mọ̀ love well sí náà ni wọ́n ti fi mí sí auto forgive yóò yá kò ní yẹ lẹ́mọ̀ fọkàn bá lọ ó dá yá kò nù ìbẹ̀hùn bàbá Ìjẹ̀ṣà àti Yomi wọ́n gẹ̀ẹ́tì ara wọn Ọlọ́run bá ń parí ìjà wọn ṣùgbọ́n kí Yomi kò náà kó mọ̀ retí oore látọwọ́ èèyàn bẹ́ẹ̀ náà ni kí bàbá Ìjẹ̀ṣà náà wọ́n mọ̀ Yomi mọ̀ gbìyànjú fún ọ ṣùgbọ́n àyálò wa sọ fún mi pé sáàmọ́ tó lọ lábẹ́lẹ̀ sáàmọ́ tó ní kálukú náà rí pé intention mọ̀ sí kókó yóò dáa fún ọ motive ibà màmí yóò yẹ yín kò ní yẹ ẹ̀lẹ́ ó dá níbẹ̀ já wá bọ́dì sí ọ̀dọ̀ mínísítà fún interior níbi tán ti ń jẹ́ ká mọ̀ pé ìjọba ló rán àwọn oníṣẹ́ wọn ní ká sọ fún àwọn Nàìjíríà wọn ní kéré o lónílé lálejò lọ́kùnrin lóbìnrin irú fìlà àwọn tí wọ́n ṣe kíní fọba náà ni mo sì gbé fìlà yìí multi-purpose ni àwọn kíní ń lò àwọn olóyè ń lò ọba gan máa ń wọ̀ nígbà míì láwọn bàbá wa tán wà fẹ́ dádé wọ́n máa ń wọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn ẹlẹ́mu ń lò kẹ́gáìtì gbogbo ọmọ Yorùbá sì lè lò a lè lò jáde wọ́n ní federal government has ordered the immediate withdrawal and deactivation of Nigerian international passport belonging to individuals who have officially renounced their Nigerian citizenship. Mo ní ṣé Nàìjíríà náà gbọ́rọ̀ yìí ta mo ní ṣé ìjọba náà gbọ́rọ̀ yìí ta fi léde lánàá ni mọ́ mi Dorcas Jalo wọ́n ti ní àwọn òròpò rí bẹ́ẹ̀ ní Netherlands o wọ́n ní káwọn wá ya passport àwọn ń tà wọ́n o mo rò pé ìròyìn yẹn náà ní ìjọba Nàìjíríà gbọ́ lánàá tí wọ́n fi ní gbogbo ẹni tí ó bá ti renounce tó ti revoke nationality ẹ̀ Nàìjíríà bí tó ti ń bọ̀ wípé kó dúró bẹ́ẹ̀ o kó wá submit passport ẹ̀ àwọn ò gbọ́dọ̀ rí lọ́wọ́ rẹ̀ mọ́ ó dẹ̀ já kó bẹ́ẹ̀ já tẹ̀wájú ẹjẹ́ wá yà ní ọ̀dọ̀ Bwala níbi tí Bwala ti dáhùn sókè wípé ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ nífẹ̀ẹ́ òun ṣe fẹ́ pa òun àtìgbà tóun ti dé ní Al Jazeera tásìrí ti tú lọ́jọ́ sí kò sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n tásìrí rẹ̀ ti tú sá nítorí ẹ bá gbọ́ interview tá à ń mú bọ̀ ní ìsìn bàbá tó ṣe interview fún yìí ó ń sọ fún ni pé gbogbo ọ̀rọ̀ tó ti pa ní sóun parọ́ ni òun ò parọ́ ó ní after 7 days àbọ̀sẹ̀ kan ó lóun ti lọ ṣe surgery esophagus o throat ẹ̀ kí ló ṣe ọ́ ní àwọn Nàìjíríà ló fẹ́ pàǹpá pàjùlọ àwọn obedient ó náà ṣàṣìhùn ó náà yọ síhùn lójú òun ó náà gàn lọ́rùn nígbà tó òun fi jí báyìí òun ò lè sọ̀rọ̀ mọ́ òun há lóyún àgbọ̀dọ̀ dókítà lọ ló ń bá rẹ̀ sí surgery bẹ́ẹ̀ náà ló tún padà dé náà ló tún sọ̀rọ̀ sóbì ẹ bá ń tẹ gbogbo ẹ̀ sí. This
entire Mehdi Hassan saga was a setup. You were sent there and set up, knowing that, assuming that you would fail, you would struggle and probably fail, and that would portray you in bad light before your principal. Is there any substance? I will reserve my comment regarding that because Daniel, please. I don't believe. The public has a right to know. Yes, but I don't believe in one. I don't believe in crying. I know what is going on. Yes. Right from when I was appointed. Yes. I know. In fact, it is beyond just assuming. That is actually we have to place it because I don't have evidence. That's why I'm asking you. And I am not about. To hear from the horses. To be honest with you, sir. All the places I've been to, I have always de-emphasized conversation around my person. I've not been appointed to speak about myself. It's to speak about the president and his program. That is where you see my best, And I'm not the type of person that will complain about what is going on. But there's division, there's disunity. It's up to you guys in the media. No, confirm it. You're the man in the eye of the storm. Let me tell you. You're the man in the eye of the storm. So let this go to rest. Let's See. Let's just proceed. Let's proceed. Okay. Sometimes people will cook things in the media, sponsor bloggers. There is nothing that didn't happen in this last time, including opinion people high profile, that we are given the brief to write opinion against me, that way the president will be convinced. Skit makers. They were hired. 2 out of these people reached out to me and said, I couldn't take that type of nonsense because I know who you are. I'm talking of prominent people. I'm not talking of social media only. But with all those things, was the president moved? He knows who I am. In terms of commitment, he knows my commitment. The president knows if I'm not committed to him, I will not come and work with him. What he has done to me in terms of drawing me close, forgiving me about all, he knows that it's like a renewed energy in me to want to repay for the kind of large heart. That has been fathers welcome for the large heart. Some people are not comfortable with that. Some people are not comfortable with that. And that's why you see all those things. When I see people minded the fact that you were actually part of that family before. Where were they? When I was with him? And one good thing about the president is 99.9% of people who are standing now taking stone and stoning somebody. Jesus said, let who has not seen among you, let him be the first to cast the stone. 99% of the people doing that have all in their history worked against us. I'm talking of people closest to him. à ń bọ̀ lórí ọ̀rọ̀ ibi tí ó ti ní òun rèé ṣe sọ́jú tróòtì òun o ṣùgbọ́n ibi tó sọ̀rọ̀ dé náà nìyẹn ó sọ̀rọ̀ sí àwọn tó súnmọ́ síwájú àwọn tó ń jọ wà nínú Aso Rock tí àwọn yẹn tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní mú lọ́tà wọ́n ní ìtàn asíntòǹtọ̀kẹ́rẹ́ wọn lòun ló ń lọ l'Aso Rock lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú bó ṣe tẹnu àbùkù lọ àwọn tó súnmọ́ àrẹ olódò dẹ̀ tán sì jọ ń ṣiṣẹ́ l'Aso Rock. aya ní ọ̀gá mi kó náà resign kúkú ń bẹ̀ bíi tàwọn yòókù rẹ̀. You will be saying you never lied in that interview with Mehdi. I don't know what you mean by I never lied, but I just told you that in that interview. The lie that a lot of Nigerians saw or assumed was a lie was that you were asked a question that said, you said this on a specific day. You did not say, oh, the context is different. You said, no, I don't. No, I was talking about context throughout the interview. That's why they meme me on social media as context matters. You forgot? I even took a glass of Coke. I talked about half empty and half full, and they turn it. Yes. And it is it's simple English. Half empty and half full is perspective. Two people looking at the same thing. One is looking at it this way, the other one looking at it the other way. And there is context in virtually everything. But Mehdi Hassan is known as a context journalist. Mehdi Hassan will rarely answer a question without importing the concept of context. I know the environment I come from. It's an environment where there exists a species of Trojans on social media called the obedient, who do not care about the national interest or security of Nigeria, will do everything possible to achieve the aim of their hero, no matter the cost. And they ran into this social media thinking that by feeding off of it, sponsoring all kinds of things, they would demoralize me or take away some steam, since I have been on the neck of Peter Obi for some time. I have only renewed my energy. I'm getting ready for the campaign. I want to pass the information to them. I renewed my energy. In fact, 8 days after the interview, I underwent surgery in my throat. Okay. Yes. I don't know whether it is the obedient people that even throw that African. But in any case, I'm back and strong. Now, you know that you could be asked this question. If Peter Obi become president and he appoints you, Peter Obi will never be president. He will never cross the central business district that will lead to Asobila. Anybody that will be a president, there are characteristics that you will see. 1, the person must be visionary. 2, the person must be grassrooted. I'm talking of organic grassroots. aya ní ọ̀gá mi ó tún ti bẹ̀rẹ̀ sí rí ní irọ́ rẹ̀ ó ti tún tróòtù rẹ̀ ṣe òṣòfágọ́sì rẹ̀ ó ti ń ṣiṣẹ́ dáadáa báyìí wípé ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ aràn àwọn ará lílé tí gbogbo. n tó sọ nígbà tó lódòdẹ tó ní kò lè gbóòórùn Aso Rock kò lè ṣe báyìí kò lè ṣe tọ̀hún ẹ mọ́ fọ́ o tí Peter Obi tó bá wọlé akànrò ni o eléyìí yóò bá ṣiṣẹ́ o yóò rè ìfẹnugbolẹ̀ wájú ẹ̀. When Tinubu started with this ticket, he thought that it would sell in the north. But as time went on, the people were more analytical in their mind, and they discovered that, look, let's go to the bigger picture and forget about states and local government. Are we prepared to have a president that will say something now in the next 3 minutes he can't remember?
Somebody will have to fill up the space. Are we going to have a president that will show up in a meeting now and you won't see him after 3 weeks? We've seen the movie before. Are we going to have a president who has not been able to answer the question relating to drug-related cases that people have leveled allegation against him? Above all else, are we prepared at this time for a president that does not have in his heart the capacity to unite Nigeria? What singular thing has Tinubu done that suggests unity? This was somebody who said, I never believe in Nigeria. This was somebody who tried to divide the North and the South on the basis of religion. This is somebody from the South has wanted to divide the South along ethnic lines. Now, he does not have the capacity or the temperament of one who will unite Nigeria. We're even talking about unity. Now, let's talk about economy. This is somebody who he will try to replicate what he did in Lagos, in Abuja. Now, what did he do in Lagos? The Alpha Beta, his company, took over the state revenue collection. If he becomes president, FIRS will be taken over by Alpha Beta. Now, reflect other things. When they say his wife supplied diesel, translate it to the national. When they say his son managed billboard, translate it to the national. It becomes a dynasty rather than a democratic government where everybody will have a feel of Nigeria. So if you look at it from left, right, center, from character and fitness, from intellectualism, from mental stability. Ó rẹ̀ káàbọ̀ padà jẹ́ wá sáré yà ní Ìbàdàn expressway nígbà tí rí tí àwọn èrò tán di ojú ọ̀nà tán ní àwọn mọ́tò ò ní lọ lápàtún lápàsí kí ló dé ṣé báńdíìtì tún ni kí ló ṣẹlẹ̀ wọ́n ní kí ṣe báńdíìtì wọ́n ní sákúlà ròdò ni mo ní bàdà sí Mákindé wọ́n ní bẹ́ẹ̀ ni wọ́n náà wọlé àwọn wọ́n náà sì ti sọ wípé wọ́n gbọ́dọ̀ ṣe mọ́ ebá wọn náà fẹ́ ṣe nǹkan fún aráàlú láwọn ò fẹ́ àbúbọ̀ lẹ́yìn ṣe nǹkan tí ó mọ̀ gun àwọn lápá sẹ́yìn wọn gbénu ilé rẹ̀ fọ́rùn rọ ni ẹ bá ń tẹ̀sẹ̀ jáwò. On the circular corridor, and as I'm speaking to you, I don't only have a house, but I have documents. I have reg copy documents. So the fact that governments always dodge under that all these people doesn't have documents is a lie. Imagine a situation whereby there is a 10 houses on the same line, and 2 of them have documents. Does that not cover for the remaining? It covers. So for the fact that government say they don't have documents, that is why they are trying to. It's not compensated. No. Nobody has ever been compensated. We want government not to tamper with people on the corridor. We don't want no more corridor. That's the struggle we are talking about. No more corridor. I'm in pain so long time. I can't move. The pain is too much for me. So I started thinking so many things. I was in hospital. And around that time, I don't know what to do. So I just thinking. The thinking is too much. Has government giving you any money? No, they have just marked my house, and they told me that they want to demolish it. That's circular road projects. People are not against circular road. People are not against good road, but people are against illegal grabbings, illegal displacements of residents along the circular road corridor. And I can tell you, if the government of the states decided to continue with the grabbing of 500 left and right, they should expect something as serious to happen. The entire, I can assure you that the entire government can boycott the 2027 general elections where all these grabbings, is affected. Leading to Governor Makinde to open the road for us so that we can live economically. Things will not be worse for us, so that we'll be able to, to enjoy the dividend of democracy, because the road was made for the people of Oyo State. Ó rẹ̀ káàbọ̀ padà já wáyà lọ́dọ̀ bọ̀dà Ṣẹ́gun Sówùmí wọ́n sọ̀rọ̀ kan tó inú mi dùn sí wọ́n ní ilẹ̀ Haúsá tán wọ́n ṣe gànàgànà ó ní ààrẹ olódòdó ẹlòmí fóòtì fún náà ni ó sì wọlé ó ní ilẹ̀ Haúsá tí wọ́n sọ pé àwọn lérò tó bá ti dìgbà dìbò wípé ṣùgbọ́n èrò tán láwọn níyẹn àwọn náà ni wọ́n báyé wọn jẹ́ àwọn náà ni wọ́n sọ wọ́n di àlùmọ̀jèrè wọ́n ní wọ́n gbádùn wọ́n láìkí ewúrẹ́ ẹranko wọn màálù wọn ju ọmọ tán bí fúnra wọn lọ mo ní arákùnrin kan náà sọ bẹ́ẹ̀ wọ́n ní the same version àjọ sọ ẹ jẹ́ agbọ́lẹ́nu èèyàn tiwa. If anybody wants to beat Bwala Tinubu in the next election, you should be smarter than him, you should be sharper than him, and it should be a southerner. It is even on that basis that I kept saying, I'm ready to lose with Peter. Because I knew that argument of the pendulum will be defeated if you said nobody in the south can contest. But if it gets to the point where the north will continue to dig in and continue to bellow, what is the north really talking about? They come every time pretending as if they want to bully everybody with the mass of their numbers. They never bother to say that. How have they even been treating the mass of their numbers over the years? They leave them excruciatingly poor. They leave them mostly uncatered for. They do not provide any social security or safety net for them. Their leaders rob them of everything. And every time we have to do an election, the conversation is decided that we no go hey, if they know that that's the basis, then they should just let us dismember the country. Let everybody go and do whatever he likes in his own. ṣé àríkò ti dójú ẹ̀ ó ní kán dismember Nàìjíríà kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ kán pín Nàìjíríà ní tó ń sọ yẹn àníwọ̀n tí ìmọ̀ nǹkan kan àwọn tó wà lẹ́yìn olódò ẹni tí ó gbẹ̀yìn ẹ̀ náà nù wípé ẹ wá kó ní kálukú wa mọ̀ lọ Ọlọ́run ó sì jẹ́ orí bẹ́ẹ̀ ó ń bọ̀ nu
wọ́n sì máa gbóhùn yẹn sókè aláwọn olóṣèlú gan sì máa join tí Yorùbá máa sọ last nìyẹn ẹ bá ti lẹ́ẹ̀fọ́ lódòdẹ ẹ pín Nàìjíríà tí Sówùmí sọnù ẹ dismember ẹ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ dandan kọ́ ni ẹjẹ́ tẹramádùá àwa tá a mọ ọpẹ́ tá a mọ̀ fífọ́lọ́ ẹjẹ́ a mọ̀ dúpẹ́ pípé ní tí ó já sí nìyẹn káwọn alágídí kan rí magídí wọn yín àwọn Fúlàní kan sọ pé àwọn òfò lódòdẹ kí Yorùbá náà wá yarí pátápátá korogodo wípé ẹ ní ṣerú ẹ̀ mọ́ tó bá wá wo àwọn Ìgbò kàn náà mọ̀ forí gbálẹ̀ kiri kàn mọ̀ lo opportunity yẹn kó ní kálukú ìbá tiẹ̀ lọ. ó dá ẹja wáyà lọ́dọ̀ Professor Amupitan níbi tó ti ń sọ wípé revalidation tí àwọn ní káwọn ọmọ Nàìjíríà rí mọ̀ sí revalidation káàdì tó fi ń dìbò wọ́n ní àwọn ti sun díẹ̀ ìbò 2027 wọ́n ní ṣùgbọ́n àwọn wá ń fi eléyìí wọ́n fi ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà wípé gbogbo àwọn tí ń pín ìpínkúpín kiri gbogbo àwọn tí ń pín ìpínkúpín kiri tó ń sọ wípé àwọn ọmọ olódùde rí tẹ́lẹ̀ tó ń sọ wípé àwọn wà ní ẹgbẹ́ APC wọ́n tún wá lọ ṣe kíní fake message kan wípé àwọn sọ ní 2023 wípé ẹ̀yin olódùde làwọn wà wọ́n ní I want to address a recent claim circulating that I am affiliated with or working for the ruling party All Progressive Congress. Let me state this clearly and without ambiguity. I am not a member of APC, nor do I work for or represent the party in any capacity. Monikile so tele so na no. Ó dá méjì àfàgún ẹja sáré kí Dangote, mi wọ́n kí Dangote ti pé ọmọ 69 years. Ó kàn look younger ni o. Ó kú ọdún kan tí ó fi pé 70 years. Ó gbìyànjú o. Wọ́n sá ní gbogbo àwọn èèyàn kí lọ́tún ló sì speaker ẹ̀yìn ẹlẹ́gbìmọ̀ asòfin náà òun náà kì í sẹ́ẹ̀ ní kí Dangote ni òun ló mọ̀ gbà yín lọ́wọ́ NNPC kí Dangote o bẹ́ẹ̀ náà ni eléyìí táwa fi káàdì Abala Sanawole ńlẹ̀ ní tarákùnrin kan tó ń pè ní Ìjèlè tó ní wọ́n ti rán oníṣẹ́ dé tòrutòru pé ṣùgbọ́n kàn fi òwe Yorùbá gbé wípé bá a bá rán ni níṣẹ́ rú àmọ́ fi tọmọ jẹ ọmọ Ìgbò ni òun náà sì wà lára àwọn tí máa ń pariwo lé àwọn Biafra lórí àwọn ESN àwọn IPOB lóun ò fẹ́ràn wọn bẹ́ẹ̀ náà ni ti kílópẹ̀ ti Nnamdi Kanu ó ní tí gọ́ọ̀mẹ̀ntì bá rìlíìsì Nnamdi Kanu lónìí ó ní tó ń bá mu ó lóun ó sì mọ́sẹ̀ òun yànjú ẹ̀ nítorí wípé àìmọye òun mọ àwọn èèyàn tí Nnamdi Kanu tó palẹ́kún ó lóun mọ̀ wọn ó ní so kò sẹ́ni tó lè convince òun ló wá sọnù interview kan wípé wọ́n ti rán níṣẹ́ kóun rè pàṣọ rẹ̀ rí kò sì jáde wá sọ lórí agbábẹ́ mi ò ní lo voice òun ò lórí ọ̀fẹ́ àti lo voice bó ti ẹ̀jẹ̀ pé sòwò rẹ̀ náà òun náà lo fídíò yẹn mo ọ̀pẹ́ ti gbọ́ ṣùgbọ́n nǹkan kan táwọn ọmọ Nàìjíríà wá ń bí tó sì ń pe àwọn agbófinró ṣàkíyèsí ní wípé sẹ́ẹ̀nì gbé ó ní àwọn pààyàn gbẹ̀mígbẹ̀mí wọ́n ràn kóun rè gbẹ̀mí ẹ̀ sòwò rẹ̀ sì ti hẹ̀pù ẹ̀ rí mo wá ní sòwò rẹ̀ ó jẹ́rìí ìtumra rẹ̀ ó sì wájú gba àwọn tó ti hẹ̀pù rí náà wá ń padà tó ń fọ̀bẹ̀ ẹ̀yìn jẹ́ ọ ní sùn lọ́nà wá pariwo ní irọ́ ní ẹ máa claim self help fún Sowore ó lóun fúnra òun ti help Sowore rí gbàmí gbòòjò kí n gbọ́ nígbẹ̀rún ní ọ̀rọ̀ yìí ó lóun náà ti help Sowore rí so tẹ́ ẹ bá wá rí Sowore ní wọ́n help èèyàn tí wọ́n gbé síta tí wọ́n fọn rere rẹ̀ ẹ rí tóun gbà tóun help ẹ̀ pé ó ṣe wá jẹ́gbà tó help òun lẹ wá ń wò pé òun fi ibi san fún òun ò fi ibi san fún o bóun bá ṣe rí ọ̀rọ̀ ó lé ẹ̀pù òun kó wá mọ̀ sí ìbàjẹ́ kó mọ̀ wọ̀ràn pé gbogbo bí Sowore ṣe ń tẹ̀lé Nnamdi Kanu tó ń gbèsè lẹ́yìn olóhùn ní òkúba òun ló máa sìn dọ́run ó ní ojú ayé ló ń ṣe ó fi ń wá clout ni ó ní ẹ̀wù dáadáa ó sì wájú gbogbo àwọn tó ń hẹ̀pẹ́ wo bọ́ọ̀yì ọjọ́ sí náà tó lóun ò mọ ibi tí Sowore ń lọ bọ́ọ̀yì tó wọ́n ṣe dread yẹn pé Sowore gbogbo èèyàn ló ń condemn ẹ wo woman yẹn náà tó wọn àti minister of ekini àti ẹ̀gbọ́ ariwo wọn mọ́ minister of works tọ́jọ́ pariwo léra wọn lórí yíò tí ẹ̀ tọ́sẹ̀ méjì tí yíò fi pẹ̀yìn dà sí Sowore àti lọ́ọ̀yà rẹ̀ bẹ́ẹ̀ ẹ wo ti BDM náà ṣé gbogbo wọn ló wá ní lọ́wọ́ àbí wọ́n rí nǹkan kan tá a mọ̀ tọ́pọ̀lọpọ̀ wọn ò tí ì sọ síta ń pa Sowore ṣùgbọ́n àwọn èèyàn wá ní kan bí arákùnrin náà pé àwọn tó ń ran níṣẹ́ dé tòrutòru kó wá dárúkọ wọn pé àti pé mélòó ló ti ṣe mélòó rú ẹ̀ náà ti ràn tó náà ti ṣe wọn ní nígbà tí ò sọ pé òun pààyàn ó náà ràn òun wọ́n bá rán àwọn ẹ̀mí bá lè jíṣẹ́ náà wọ́n ránṣẹ́ bí wọ́n ti mọ̀ pé bóyá o ti jẹ́rú sẹ́yìn rí pé tí ìjọba bá mú dáadáa tí àwọn agbófinró bá mú dáadáa wípé wọ́n á mọ àwọn àṣírí kan mú láṣírí àwọn tó fẹ́ mú náà ló wà lọ́wọ́ rẹ̀ wọ́n ní mú bẹ́ẹ̀ ni
ṣé kó wá lè tó àṣírí òun náà kó tó sọrú ọ̀rọ̀ yẹn ọmọ tó jẹ tẹ́lẹ̀ ẹkùn ó lé èèyàn lẹ́yìn òun náà mọ àwọn alágbára ní bá a ṣe lẹ́yìn tó ń sọ pé tó bá rìlíìsì Nnamdi Kanu lónìí tíjọba ò pa tán rìlíìsì ẹ̀ pé òun ó bá ìjọba pa sọ pípa ò tán lọ́rọ̀ ẹ̀. àní ìlú ìjọba lọ́nà abala ti Sanawole bá a bá dénú àkójọpọ̀ ròyìn gbogbo ilé ìta ti mẹ́nu bá a mọ̀ fẹ́ lójú àyáwájú adébẹ̀nu abala àwọn olólùfẹ́ abala comment section àròjọ mùsùlùkù mọ́ pẹ́ o. mo máa tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ abala comment section mọ́ mi Florence Aládé wọ́n ní òbí àtàyẹ kú òní o àpò ọjọ́ gbogbo wọ́n ní ọjọ́ wo la máa bọ́ nínú làásìgbò yìí àwọn olóṣèlú wọ̀nyí kò bẹ̀rù Ọlọ́run o ẹ̀mí ará ìlú kò jọ wọ́n lójú rárá wọ́n ti gbàgbé àtúbọ̀tán àti ìdájọ́ Ọlọ́run there is God o Oòduà nation no going back wọ́n tẹ love sí àti nǹkan ìpanu mọ́ mi happy weekend bẹ́ẹ̀ náà ni mọ́ mi Grace olùṣòótọ́ wọn kí mi káàbọ̀ àti àyà wọ́n ní mo kí òbí àyà àti gbogbo àwa ọmọ orílẹ̀-èdè Oòduà káàkiri àgbáyé pé a kú ọjọ́ Jímọ̀ òní òyìn lánàá á sì ọ̀pọ̀ rẹ̀ láyé tọmọtọmọ tìdílé àṣẹ Èdùmàrè wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ àmọ́ mi mo fi gbogbo ara kí n bẹ́ẹ̀ náà ni mọ́ mi Stella Ògúnbàjò wọ́n fi pọ́ ránṣẹ́ sí ẹ bá ń jẹ́ envelope ẹ bá ń kó gbogbo pọ́ọ̀nù rẹ̀ jáde wọ́n lọ Oòduà nation no going back God bless Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀ṣẹ́ bẹ́ẹ̀ náà ni at Ọ̀rẹ́núgà Sekinat wọ́n ní pásítọ̀ Àbúràká parí rẹ̀ ogun jù bá ń lọ mọ́ mi. bẹ́ẹ̀ náà ni bá mi Olúwadésínà wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. mọ́ mi Abọ́láńlé $1 wọ́n ní welcome sir Seobi and my loving aya more strength in Jesus Christ mighty name love from Mama Dollar wọ́n tẹ lọ́ọ̀sì amúrí cookies bẹ́ẹ̀ náà ni mo rí cake àti flower tó ń dórí flower yẹn bá mú. mọ́ mi Dorcas Jalo wọ́n ní ìbà Ọlọ́run ìbà ènìyàn àṣebàkíbàṣẹ o. mọ́ mi Búmi Krista bọ́n sì mọ́ ṣe ìṣe wọn ni wọ́n tẹ lọ́ọ̀fù sí a we love you too. at unique baby girl àwọn náà tẹ lọ́ọ̀fù sí a aṣọ alárànbarà náà wọ̀ fún lọ́tẹ̀ yìí pink lady. mọ́ mi Kudirat Wahab mú mi sí yín ẹ̀jẹ̀ ń kọ́kọ́ má gbàdo jẹ náà ìbẹ́ òní nígbàdo ó jìnnà òpó ronto mo rí ìfẹ́ tẹ́ fi ránṣẹ́ sí a àti oríṣiríṣi nǹkan panu àyà ni mọ́ngò ló ń fẹ́ tòun. at Olúwabùnmi Olúkọ̀yà mọ́ mi ní why baba the young guy go for her to do wedding with her. Bami Abdidan Makafi wọ́n ní one finger salute to one and only LSF Songi Bobo Obi ìgbà wo ni world gyration máa wáyé àṣàrí pé gyration la tún fi wọlé lónìí. mọ́ mi àárín adé àwọn náà láìkí orin àná ẹ̀ wọ́n ní hello Mr. Bobby you are wicked o nomenkulala introduction may your palm tree never dry wọ́n ní Aminat náà wọ́n sọ I wasn't one of them but many of my friends were Kegites during our university days this resonate ẹ kú iṣẹ́ wọn tẹ love ya mọ́ mi Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ o. Mami Abọ́láńlé $1 mo padà dọ́dọ̀ yín kí mo gbàgbé lọ́dọ̀ yín náà ó dáa ẹ̀jẹ̀ ń jíṣẹ́ yín náà wọ́n ní Ọlọ́run máa wà gbàníyàn báyìí o spiritual blessings where did you not sow abẹ́ẹ̀rí tí òbí tí ò fi irúgbìn sí ló ti ń retí irúgbìn Nàìjíríà jàgàjàgà pásítọ̀ yẹn ni o that is fraudulent act please church congregation be careful Ọlọ́run á gbà wá o àmín. bẹ́ẹ̀ náà ni mọ́ mi Christiana Mustapha wọ́n ní happy Friday to all OB kò ní rẹ̀yìn Ọlọ́run kò ní fi yín sílẹ̀ àmì àṣẹ tẹ̀dùmarè ó dàárọ̀ o wọ́n ní akú Jímọ̀ olóyin ẹ̀mí wá ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé o wọ́n fi ọ̀gẹ̀dẹ̀ ránṣẹ́ sí a o àti wine bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtàrà sọ́dọ̀ mọ́ mi Grace olùṣòótọ́ wọ́n ní pọ̀ Mushin olóòṣà ẹgbẹ́bọ̀rún àti fìlà olódòdẹ ṣe kíákíá tí a bá pẹ́ lórí míkímí kéèsì a máa bá ní ẹ̀rí èsì kéèsì tiẹ̀ ti ń pọn àrẹ olódòdẹ ń bẹ̀ wọ́n ní tẹra mọ́ kó ṣe kíákíá kí àkókò tó kọjá tán àfi pàkàpàkà at Amazing Grace wọ́n ní kí ni kò mean what kind of depravative is that? That proprietor should be investigated and that lousy so-called man of God should be investigated for robbing a bank. ire o màmá sójà àgbà Canada kò mọ̀ gbébọn lọ ẹ̀rí tó tún pakọ́ sọ ó tún fìgboyà sọ fáwọn ọmọ ìjọ rẹ̀ ó so lè di ojú rere bẹ́ẹ̀ náà ni mọ́ mi Fúnmilọ́lá Bello yóò dáa fún yín mọ́ mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ wa àwa ìyàwó yín kí yín sí àlàáfíà lẹ́wà àlàáfíà ni èyí ń kọ́ aburú kò ní ìtọ́sí yín àmì akíbàbá wa májàsọ́lá ẹ kò ní ṣubú fún ọ̀tayọ̀ àmì mo kí ìyá wa happy birthday to you ma. I love you ọmọ olóde òkúta I love you too bẹ́ẹ̀ náà ni mọ́ mi Mary Odùnú ìtìmìnìkan ní òbí ìtìmìnìkan àtàyà mi tó ṣọ ibà agbọ́màbí wọn sí àwọn ológun wa ò lè dáná yá àwọn agbénipa tí wọ́n fi ń yan fanda yìí ni
ó ń bí mi nínú bá ṣe ń wọ̀n bí ẹni wípé àṣẹ̀málù ni wọ́n Tinubu ẹ dín wọn bí gúgúrú kíákíá Oòduà nation going back wọ́n tẹ love sí à bá mi Kẹ́hìndé Òsèní Sàlímọ̀ wọn ní Nigeria is not a nation one language one nation we are not one language in Nigeria o no going back Yorùbá nation up. At Alhaja Busayo Abbas wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáńlá ayé wọ́n ní gẹnu sí àti gbẹnu sí báyìí kí ló ṣẹlẹ̀ yìí kí was náà pa wá tán kí wọ́n má pa wá tán wọ́ọ̀sì mórí. ó dá ẹjẹ́ àdọ́dọ̀ at Mississippi àwọn ni I always ask President Tinubu to do the needful before it's too late. Mọ́mí Dorcas Jallow wọ́n ní èmi ò gbọ́ eléyìí o in Netherlands bóyá wọ́n fi owó ṣe ìwé ní o. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Abọ́láńlé Ògúndọ́lá wọ́n ní oníbàárà rẹ̀ ń bólé ìbọ̀ o ibo ló ṣèfù ìmọ̀tẹ́lẹ̀ gbogbo àwọn olóṣèlú wọ̀nyẹn ní gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà every day it's high time we're expecting the time they are just playing with people's lives love from Mama Dollar mọ́mí you're very on point. At Ogbo Abe wọ́n ní àwọn disgrace Nigeria force wọn yìí o ẹ̀kú iṣẹ́ bá mi Bobby bá mi yọ̀ dá fún yín. Àmì Kẹ́hìndé Òsèní Sàlímọ̀ wọ́n ní ó ga rádaràdà wọ́n Nàìjíríà tí a kò gbọ́ èdè ara wa tí ẹ̀yin kan ń pè ní orílẹ̀-èdè ẹ̀tàn jẹ́ gidigidi ní Nàìjíríà o Yorùbá nation no going back. At Mori Adeyemo Bamini Obi, this program went off suddenly. That's going on. What's going on? Hope it is not the handwork of those evildoers. At what point? Mi ò rí èèyàn complain o. At what point ló ti sá lọ? Mọ́mí tó iná rí wọ́n ní eléégúnrè kí Jésù àwẹ̀rí ó yá ó pè homage. At Eunice Falaye mọ́mí dáadáa wọ́n ní Obi you are wicked you are carried may you imbibe like baskets may you live longer than the fathers of your forefathers. Maya ṣé Maya ni amen àmì náà tún mo tún gbọ́ tó mọ̀ sọ àmì náà tún Àtàdé Sọlá Ọládèjì mọ́mí ni mo kàn mọ̀ wípé ọwọ́ àwọn òyìnbó aláwọ̀ funfun yìí ò mọ̀ Yorùbá ní kí ó ṣọ́ra wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n ní ká ṣọ́ra wa o. Mọ́mí Comfort Adélẹ̀ wọ́n ní ó lè ọ̀fọ́n wọ́n lè jíwó ń báǹkì kí gbogbo ayé kúkú mọ̀ ṣiṣẹ́ mọ́ ká mọ̀ retí owó ọ̀fẹ́. Àtàdépọ̀jù Adémọ́lá wọ́n ní aláyọ̀ wà bá mi yọ yẹn wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n gba tí Ọlọ́run kọ mọ́ wọn ni wọ́n fi rí ọkọ wọ́n máa ń sẹ̀lẹ́tì tí ọjọ́ bá ti ń lọ lórí wọn ni ojú wọn máa tó ń là wọ́n pọ̀ lẹ́kọ̀ọ́ wọ́n tẹ́lọ̀fì àti nǹkan panu. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà sí tán àti márì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wọ́n ń wo ẹkọ́nọ́mì olódò dẹ̀. At Oyè ní Ancestral TV wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ Olúwa Yorùbá nation a must. Wọ́n ní ẹ kọ̀nẹ́ẹ̀tì mi mọ́ ọmọ tó ń wọ́kọ mo ní ọmọ tó ń wá ìyàwó wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àti rí èèyàn kan o ẹ mọ̀ wọ̀rí a kọ̀nẹ́ẹ̀tì ṣé lóòótọ́ ni. Bẹ́ẹ̀ náà ni at Nurudeen Murtala báà mi mo ti dọ́dọ̀ yín o Nurudeen Murtala wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti wà ibà ìyá ibà tí ń gbómi àná tí ń koyè o. Wọ́n ní bàbá ọlọ́pọ̀ ènìyàn ara àwọn olóṣèlú tí fọ́nì ti ń kà ń gbẹ́mí lé nìbàdàn nìyẹn àbí kí a sọ wípé àwọn tí ó tì lẹ́yìn sí olóyè more wisdom my brother Ire from New York City. At mọ́ọ̀mí Sadé Ìbírónkẹ́ olórí Sadé lótò wọ́n ní Obi ayọ̀ ní ayọ̀ rẹpẹtẹ mọ́ọ̀mí kò sí pírẹ́sídẹ́ǹtì tó lè tó Nàìjíríà ṣe láì jẹ́ pé a pínyà kí olúkúlùkù máa bá tiẹ̀ lọ Oòduà nation going back kí rere kabi tí wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu o bẹ́ẹ̀ náà ni mo rí ìka méjì bíi ti bàbá wa ṣe ìjáwó lọ́wọ́ bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ mọ́ọ̀mí Hope Alive with Evangelist Olúbùnmi mọ́ọ̀mí ìyá Jésù àmì ìsìn o wọ́n ní like o ìbá kọrin ìbá generation ìbá àyà ikú ọjọ́ mẹ́ta mọ́ọ̀mí ọdún kan tá a ti rí gbẹ̀yìn rẹ̀ wọ́n tẹ̀síwájú wọ́n ní àdèfíẹ̀ ìwà ìkà ti pọ̀jù Nàìjíríà well done police department who can one trust. Mọ́ọ̀mí mo dúpẹ́ Táíwò àwáráàyè wọ́n ní Bobby mi ọ̀wọ́n ẹkú iṣẹ́ àtàrà Olúwa yóò ràn yín lọ́wọ́ lórúkọ Jésù àmín. Ṣé bí ó ní òun ò lè bẹ̀bẹ̀ ní ọmọ burúkú ẹni àkàrà àwàtúnráàyè ẹ bá mi kí àyà o wọ́n tẹ lọ́ọ̀sẹ̀ àti nǹkan panu. Bẹ́ẹ̀ náà ni ẹja wa lọ sí ọ̀dọ̀ Mọ́ọ̀mí Fúnbọ̀ Òkúnnáwọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby happy weekend to everyone. Pọ̀ yín náà. Èmi náà ju pọ̀ sí yín. God bless Yorùbá land. Àṣẹ wàá. Mami tó iná rí wọ́n ní ibà kẹ́gà ìtẹ́mi lẹ̀ ń ké sí ẹ̀rí pé ọ̀nà àrà la tún gbà wọlé lónìí. Mami Victoria Badejo mo rọ́wọ́ yín inú mi dùn wọ́n ní thank God it's Friday to all on this platform Aya and my darling Obi. Sometimes it's hard to believe the story and information coming from Nigeria. The government and the people are dribbling each others. Let us sit back and enjoy our weekend. Wọ́n fi wine ìrànṣẹ́ sí wa rẹpẹtẹ Oòduà nation no going back.
Mami Alájà Modinat Solomon wọ́n ní orí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ ni orí òkè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀ lógún o. Báàmì Oríọlá Reese mo rí inú mi dùn wọ́n yóò bí pásítọ̀ yẹn parọ́ kú àyà má fọ́ kò sọ̀rọ̀ mbẹ́. Ìkejì yẹn kì í ṣe spiritual favour but jail ló tọ́ sí kí ó wá máa wá spiritual release. Tó bá ti wọ jail tán kó wá máa wá spiritual release. Obi you are wicked. Ilé àmàdé o àyàyà alpha ṣé ilé ti kún ni lórí òpèké yẹn. Oríṣi Oríọlá from Dallas Texas mo mọ̀ pé ẹ béèrè ẹ bá ti rú pèké báyìí antenna yìí mọ̀ tán náà lẹ̀ ni. Mami ìrètí wà ń bẹ láàyè pẹ̀lú evangelist Olúbùnmi wọ́n ní ó máa ṣe ọ̀dájú pọ̀ kí Olúwa ṣẹ́gun fún àwọn adégbòdù lórúkọ Jésù àmín. At Deborah wọ́n ní why did these Western people give us independence sef? Please come and recolonize you. We can't do it alone again. Oh God, please save our souls. Trump sì ń wá ìlú tó máa recolonize bóyá ká ní kó wá recolonize yìí. Bẹ́ẹ̀ náà ni at Kafa Nelson Kafa J Nelson. When in Nigeria people can do anything because of money. These are what is making some people to be afraid of us all. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ sọ́dọ̀ Mọ́mí Agnes Shelley wọ́n ní let our kings in the westerns also follow up with happening in Ibadan. At Femi Ayetiwa, wọ́n ní some elements in Nigeria are the ones spilling out propaganda about insecurity in Abuja. Mọ́mí Comfort Adele wọ́n ní thank God I pray God go let us catch all the ISWAP Lakurawa, ISIS and Boko wey dey operate for Naija. Wọ́n gbàdúrà sọ́lọ́run àmín àmín àmín. Mọ́mí Kẹ́hìndé Òsèní Sálímọ̀ wọ́n ní nínú gbogbo àwọn àáfàá ilẹ̀ Yorùbá pátápátá àáfàá yìí ni mo fẹ́ràn jù. Wọ́n máa ń sọ òdodo ọ̀rọ̀ ojúlówó ọmọ ọkọ Yorùbá gidigidi ní àáfàá yìí o bàbá tá a gbé wá lánàá èmi náà gbádùn wá sí wọn. Advikayo Victor báàmí ní ẹbí ilé aláyàn gbéwìrì ní pásítọ̀ yẹn o not spiritual blessings if EFCC arrest that person for fraud or bankruptcy who is to blame. Ara àwọn ẹ̀kọ́ òdì tàn rí ìkọ́nsọ́ọ̀sì nìyẹn lẹ́nu ọjọ́ mẹ́ta èèyàn bá sí ṣọ́ọ̀ṣì yà mi ò ní gbogbo ṣọ́ọ̀ṣì o. Bẹ́ẹ̀ náà ni báàmí Martin Adébọ̀wálé wọ́n ní it is not the equipment it is the mindset of the leaders pé àwọn ọmọ ológun ní equipment àbí. At Taiwo Bello, wọ́n ní Ogbeni Bobby, the problem we are facing is that Nigeria military should not wait for the terrorists to attack. They should take the attack to them in the bush like 3 or 4 times a week so that the terrorists will not have time láti dá padà wo àbájẹ̀bù. 5 lines gbé mi. Báàmì Àbáyọ̀mí Orúfà, wọ́n ní Part 1, OB, please, if we must tell ourselves the truth, the amalgamation of repentant terrorists into the military must be abolished. Part 2 rẹ̀ wọ́n ní and completely remove all the repentant terrorists from the system. Báàmì Fikayo Victor wọ́n ní Nigeria leaders rule the country for their selfish interests and none of them care for the people. Do you hear pai news from the Minister of Information? Instead, we add Portugal's son, prodigal son lẹ́fẹ̀kọ́. Abẹ́rẹ́ wọ́n jáde sọ kán tiẹ̀ jáde sọ bí olódòdó ò sọ̀rọ̀ ó yẹ kí Minister of Kini náà lè sọ̀rọ̀ information. Mọ́mí mẹ́rin ọ̀dùnnú yìí wọ́n ní no space for Shara in Yorùbá land. Bàbá Tinubu gbé Fúlàní míì ní ìṣẹ́gun ní kíákíá. Àṣàfi pàkà ìbùkún ní fún Oòduà nation wọ́n tẹ́lẹ̀ ọ̀sẹ̀ àti nǹkan panu àyà ìbá kegite chief wọ́n bú sẹ́rìn ayọ̀ supremo congratulations. Mọ́mí tó iná rí wọ́n ní imagine many people share that video content creators sọnù abẹ́ẹ̀rí Ọlọ́run ló lèmi náà fi confam sí torí ní ìbá wo ohun tí ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè yóò share ṣùgbọ́n kí ni ẹ̀ kàn mọ́ fi mí sí rìvásì ni wípé dúró ná yẹ̀wò dáadáa. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí tó iná rí tẹ́ iwájú wọn ní olè gbangba pastor which kind spiritual favour is that? Mọ́mí Modina Solomon ọ̀nà second demotion ọ̀gá ọlọ́pàá l'Àbújá wọ́n ní true to make láíláí. Mọ́mí Stella Ogunbajo wọ́n ní Mr Governor ẹ ra ọkọ̀ bọ̀gìnì fún àwọn ọba ẹ jọ̀ọ́ sí owó ara yín ni ẹ fi ra wọ́n àwọn ọkọ̀ náà tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ṣé ẹ kú ìnáwó náà ọmọ òní bá gbèsè rẹ̀ ńlẹ̀ o tí ó bá jẹ́ owó ìlú ni ó fi hàn wípé owó ààbò náà lè fi ṣe ààbò lálejò owó ìlú ló gbọ́dọ̀ jẹ́. Mọ́mí mo súnmọ́ láwọn olúwo tèmi nìkan my darling mom wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi nìkan ẹgbọ́n ta ni ọmọ àlè aburú tó kàgbákò yìí ń bẹ Ìgbòho kì í ṣe ẹgbẹ́ bàbá rẹ̀ oníbàjẹ́ ọmọ ó dàárọ̀ bọ́ bí mi àlàáfíà fún àwa ìdílé aláyọ̀ yìí kò sáàyè fún sàríà nílẹ̀ Yorùbá wa wọ́n tẹ lọ́ọ̀sì a bẹ́ẹ̀ náà ni wọ́n ní agé pẹ́nápù ká mọ̀ jẹ́
Mọ́mí Alájà Mọ̀dínà Solomon wọ́n ní why is he speaking pidgin English now? Àbí ó ti ẹ̀ gbìyànjú ṣé èbó yẹn náà language konilẹ́rú sí ni àbí ó ṣàṣọ̀kan tó jẹ́ pé Nàìjíríà ló ṣẹ̀dá rẹ̀ káti ẹni pidgin la wá gbà pé èdè Nàìjíríà ǹjẹ́ kó wàá dáa òun náà fi ẹsẹ̀ létọ̀ ní lóka ógó lóka. At Agọ́ṣòfin màmí dáadáa wọ́n ní police pidgin English mọ́mí náà gbọ́ o. Mọ́mí Eunice Falaye wọ́n ní bọ́wọ́ bàtà láṣejù pípa ni ẹ pa káàró ń jẹ̀bà lọ́la. Wọ́n wá ní bọ́wọ́ bàtà àwọn burúkú wọ̀nyí kí ló dé tí wọn kò lè pa ìwọ̀n tí wọ́n ń kó wọn káàkiri ẹ̀yin Nàìjíríà ẹ jí lójú oorun o. Oòduà nation no going back wọ́n tẹ love rẹpẹtẹ sí aláti Canada. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Toyin wọ́n ní wọ́n jí dátà wọn ò jí dátà kí Nigerians ti rí TikTok lò ní àbí táwọn ẹni ẹlẹ́ni tí wọ́n fi ń ṣe kinní nìyẹn. At fọ́mẹ́tì ẹ̀bùrẹ́dì ẹ̀mí ọ̀gá bí èmi ṣe kìkìkì ẹlẹ́yà mi ọ̀hún ẹlẹ́yà tẹ́mù wọ́n ní mo sáà máa ń kó ọkọ mi jẹ fún àwọn orin yín ọkọ mi ẹ fún mi lẹ́mu àti bànà náà járe ẹ jọ̀ọ́ ẹ má sọ fún àwọn màámi òyàlé mi pé mo tún ti lóyún love you babe. ẹlẹ́yà ti bí nǹkan ó ti mísì nǹkan oṣù àwọn wá kiri ẹ̀ ń bá wa rí o. bẹ́ẹ̀ náà ni báàmí rábì ọlọ́pàdé wọ́n ní the constitution didn't allow Goodluck Jonathan to come back as the president of Nigeria. Fulani understand that with single clearing of throat Nigeria president will run away. Mami Christiana Sheba mo mí ìṣiyín gan o wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọba oníròyìn amóríyá Ọlọ́run yóò ṣààbò lórí yín àti ẹbí yín àmì àtẹ̀yìn náà o Ọlọ́run yóò gba orílẹ̀-èdè wa fún wa wà mí Oòduà nation no going back Mama Sheba USA wọ́n tẹ lọ́ọ̀sì amúrọ́gẹ̀dẹ̀ mo rí àgbàdo jọ́ kìí ṣe GMO mọ́mí I miss you. Mọ́mí Agnes Shelley wọ́n ní you people should check yourself oníkálukú kò yẹra rẹ̀ wò. Báàmí rábì ọlọ́pàdé wọ́n ní Abacha did not use Ibon to take over the government from Sonekan. Abacha walked into the office of the president with his striking cane and asked him, who are you? Jáde bóde, get out. Bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ọ̀gá ẹlẹ́yà tẹ́mù ẹlẹ́yà mi ọ̀wọ́n. Wọ́n bú sẹ́rìn wọ́n ní àmà wá sí nǹkan báyìí o lórí àwọn pásítọ̀ yìí o ọkọ mi o. Ó yẹ ẹ jẹ́ káwa náà sí ṣọ́ọ̀ṣì ká dá ilé ìjọlẹ̀ àbí bísínẹ́sì tó chọ́ọ̀chì Nàìjíríà ò sí o. Èèyàn ṣàwọ́rò sí o. Ibà Miami wọ́n ní àyà record has it that Ogun State has worst páńpẹ́ ikú record ìyẹn road àwọn títì tó jẹ́ pé páńpẹ́ ikú nìyẹn ní Nàìjíríà but billions could be lavished to lobby the kings. Àyà this is secret o. Ilé he wants to become kábíyèsí of his stand after his tenure. Ó dáa yóò sojú wa. Mami Comfort Adélẹ̀ wọ́n ní eléyìí lágbára o ṣé torí kí Tinubu má lè wọlé ẹlẹ́ẹ̀kejì ní wàhálà ṣe kọ̀ báyìí bí wọ́n ṣe fún Jonathan ṣé ìjọba Nàìjíríà ò ní drone ní àwọn kan lẹ́sàn ní ké wọ́n ní Tinubu náà wà lára àwọn tó ṣe bẹ́ẹ̀ fún Jonathan o. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní for goodness sake Benny Sheikh is not Goza wọ́n ní the Mandaras or Sambisa it is on a stretch before Damaturu from Maiduguri how come losing a old general àbẹ́ẹ̀rí mọ́ mi mọ̀ bẹ̀rẹ̀ dáadáa wọ́n gbé bẹ̀ gan-an. Báàmí rábì ọlọ́pàdé wọ́n ní kò sí ọba kankan tí yóò wá bá Olúbàdàn du oyè ní ìlú Ìbàdàn a máa sin onítọ̀hún lọ sí ojúbọ Òkè Ìbàdàn lọ́jà ọba. Mọ́mí Agnes Shelley wọ́n ní àbàtì your mouth is too much about the cause of Ebere Jonathan Eri tí ń yìn lódìlódì. At George Adelaja wọ́n ní now police say they can get anyone from telephone why they don't get Boko Haram in Kwara that 175 people have been governor and order. At Joseph Oyekanmi bá mi ní Ọ̀gbẹ́ni Bobby àti gbogbo ilé aláyọ̀ mo kí yín o happy weekend yóò jàre láì fọ̀rọ̀gùn kí a má sì tan ara wa jẹ ọwọ́ Jonathan ò ká ọ̀rọ̀ Nàìjíríà ìgbà ìjọba rẹ̀ gan-an ní ìwà ìbàjẹ́ pọ̀ lọ́wọ́ PDP from USA. Ó yá àwọn ẹ̀ka àbọ̀ padà mo ti ń dúró dé yẹn jókòó déédéé jókòó dáadáa àsìpà weekend fẹ̀fẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ comfortably ní kí wọ́n á mọ gbé níbẹ̀ gbogbo bí tá a ti mẹ́nu bà báyìí bá yọ bọ́ bá dilẹ̀ bó bá dénú yín ẹ bá fi ránṣẹ́ sáwọn olólùfẹ́ yín bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ẹ mọ́ gbàgbé kó mọ́ ju 5 lines lọ ẹ mọ́ bá ń fi ránṣẹ́ sáà ìyá kó lè rí ń lò nínú abala comment section. Ó dá alákọ̀ọ́kọ́ nínú ìròyìn tá a mẹ́nu bà àsọ nínú àkójọpọ̀ ròyìn ẹ mọ́ bínú bí tá a ti gbọ́ tán ní Pope fẹ́ sí African tour mo ní Nàìjíríà náà máa kọ́kọ́ yàrá yá bá ń yín mú sí mi pé wọ́n wà Nàìjíríà wọn ní kí ló dé wọ́n náà máa yà ní Algeria wọ́n máa yà ní Cameroon wọ́n ní wọ́n tún máa yà ní Equatorial Guinea pé kò sí Nàìjíríà ń bẹ orílẹ̀-èdè mẹ́rin náà ni wọ́n lọ mú ní kò tí ì pé mẹ́rin Algeria Cameroon Angola àti Equatorial Guinea kí ló wá dé tán wà Nàìjíríà mi ò mọ̀ mo ní ìfìyún léde ni kẹ́ ẹ lè mọ̀ wípé bẹ́ẹ̀ bá ń gbúrò wọn tẹ́ ń gbúrò wọn
bóyá nítorí kùdìẹ̀kudiẹ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà yìí ní Pope ò sì fẹ́ wá. alákọ̀ọ́kọ́ nù ìròyìn wa tó ní ó rẹ̀ já bẹ̀rẹ̀ níléeṣẹ́ ológun. ìròyìn wa àkọ́kọ́ já mú láti iléeṣẹ́ ológun níbi tí iléeṣẹ́ ológun Nàìjíríà the Nigeria Army tí wọ́n ti ń sọ fún ọmọ Nàìjíríà wípé gbogbo àwọn tó ń gbé ìròyìn wípé mọ́tò ogun ni ò ṣiṣẹ́ tí ò kíìkì tí ò stáàtì ó ní àwọn agbésùnmọ̀mí ṣe ká ọ̀gá ológun Brigadier General tí wọ́n pa lánàá pé tán ká mọ́nú mọ́tò ìyẹn tán pa lánàá tán ká mọ́nú mọ́tò wọn ní kò rí bẹ́ẹ̀ o wọ́n ní the Nigeria Army has denied claims that Brigadier General Hussein Ibrahima died as a result of an unserviceable vehicle during the attack on a military base in Beni Sheikh, Borno State. wọ́n ní bẹ́ẹ̀ náà ni wọ́n tún dànù bí omi ìsanwó gbogbo ìròyìn táwọn èèyàn ń gbé kiri wípé ọmọ ológun 17 ló kú wípé irọ́ ni o wípé àwọn mẹ́rin péré ló kú o pé àwọn òun jẹ́ ti rí àwọn ọmọ ológun 17 tó kú o wípé àwọn làwọn lè fún yín níròyìn bá sì jẹ́ wípé ìròyìn ISWAP náà lè fẹ́ lọ gbọ́ àbí ti Boko Haram ẹ jẹ́ àwò mọ̀ páwọn náà máa lo propaganda ni mọ̀ kọ́ máa lo propaganda wọ́n máa excavate wọ́n máa escalate ayálẹ̀ excavate. wọ́n ní nínú ìkéde tán fi léde ní ọjọ́ Friday yẹn lánàá the Media Information Officer North East Joint Task Force Operation Adinkai Limited Lieutenant mo fẹ́ pè limited Colonel Sani Uba wọ́n ló sọ wípé àwọn ìròyìn tán ń gbé nípa àwọn wípé ó wà misleading ó wà exaggerated irọ́ sì lù bá dé o wọ́n ní àwọn wá fi àsìkò irọ́ gbọ́ ẹ̀yin olóòótọ́ ọmọ Nàìjíríà àwọn ò bá àwọn onírọ́ sọ̀rọ̀ o wípé gbogbo narrative tán bá gbé dọ́dọ̀ yẹn mọ́ wádìí ẹ̀ wípé wọ́n máa amplify ẹ̀ wọ́n ní unrelated pictures and videos náà máa ń jó mọ́ fídíò tí ì ṣe tó ṣẹlẹ̀ náà máa fi gbé ìròyìn tó ṣẹlẹ̀ òótọ́ ìròyìn eléyìí ṣẹlẹ̀ ṣùgbọ́n èèyàn 4 ló kú iléeṣẹ́ ológun mo ní èèyàn kan gan ò yẹ kó kú kẹ́yìn náà máa ṣe báyìí èèyàn 4 kò kéré nú ayé ọ̀gá kan tún wà lára wọn bóun ló ṣe wá ṣẹlẹ̀ táwọn èèyàn fi ń sọ wípé mọ́tò ní àbí sáwọn èèyàn ó kàn dìde máa rò àwọn èèyàn máa ń rò wọ́n á kàn dìde gbé irọ́ bàǹtàbàǹtà kan kalẹ̀. wọ́n ní the verified casualty figure show that 2 officers and 2 soldiers were killed during the attack. Uba added that any report suggesting higher casualties lack credibility. The official and verified report, as earlier released through Defense Headquarters, clearly stated that 2 officers and 2 soldiers. Àwọn ni officers, àwọn ni soldiers. Okay, àwọn ọlọ́pàá paid the supreme price in course of the engagement. Any contrary figure, when the commander was mounted on a high-grade mine-resistant ambush-protected MRAP vehicle wípé kó tẹ mines mọ́lẹ̀ àdó olóró tó máa ń gbèsè nínú lẹ́yìn gan wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. In the heat of combat while he was actively coordinating the counter-assault wípé inú mọ́tò yẹn vehicle àwọn ẹ̀ ló wà. Pé he said the situation reflected the intensity of the battle and not equipment failure. Wípé kì í ṣe equipment failure wípé ogun yẹn ló le koko. The spokesman further alleged that pictures and videos being circulated in connection with the attack were unrelated and deliberately misrepresented. Bẹ́ẹ̀ náà ló tún sọ ó ní troops of Operation Adinkai repelled the attack, maintained control of their location and forced the insurgents to retreat. Ní ọ̀dà wọ́n pẹ̀yàn 4 mélòó lẹ pánú wọn. Àbí pé ẹ̀ka yìí náà sọ yìí tẹ́ pánú wọn kàn retreat náà ni so ṣé wọ́n lágbára jù yín lọ ni tẹ́sí sọ wípé ogun yẹn ló le koko kì í ṣe pé nígbà tí nǹkan ọwọ́ tí yín bá ti tó lágbára jù tí wọ́n lọ kí ló wá dé tá a gbọ́ wípé wọ́n ti ṣetán ẹ̀rí àwọn iléeṣẹ́ ológun náà máa fojú wọn rí o ó kàn jẹ́ wípé lẹ́yìn ìgbà tán bá ti ó kàn jẹ́ pé lẹ́yìn tán bẹ́ẹ̀ bá ti gọmọ lọ́wọ́ tán náà máa ju ọ̀bẹ ẹnu ṣùgbọ́n mo ti gbọ́ tí ọ̀gá wọn ti charge wọn wípé ẹ fi ìbínú wípé wọ́n pa àwọn ọ̀gá yín àwọn kọ̀líìgì yín ẹ fi ìbínú yẹn ẹ fi dáná ya wọn àwọn àmọ́ o àádìlé gbọ́ ọlọ́run ó sì fún wọn ṣe ẹ jẹ́ wá kó ǹbẹ́ ẹ jẹ́ adé Kwara níbi tá a ti gbọ́ tí ọ̀gá ọlọ́pàá commissioner of police ti ń sọ fún wa wípé àwọn ti bẹ̀rẹ̀ sí wá àwọn tí wọ́n pa àwọn forest guard 5 níbo lẹ́wọ̀ àbó náà ṣe pa wọ́n ní the Kwara State Police Command has confirmed the attack on a police mobile force camp in Nuku village Kama náà wá fojú sí. The confirmation was contained in a statement issued on Friday by the police public relations officer SP Adetoun Ejire Adeyemi, a copy of which was made available for our oníròyìn. The incident, which occurred in the early hours of the day, was said to have taken place around 3 a.m. when armed assailants launched a coordinated assault on the security outpost. According to the command, the attacker opened fires on the camp once sì pa àwọn National Forest Guard 5 according lójú ẹsẹ̀
and damaging a police patrol vehicle before they were eventually repelled by officers on duty. At about 3:45 a.m., bandits launched a coordinated attack on the PMF camp at Nuku village, where 5 members of the National Forest Guard tán tẹ tẹ́rù nípa ẹ̀rìpẹ́ẹ̀lì wọn ẹ̀rí kankan panu wọn náà àwọn sì pa márùn-ún nù yín sírú rìpẹ́ẹ̀lì wo nìyẹn. The Commissioner of Police has expressed deep sympathy to the families of the deceased and condemned the attack in the strongest terms, the statement added. He assured residents, assurance yẹn lè ní olè mi gan-an ọlọ́mọdé kan kírú assurance yẹn kan wà. Meanwhile, Governor Abdulrahman Abdulrazak tó ní mo fẹ́ béèrè wọn pé ibo náà wà had earlier reacted to the incident. Wọ́n láwọn náà ń sunkún ní tán yọmi lójú pẹ́ẹ́pẹ́ wípé àwọn tán pa ìyá kò bá mọ́ rí bẹ́ẹ̀ kò bá mọ́ jẹ́ àwọn náà pa, and describing them as heroes who died defending their community. The governor commended their bravery and assured that the state government will support the families of the deceased while intensifying efforts to curb insecurity. Kẹ́ ẹ mọ́ dúró kan wá mọ́ báyìí náà nìkan. Ọjọ́ wo lẹ́yìn náà fẹ́ gbé gbèsè wọ́n ní the best form of defense is attack. Àfi kẹ́ ẹ máa react sí àwọn gbé ìjà wá báyìí. Ibà ń wo fúbọ̀. Ibẹ̀ tó bá ń dáná yá kiri tó sàn penetrate tó push láti score. Ibà náà máa ń lágbára jù nínú score nínú pitch. Ẹ jókòó bẹ́ẹ̀ o. Ẹ tún máa retí ìgbà tán máa wá dáná yá yín àwọn plan gbogbo ọ̀nà tán bá máa gbà. Ẹ̀yin dúró pé ẹ̀ defense ẹ̀ mọ̀ ọ̀nà tán fẹ́ gbà yọ sí yín. Ẹ̀yin náà ò ṣe launch attack. Ebi ẹlẹ́ ní forensic kìíní wọ́n sá sọ lánàá. Wọ́n náà ní forensic. Ó lè ẹjá kó ń bẹ ẹjá tẹ̀ wájú o. Ẹjá wá dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Ẹjẹ́ wá yà lọ́dọ̀ Aré-olódódẹ níbi tí wọ́n ti ganu sí máìkì ní Yẹnugwa tá a ti gbọ́ tán sọ wípé àwọn ọmọ ìnira ẹ̀yin ọmọ Nàìjíríà o sì ń ṣiṣẹ́ lọ́wọ́ lórí rẹ̀ àti wípé ẹ̀yin náà ẹ wo Kenya ẹ wo àwọn orílẹ̀-èdè míì ní Áfíríkà tí yà ń jẹ wọ́n pé kó tó ti yín náà ẹ rọra complain. Very important that we are transparent, honest with our people. Yes, I hear you from various angles of the economy. The fuel prices is biting hard. But look around, let's just thank God together that you are better off. Listen to them in Kenya, in other African countries, what they are going through. We will not look back. We will continue to find ways to ameliorate the suffering of the vulnerables. Sáré èmi ò mẹ́ni tó ń kọ script fáàrí olódódẹ o èyí ò lè mọ̀ ṣe olórí ìjọba ilé kí ó wá kó fẹ́ mọ̀ gbìyànjú àti market kò ṣe market o kò sí ìjọba tó ṣe market ní Nàìjíríà o tá à ń sọ fáàrí olódódẹ náà ni wípé kàn náà ṣe kíni kàn ṣe pápápá gbogbo enumerate ń fi Kenya wé Nàìjíríà ìyà ń jẹ àwọn kan jù kan lọ yẹn kò sẹ́ni tó fẹ́ gbọ́ ìyà ń jẹ aráàlú. Òmìnira ni kẹ́ ẹ fún wa kẹ́ ẹ gbà wá pátápátá lọ́wọ́ àwọn Fúlàní ẹ lè gba Nàìjíríà ìsolùgbàlà Nàìjíríà ṣé ó wà nú àkọsẹ̀jáyé yín ni ẹ wá gba Yorùbá lẹ̀ kẹ́ ẹ kúkú jẹ́ olùgbàlà Yorùbá. Bọ̀dà Ṣẹ́gun Sówùmí sì ti sọ ẹ rí i pé ariwo tí ó gbalẹ̀ tí ó gbalẹ̀ kan nù wọ́n bá ti láwọn òfò lódòdẹ mọ́ Yorùbá ń lọ nù. Ó rẹ káàbọ̀ padà ẹ̀yà sáré yà ní Ògbómọ̀ṣọ́ níbi tá a ti ń gbọ́ tí agbèfọ́ba ẹni tí ọba rán níṣẹ́ wọ́n ní ọba rán ní níṣẹ́ odò ọba kún iṣẹ́ ọba òsè mọ̀ jẹ́ odò ọba òsè kánlù ṣùgbọ́n ọmọ owó lódò ọba àmọ́ kánlù odò ọba torí odò ọba mojú wa kì í gbé wa lọ bẹ́ẹ̀ ni àìfọmọ rẹ̀ bọ̀ rẹ̀ ṣùgbọ́n Ògbómọ̀ṣọ́ là ń lọ níbi tí agbẹnusọ ọba ààfin ọba Ghandi Ògbómọ̀ṣọ́ kọba kẹ́ẹ̀pẹ́ láyé mo sí fìlà forí adé o níbi tán ti jẹ́ àmọ́ òtítọ́ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ awuyewuye tí ń ṣẹlẹ̀ káàkiri pàápàá jùlọ lórí yíyọ sẹ́nitọ́ Adéṣeun wọ́n ní àrọ́bà kí ni sẹ́nitọ́ Adéṣeun wọ́n ní ọba ránṣẹ́ pé wọ́n fúnra wọn ní 2016 kan mo ti gbàgbé yíyà 2019 mo sá ti gbàgbé yíyà wípé
ọ̀rọ̀ báyìí tó ní í ṣe pẹ̀lú ìmáàmù tí ń rin àwọn fin ẹ wá nǹkan ṣe sí. Wọ́n ní wọ́n sì padà dé, ọba tiẹ̀ ti kọ́kọ́ bínú pé ọba ti pálàṣẹ kán yọ ìmáàmù yẹn, pé bàbá sẹ́nítọ̀ tán fi joyè Máyégún sì padà dé wípé ẹbẹ́ yìí lẹ fi mí joyè Máyégún, ṣé ẹ lè fi mí joyè àwòdì kí mọ́ lè gbẹ̀dí yẹn ni, ẹ jẹ́ máyé ìgún, ẹ jẹ́ ń ṣàtúnṣe. Wọ́n ní àwọn èèyàn ti ń sọ fọ́ba ńgbà náà wípé irọ́ ọba wọn pàṣẹ ni wọn ìdábà ẹ ti pálàṣẹ ogún olórí oyè ni bàbá wa ní tọ̀tún tòsì wọ́n bàbí kan jẹ́, tọ̀tún yìí ọmọ àwọn ni, tòsì ọmọ àwọn ni, ọmọ àwọn gbogbo wọn, àwọn ọmọ gbọ́ràn náà bá sì gbọ́ràn. Wọ́n ní fúnra ra sẹ́nítọ̀ yìí ni wọ́n fẹnu gbolẹ̀ wájú ọba pé ẹ̀fáwọn lọ́jọ́ méje. Wọ́n ní ọjọ́ méje ó di oṣù méje wọ́n ló di ọdún kìíní, ó di ọdún kejì, ó di ọdún kẹta. Wọ́n ní wọn táwọn fi ń sọ̀rọ̀ yìí wọ́n ní wọn déwájú ọba wá jẹ́ ọba lábọ̀. Wọ́n sì rí bí ìmáàmù yẹn ṣe ń ṣe sọba. Ìmáàmù náà ló gbé ọba lọ lé ẹjọ́ tó tún tí ò tó fẹ́ kán dájọ́ ọmọ tó tún ní kán gbà wọn kán sọ fọba kó withdraw ẹjọ́. Ebi wọn ló gbé ọba lọ lé ẹjọ́, ó sì wá ní kẹ́ni tí ò gbé ọ lọ lé ẹjọ́ kó máa withdraw ẹjọ́. Ebi wọn ni ó ṣe agbódegbà ẹjọ́, ìwọ ló fẹ́ ṣe ẹjọ́ ó sì ti rẹ́jọ́ báyìí wá ń sá. Àwọn ò wá báwí nínú gbogbo lẹ́kṣọ̀ tán wá ń ṣe kiri ẹ rí Máyégún bẹ̀ náà wá ń sòkò ọ̀rọ̀ sọba. Wọ́n wá tún sọ nínú fọ́nrán kan gẹ́gẹ́ bí máa yẹn sì sọ wípé wọ́n sọ nínú fọ́nrán yẹn wípé ìwọ náà rọra mọ́ bú ọba. Imagine ẹ wá fẹ́ fẹ̀sì bà Ògbómọ̀ṣọ́ jẹ́, ìwọ náà rọra mọ́ bú ọba. Òkè kó mọ́ bú ọba ṣùgbọ́n kó rọra, irú ọ̀rọ̀ wo nìyẹn? Ó sì joyè láàfin ọba, wọ́n sì yọ ọ́ lóyè. Ìwọ náà ṣe wà ń ṣe press brief, wọ́n á jáde ní wọ́gbọ́n ò fẹ́ oyè yẹn mọ́ naturally, wọ́n ò ṣe resign kó tó di pé wọ́n yọ ọ́ lóyè. Ẹ jẹ́ agbọ́dọ̀ ẹ̀nú ọ̀rọ̀ wọn. Ayọ̀ Adéṣeun gbogbo ayé ló mọ̀ wọ́n, kì í ṣe gbogbo ìlú nìkan, gbogbo ayé ló mọ̀ bàbá wa sẹ́nítọ̀. Lónìí oyè ńláńlá 2 in 1 ọ̀wọ́n là fi ń dá wọn lọ́lá. It doubles as the Aṣíwájú and Baba Asale Adini of Ògbómọ̀ṣọ́ land. Ṣé wàá rí oná lẹ̀ ń wò yẹn o, kò sí tó burú nínú kéèyàn joyè ẹ̀sìn o, ṣùgbọ́n wọ́n fẹ́ fi oyè ẹ̀sìn wọ́n fẹ́ fi wọ́ oyè àbáláyé ńlẹ̀ nítorí tó ṣẹlẹ̀ láàfin ni wọ́n ṣe rí gba oyè àbòsí ni wọ́n ń ṣe yìí o. Ṣé ẹ rí àwọn ẹlẹ́sìn yìí tẹ́ ẹ bá wò wọ́n ràn wọ́n á bà ilẹ̀ Yorùbá jẹ́ o. Kátikàti wọn nílẹ̀ Yorùbá ó sì wọ́n ti ń fẹ́ lójú torí wọ́n ṣe ń wò ó, wọ́n ń ṣe ní Ìlọrin, wọ́n tún ń ṣe l'Ògbómọ̀ṣọ́. Ọlọ́run ló lọ́yọ̀ọ́ àti Ìbàdàn ò gbà. Kátikàti wọ́n fẹ́ fi ba nǹkan jẹ́, ẹ̀wù wọ́n ṣe ń ṣe bíi kíní. Èyí tó jẹ láàfin ò ṣe dáadáa, ẹni tó wá ń da ìlú rú gangan tí ò jẹ́ kí ìlú rójú ráàyè tí ń rin ọba fín, ìyẹn àáfàá yẹn àbí kí ni oyè tó jẹ náà, òun náà ló tún wá fìwọ náà tún wá joyè. Ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn, bí ọ̀sẹ̀ kan ọ̀sẹ̀ kan àbọ̀, bàbá kábíyèsí bàbá Gandhi Afọlábí Òrùmọgẹgẹ III wọ́n fi ìwé kan ṣọwọ́ sí mi látàfin pé kí n lọ rọ́kúnná níbi oyè Máyégún Ògbómọ̀ṣọ́ tí mo jẹ, tí bàbá wa olóògbé kan ló foríjì wọn, bàbá dáadáa ọba Jimoh Oyèwùmí Ajagungbadé III tí wọ́n fi oyè dá mi lọ́lá níbi ọdún 5 sẹ́yìn. Wọ́n kọ àwọn kankan bẹ́ẹ̀ insubordination wọ́n ṣe àwọn kan mọ̀ pé tí ò ní ìtumọ̀ rárá, ṣùgbọ́n mo rò sí dáadáa pé nǹkan dé òpin èwo rúru káwa rúru, ẹ jẹ́ ń ṣe sùúrù kí n tẹ̀ kọ́kọ́ wo tí bàbá ṣe iná. Mo wá wò lọ sọ́tún mo wò lọ sósì, mo rò pé kò sí kan míì tí wọ́n ṣe ju pé wọ́n gbà pé àwa kan là ń sọ́pọ́tì làwà lẹ́yìn Grand Chief of Ògbómọ̀ṣọ́ land, Chief Imam Yunus Taliat Ailara the second. Nígbà tá a bá sì dé bí wọ́n ṣe kọ́kọ́ dé gbàrà inú èmi lù sí wọn pẹ̀lú àbáyé bẹ́ẹ̀ bá wo kábíyèsí ìdúró wọn ìsọ̀rọ̀ sí wọn, wọ́n tún á gbé program kan jáde pé àwọn ní 25 year development plan fún Ògbómọ̀ṣọ́. Paríparí ẹ̀fín mi wá ni pé
Amẹ́ríkà wọn ti ń bọ̀ Amẹ́ríkà làwọn náà ti dé ká tó wálé ká tó máa ṣiṣẹ́ ìlú wa lọ yìí mo ní irú ẹni tèmi náà fẹ́ rè ìkíní ẹni tèmi lọ́jọ́ gbọ́ àwọn ara wa ní bàbá yìí èkejì ẹni tó ti jáde tó ti rí ìrírí àti gbé gbọ̀nsọ̀ lọ sí àwọn tèmi ṣe ń gbà tí mo ti délẹ̀ yìí ìrírí tí mo ti rí ní àwọn ibi tí mo ti gbé ló ń kọ́ mi tí wọ́n bá wá tún jẹ́ ẹni tó tún rí bẹ́ẹ̀ náà tó náà nínú ìrírí bẹ́ẹ̀ ọ̀rọ̀ wa ògbọ́nsọ̀ ọlọ́run mẹ́ta tá gbèdé mo sọ fún kábíyèsí ìjọba àkọ́kọ́ mi kan kọ́kọ́ pàdé ó ní kábíyèsí ó dùn pé Amẹ́ríkà lẹ̀ ti ń bọ̀ o ibi tẹ́ ti wà làwọn náà ti dé ó kọ́dún kan tẹ́mi ó kó lẹ́yìn dé tí wọ́n sì mọ̀ pé sínú àwọn làwájẹ́ l'Amẹ́ríkà ọ̀hún tí òkú tẹ́nìkan lè wá sọ fún pa Amẹ́ríkà tá a wà gan fọlọ́ tá a ti ré kọjá ṣùgbọ́n tẹ́mi mọ̀ pa Amẹ́ríkà ni pé wọ́n máa ń wà open wọ́n máa ń kóyàn mọ́ra wọ́n lè ṣiṣẹ́ wọ́n kò ṣiṣẹ́ kò sí nǹkan kan tí Amẹ́ríkà ò tó bá kọjú sí tí bókè bá ga tó lè Amẹ́ríkà ó sọ̀kalẹ̀ irú tá a fẹ́ nù ní lórí àpèrè àwọn bàbá wa àmọ́ kò pẹ́ tí kábíyèsí di ṣọ̀hún láti pọ́n gbé àwọn ìgbésẹ̀ kan tó kù díẹ̀ káàtó àkọ́kọ́ ni pé níjọ́ kan wọ́n ní kí wọ́n lọ kí chief imam Dr. Yunus tó dẹ̀ la kàn lọ rọ́kúnná pé àwọn ń ṣèwádìí lórí pé àwọn kan kọ̀wé láti lé wọn pé mo èso ọmọ ilé ayé lára làwọn ọ̀dọ́ mùsùlùmí náà bá jáde lógbọ̀nsọ̀ náà bá ń pariwo káàkiri náà ń gbé plakati káàkiri náà ń sọ àwọn ọ̀rọ̀ tí sí ọba gan Alhaji Mọ̀sùn Èjì ló gbọ́rọ̀ yẹn lọ́wọ́ bá mi pé ẹ̀gbọ́n mi nǹkan mọ̀ṣẹ́ lógbọ̀nsọ̀ báyìí àmọ́ gbọ́dọ̀ jẹ́ kọ́jọ́ pàwọ́ mùsùlùmí náà wà jẹ́ òkúta àdìgbòlò fún ọba tuntun yìí bá ní ọjà náà nǹkan iṣẹ́ di jíjẹ náà abákan àgbàgbà yòókù Dr. Balógun àtàwọn bẹ́ẹ̀ lọ ẹja jókòó káforíkorí gbó láṣọrọ tí òfin ní di ogun mọ́ lógbọ̀nsọ̀ ògbọ̀nsọ̀ àṣẹdá ọba tuntun rẹ̀ pé kí ìlú tó fi dá sí kó káwọn ẹ̀ tí wá gan ní wà jẹ́ oníbàjẹ́ rẹ̀ abáṣe lọ bẹ àwọn ìyá bẹ wọn àrọ wọn àwọn alákòóso wọn abáwọn wọn sì gbà wọn ṣàlàyé pé kẹ́nìkan pé kí tọ́lé àti ọlọ́rọ́ kúnná kò ní wọ́rọ́gbọ́gbọ́ o àwa náà sì gbà bẹ́ẹ̀ àwọn bá kábíyèsí pé kábíyèsí ọ̀rọ̀ pé kí tí wọn lọ́rọ́ kúnná yìí kò ní túmọ̀ o kábíyèsí ọmọ tó tún lẹ́jẹ́ lógún ọ̀ṣọ́ lọ́rẹ̀ lọ́tà ẹ má torí ẹnìkan rojọ́ wẹ́lẹ́wẹ́lẹ́ kan fún yẹ wàá sọ ọ̀tá tiwọn dọ̀tá tiyín o nígbà tí wọ́n yan chief imam wọ́n bí wọn fámìlì wọn ọkùnrin tó jẹ́ lórí àwọn tí ń dá àfin tí máa fi ń yàn àwọn ọ̀rọ̀ àyàn ìmába àyàn máa ń yìí èmi rántí oyè ẹ̀ Pàkóyí ló bí wọn ó lẹ́ẹ̀mẹ́ta ló ń bí wọn pé ẹ̀yin alára family ṣáà mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ń du oyè chief imam yìí sọmọ yín ni wọ́n ọlọ́wọ́ àwọn ni wọ́n. ẹ wo ó ti ní ọ̀rọ̀ kábíyèsí onítùmọ̀ pé nítorí pé bàbá ní kí arákùnrin yẹn rè rọ́ kún sílé náà gbogbo alásìmọ́ tárákùnrin yẹn náà dálẹ̀ ní Ògbómọ̀ṣọ́ tí ń fi gágbága pẹ̀lú ọba kó wá di pẹ́yìn náà wá wà lẹ́yìn rẹ̀ ẹ̀ ń sọ fún pé kó ra mọ́ bú ọba gẹ́gẹ́ bí ààfin ṣe fẹ̀sùn kàn yín ẹ̀yin náà lẹ́tún wá ní ọ̀rọ̀ ọba ò nítumọ̀ torí ọba ò lè ní kórè ìrọ́kúnlé àwọn fámìlì ti sọ wípé òun làwọn fi jẹ́ àwọn fámìlì náà ló sì sọ pé kì í sára wọn ẹ̀ wá gbọ́rọ̀ lọ́rọ̀ sórí ààfin tó yẹ kẹ́ ẹ mójútó kẹ́ ẹ tún ṣe ẹ̀yin náà ti wá tiẹ̀ ti sọ́nú ọ̀rọ̀ yín pé kó má dàbí ẹni pé ẹ̀yin mùsùlùmí lẹ̀ ń ba ìlú jẹ́ gbogbo ohun táwọn èèyàn tiẹ̀ ronú lọ tán ronú dé kò sẹ́ni tó sọ̀rọ̀ pé mùsùlùmí ló ń ba ibì kankan jẹ́ ẹ̀yin náà ti ronú débẹ̀ body language yín gan ó sọ pé bọ́ bá bá wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ̀ ṣe nǹkan tí yóò dáa fọba torí ẹ̀ ń sọ ẹ̀ ń fi bó ìtẹ́ wá ṣe tó mọ̀ bá bínú gan tá tẹ́ fi lè mọ̀ ṣe báyìí sọ̀rọ̀ tẹ́ ẹ ní ọ̀rọ̀ ọba ò nítumọ̀ ọba yín ọ̀rọ̀ rẹ̀ ò nítumọ̀ sáwọ́ wà jókòó tọ̀rọ̀ yín sọ̀rọ̀ yín ni ó wà nítumọ̀ lọ́dọ̀ wa. lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí mo ṣe bọ́rọ̀ mi bọ̀ ẹ rí i pé mo sọ àwọn ọ̀rọ̀ kan tó dùn ìdílé wa lórí ọ̀tí sẹ́nitọ̀ sọ wọ́n tó ní pé wọ́n jẹ́ sẹ́nitọ̀ wọ́n jẹ́ àgbàlagbà kò jẹ́ ká lè fún wọn lésì láti pè ọ́ lólè tó ní kí làwọn sojú wa fọ́ ni ètò ìbòjú wa fọ́ kó tó bẹ̀rẹ̀ kọ́rọ̀ yóò tó bẹ̀rẹ̀ ni wọ́n ti ń sọ pé kì í sọ ọmọ ìdílé yìí táwa kan ń sọ̀pọ̀ tẹ̀ ní ohun tẹ́mi náà wà nígbà táwọn akẹ́kọ̀ọ́ sọmọ ìdílé nígbà tí ọ̀rọ̀ wa débi pé àwọn tó ń jẹ́ brothers wa nílẹ̀ Haúsá tí wọ́n wá tó ń pé kọ́ wá kú fún ti jẹ́ gẹ́gẹ́ mo ṣe sọ tẹ́lẹ̀ tí ò wá lè yọjú lọ́pọ̀lọpọ̀ àwọn afẹ́fẹ́ ń bọ̀ ń bá di wa kankan rárá tí lóòótọ́ ni ọ̀rẹ́ ríbi ó rí báyìí láti wájẹ tó gbé èmi ti rí
èmi ṣe pé kí n sọmọ ìdílé wa èmi ní ẹni àkọ́kọ́ tó mọ́ kọ́kọ́ sọ̀rọ̀ fún ni Alhaji Ìjìdé Sùúrù ògbẹ́ inú mú tálàjì fìlọ gbọ́dọ̀ fún sẹ́ńtọ̀ tó bí wọ́n tó gbọ́dọ̀ tẹ̀síwájú lọ́dọ̀ wa tàbí kò níbẹ̀ ẹ wá ní ma pẹ̀lú lè sọ́wọ́ òlú la kó jẹ ní àfọwọ́ mọ́lásí ẹ̀yin náà dólé mọ́ ó dùn wá o iṣẹ́ kẹtọ̀ rà fún yín lọ́dọ̀ ìdílé àmọ́sẹ̀ sọ nǹkan ojú ẹgbẹ́ ẹ̀sọ́ kó lè ní wa ojú wa fọ́ ni àpẹẹkẹ sọ bẹ́ẹ̀ o ẹ sábà pẹ̀lú àgbà kan ẹ̀tún kan ilé ẹlẹ́ra bẹ́ẹ̀ tẹ̀ wo ti alájà. kódà náà lẹ ti gbọ́ yẹn o àwọn ìdílé sọ wípé àwọn náà wà lára àwọn tó kọ́kọ́ fẹnu sí pọ́mọ ìdílé àwọn bó lẹ́ ṣe gbàlejò sáwọn èèyàn ò mọra wọn lé ni ó mọ̀lá kéèyàn máa lọ lé o sáwọn èèyàn ò mọra wọn ni ẹ wo orú eléyìí tó fẹ́ ṣẹlẹ̀ ń Jẹ̀bú náà nígbà tí bùrákọ àwọn wà náà ní ọmọ ìdílé kan làwọn táwọn kan ní wọ́n ẹ̀ sọ ọmọ ìdílé àwọn ẹ lọ ṣe DNA ìgbà náà kó sí tó burú jù kẹ́ ẹ ṣe DNA ẹ lọ ṣe DNA fún wọ́n sì ní ilé tó bá ń tòrò. kódà náà lẹ ti gbọ́ yẹn o gba àwọn èèyàn àwọn náà ń dá lẹ́bi o wọ́n ní sọ̀rọ̀ sí wọn gan body language wọn gan pẹ̀lú tá a bá wo body language ọba alálàáfíà lọ́ba yẹn wo alámọ̀ wọn ẹ̀yin rẹ̀ fẹ́ gbọ́ràn sọ́ba tẹ́ ń ṣe tẹ̀sìn ẹ̀ ń gbígbà tẹ́ ń dìmọ̀ lù lòdì sọ́ba ni mo ní àyámọ̀jẹ̀ àdásí ń táwọn èèyàn ń sọ làwa náà ń bá wọn sọ bọ́ba bá tiẹ̀ wà ní lọ́wọ́ ilé ẹ̀ṣẹ̀ pẹ̀lẹ́ ni wọ́n sì gàdégàdé sọ́ba wọ́n fẹ́ lómi ìjòyè yìí àáfàá tí wọ́n gbèsè lẹ́yìn náà sì ti fọ́n náà jẹ oyè wọn yàrá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí ìgbẹ̀yìn ni wọ́n yé olóko àdá ìgbẹ̀yìn ni wọ́n yé olóko àdá ìjà ti rántí kí ọba Ẹlẹ́gùṣì wọ́n ṣe 50 years a kí ọba Ẹlẹ́gùṣì o deputy Lagos deputy speaker wọ́n lòun ló ń kí wọn làwọn náà bá rí pé ẹjẹ́ àjọ kí wọn o kí baba pẹ́ láyé o ìgbà ọdún kan ni o fine boy looking ẹ máa wò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ àpò ń bẹ́ẹ̀ ẹjẹ́ wá dénú ròyìn níbi tá a ti ń gbọ́ tí wọ́n ní AGF wọ́n náà ti secure ẹ̀wọ̀n fún 386 Boko Haram suspect wọ́n ní wọn ẹ mọ̀ pé wọ́n suspect wọ́n ní wọ́n ti convict wọn olùdàbẹ̀ the federal government on Friday said it secured 386 convictions out of 508 terrorism-related cases prosecuted at the Abuja division of the Federal High Court. So gbogbo àwọn tó ń gbé kiri tán ní ogun ti dé o àwọn Boko Haram wọ́n ti kó wọn wọ Abuja o mò ń wò pé àwọn wo ló kó wọn wọ Abuja wọ́n sì kó wọn gba airport mo rí fọ́nrán yẹn náà báyìí àwọn tó sì ń pín fọ́nrán yẹn náà kiri wọ́n hàn lè káyé wọn o ọ̀kan náà ti ń wò wọn èèyàn kan ní sọ̀rọ̀ lábẹ́ rẹ̀ o ó náà ṣe náà rí wọn kó 1000 Boko Haram wọ Abuja tí a sì rí wọn ṣùgbọ́n àwọn tán fẹ́ ṣe ẹjọ́ wọn ni kì í ṣe wípé àwọn kan ni wọ́n fẹ́ wá láti àgbà tán ti wá dá Abuja ní ìsìn tán sì ti mọ̀ pé àwọn ti dé àwọn ọmọ Nàìjíríà ti mọ̀ pọ́n dá Abuja sọ ti wá dáná yá Abuja ní ìsìn wọ́n jẹ́ káwọn ní sùúrù o Ọlọ́run ojú tó bá farabalẹ̀ ni ó rí mọ́ òkun èyí rúru káwa rúru. Sir, if your family should get anybody for Abuja, call am now. Make you take care, make no dey waka anyhow. If possible, make comot for Abuja. The information wey dey reach me now be say almost 1000 Boko Haram na dem don deploy enter Abuja as me and you dey talk so. ṣé ẹ rí ó bọ́ sọ́lẹ̀ ó ń gbatẹ́gùn ládùúgbò rẹ̀ kó Abuja kọ́ ló wà o kìnní kan rí ti òun báyìí kò mọ tí ń ṣẹlẹ̀ l'Abuja o ó sì ń pín ẹrù káàkiri náà tán mà ṣe o. ọ̀pọ̀lọpọ̀ ṣé ẹ rí tí ìròyìn fọ̀gànà ń tó lè ṣe ìròyìn fọ̀gànà òun gan ni wọ́n ní ọ̀rọ̀ ni máa yọ obì lápò òun náà ni máa dá obì padà sínú àpò tí ó yọ àkọ̀ jáde tí ó wàá yọ idà jáde nínú àkọ̀. ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́kùtù ká ṣe mẹ́dọ̀ pẹ̀lú ìròyìn wa o kò sẹ́ńtì mẹ́hẹ̀ o ṣùgbọ́n bí mi bá mẹ́hẹ̀ ń bí mo ń padà bọ̀ náà nù ṣùgbọ́n Ọlọ́run fún mi sùúrù débi pé mi kánjú gbéròyìn ẹ já sáré gbé kí mò ń sáré gbé bọ́lá ọmọ jẹ́ kéèyàn gbé tí ó dà lù kí ni mò ń sáré gbé ó nu o wọ́n ní wọ́n pa àwọn Boko Haram lọ lóòótọ́ ṣùgbọ́n wọ́n rèé ṣèdájọ́ wọn ní nínú 5 wọ́n ní wọ́n ti tó 1000 nínú 508 Abuja division of the Federal High Court náà kó wọn lọ ṣé wọ́n wà dájọ́ wọn in absentia wọ́n dájọ́ 386 ẹ̀jẹ̀ apàtẹ̀wọ́ fún AGF amọ̀pá ara gbèdéke tí USA fún wọn náà nù pé kán expedite ẹjọ́ wọn tó bá ń ṣe báyìí rí bẹ́ẹ̀ lọ tán tètè bó ṣe wọ̀n náà fi wọ́n sí ni kán sàmọ́ rehabilitate wọn ìyẹn làwọn mọ̀ torí ọ̀rọ̀ wọn sún àná ń bẹ̀rù. The Attorney General of the Federation and Minister of Justice Lateef Fagbemi disclosed this to journalists at the conclusion of the 9th phase of the mass trials. The AGF added that 8 defendants were discharged
2 acquitted pé nígbà tí àwọn rí wọn wípé àwọn ilé wọn fẹ́ kó bá wọn ni, while 112 cases were adjourned to the next phase of proceedings. Well, in total we brought about 508 cases. Of these 508 we were able to secure 386 convictions, 8 discharged, 2 acquittals. Wọ́n ní well, Fabiomi noted that the next phase of trial had already been scheduled. Wọ́n ti dájọ́ sí. Don't forget that this is the 9th phase of the 10th phase will come up. Ẹlẹ́ẹ̀kẹwàá tán máa kó wọn lọ ilé ẹjọ́ rí. Between the 15th and 18th of June ni wọ́n ní wọ́n tún padà lọ ilé ẹjọ́, àwọn yòókù wọ́n máa dájọ́ wọn. The AGF had earlier disclosed that over 500 suspects will be arraigned in exercise for various offences. Wọ́n ti ẹ̀dí kan wà láàrin wọn. Wọ́n ní former senator ni. Kí ló kọ rẹ̀ náà yá? Senator mo ti rí. Wọ́n ní DSS arrest ex-lawmaker Aliu Gebi for allegedly supplying false intelligence to foreign embassy. Mo lọ mọ̀ ga o eléyìí tó lọ ń fún foreign embassy ní false intelligence. Eléyìí ní ìsìn ọwọ́ DSS ló bá, ṣùgbọ́n wọ́n ní ex-senator kan náà wà tó jẹ́ pé onílé epo wọ́n lòun ló ń supply wọn. Wọ́n wá abilẹ́jọ́ náà bá ń ṣàtótónu kì í sóhun gangan àwọn ọmọ tó ń kó sí di iṣẹ́ náà ń rè supply wọn. So wọ́n á kó adúrú kẹ́ẹ̀gì tí ì ṣe kẹ́ẹ̀gì 10, tí ì ṣe 20 kẹ́ẹ̀gì, tí ì ṣe 30 kẹ́ẹ̀gì. Wọ́n á wá lòdù ẹ̀ sínú mọ́tò rẹ̀. Ẹ̀rẹ́ fi gbépo fún wọn. Bóyá òun ló ti gbé tírélà lọ́jọ́ sí tó ní kán rè káàrí lọ́jọ́ sí ẹ ti rántí lọ́dún tó kọjá. Bóyá òun ló gbé tírélà lọ bẹ̀. Wọ́n ń ṣiṣẹ́ náà tó bá jò ní wọ́n mú o. Kì í sóhun àwọn ọmọọṣẹ́ òun ni irọ́ ni ó mọ̀ sí. Gbogbo wọn pátápátá náà ju ẹ̀wọ̀n. Ẹjẹ́ kò ń bẹ àròjọ mùsùlùkùn. Èmi pàtẹ́wọ́ fún wọn òun kí n kárí. Ẹjẹ́ wá dé Àkúrẹ́. Níbi tá a ti gbọ́ tó sọ wípé àwọn agbébọn wọ́n pa arábìnrin kan àti ọmọ rẹ̀ obìnrin ní poultry farm ẹ̀ ní Ìgùṣì community lẹ́bàá Àkúrẹ́, l'Ondo state capital. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ló wáyé ní àná, ìyẹn ìjẹta, ó ti di ìjẹta báyìí tó ráàrùn ti gbé lánàá, níbi tí a ti rí àwọn mẹ́ta kan àwọn òṣìṣẹ́ tí wọ́n jí gbé lọ. Wọ́n ní ṣé ìṣe poultry tán ti gbé arákùnrin tí orí kó yọ lọ́jọ́ sí, ṣé ìṣe bẹ̀ ni? Wọ́n ní source in the community àwọn tó sojú wọn, wọ́n ní wọ́n gun fẹ́ǹsì wọlé sí oko yìí ni, wọ́n ní wọ́n sì bẹ̀rẹ̀ sí jí àwọn èèyàn gbé. Wọ́n rántí ẹ̀rù pàdé ẹ̀ràn wá kó, àṣé èèyàn gangan ni wọ́n ti ẹ̀ràn tí kádìyẹ èèyàn wá kó. Wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn, ibẹ̀ ni wọ́n ti yin èèyàn méjì ń bọ̀n tó sì kú lójú ẹsẹ̀. He said the government came through the fence. They were about 5 and took 3 people away. Later, we found the woman who owns the poultry and her daughter dead. We quickly called the police and the Àmọ̀tẹ́kùn who mobilized their men to the scene. They have later rescued the victims. So now mẹ́tẹ̀ẹ̀ta tán kó lọ, wọ́n ti gbà wọ́n lẹ̀ ṣùgbọ́n ẹni tó ní poultry àtọmọ rẹ̀ ti kú. Mo ní ṣe ìṣe woman yẹn já wádìí ẹ̀ dáadáa o. Woman tí wọ́n ti jí arákùnrin yẹn gbé lọ tó ní Ondo state kówó fún tí kò kówó lẹ̀, owó ransom. Tó wá jù ní ọmọ alágbára. Ẹjẹ́ arákùnrin ẹja wá dé US. Ní tá àti gbọ́tọ̀ sọ wípé US ti ń jẹ́ wa lábọ̀ o wípé àwọn fẹ́ fún wa update lórí ọ̀rọ̀ ti Christian genocide bí táwọn bá ọ̀rọ̀ dé pé gbogbo àwọn tí àwọn bá ọwọ́ wọn ń bẹ pátápátá náà ti sá ní visa ban, àwọn ti revoke èyí tó ní visa nínú wọn tẹ́lẹ̀, àwọn ti revoke ẹ wá ní àwọn dà ẹ fún wa lóko wọn. Ibo lẹ́sìn máa ṣe yan bí ọkà báyìí o. Wọ́n ní US authorities have commenced a visa ban against Nigerians linked to violations of religious freedom, according to Mark Walker, US Principal Advisor for Global Religious Freedom. Mr. Walker disclosed this in a post on X on Friday. Tó wá ń tọ́ka sí ìkéde tí US Department of State tí wọ́n fi léde o pé lábẹ́ new policy under section 212A3C of the Immigration and Nationality Act, when it will allow the US government to restrict visas issuance to Nigerians linked to religious freedom violation. According to the American Advisor for the Global Religious Freedom, US authorities have commenced a visa ban policy targeted at Nigerians linked to religious freedom violation following alleged concerns over a Christian genocide in the country. In December, Secretary Rubio announced that the State Department will restrict US visas for those who have
directed, authorized, and funded, significantly supported, or carried out violations of religious freedom. We have already executed this policy and will continue to subject perpetrators to additional scrutiny. Ṣùgbọ́n nínú àwọn tá a rí tán pààyàn kiri, mélòó nínú wọn ni ó fẹ́ lọ US lójú ẹni tí ó lè lọ gba visa US? Ẹ láwọn agbódegbà wọn, àwọn olùgbọ̀wọ́ wọn, àwọn onígbọ̀wọ́ wọn, àwọn náà ń sá ní visa ban. Téèyàn bá kúkú ti mọ ọ̀tá èèyàn kò lè pa èèyàn nígbà tẹ́ ti mọ àwọn onígbọ̀wọ́ wọn. Ṣé visa ban ni ó stop wọn láti mọ pa èèyàn? Wọ́n gan ò ní fẹ́ wá sí Amẹ́ríkà lọ́tẹ̀ yìí. Ẹ bá wa mú wọn ni. Ilé ìtẹ́ ń gbé sí yóò kò rán kankan. Ó ká mi lára àwọn èèyàn sọ̀rọ̀ sí USA náà báyìí o wípé ó ń jó bí ẹni páwọn gan-an wá fẹ́ kí ní ìlójú tó fi wá le tó báyìí o. Ẹ jẹ́ asáré-dé kò rí ta sí wọ́n ní ọwọ́ àwọn ọlọ́pàá ó ba àwọn olè òru làwọn eléyìí máa ń jà. Wọ́n ní the Lagos State Police Command has arrested 3 suspected armed robbers during a routine night patrol operation in the Dimu area of Lagos State. The command on its X handle on Friday said the operation took place in the early hours of Tuesday, April 7, 2027 at about 2 a.m. when officers on patrol along Car Wash bus stop by First Bank intercepted 3 men riding on a motorcycle. The suspects were identified as Abdullahi Mustafa, Salisu Sanusi, and Jamiu Shedu. A search of the suspect reportedly led to recovery of machete yada. Abẹ́ náà ni wọ́n ní wọ́n bá nǹkan ìjà olóró lára wọn o. Wọ́n ní wọ́n bá aṣọ ológun lára àwọn army camouflage uniform, 4 mobile phones, a power bank, and some cash suspected to have been stolen from victims. A Bajaj motorcycle with registration number AKD 40OM was also recovered. Wọ́n bá bọ̀ lọ́wọ́ wọn ni. Yẹ kẹ́ ẹ bá bọ̀ lọ́wọ́ wọn, èèyàn lé lọ jalè lóru tí ò ní mú bọ̀ dání. Ọkùnrin lórí tá gbàgbọ́ wọ́n sáà ní aṣọ fún yín bóyá ẹgbàgbọ́ wọ́n ní òkà àwọn ó lè yóò lè jalè lóru tí ò ní mú bọ̀ ó lè rú àdáni ó àárẹ̀ wọn fi dẹ́rù bàyàn lóru lè já àwọn ọmọ líle jàre ṣùgbọ́n wọ́n ló lè ní ẹja wọn gbà bẹ́ẹ̀ suspected okay àwọn náà ti suspect sí ẹja wá dọ́dọ̀ Afẹ́nifẹ́re níbi tí Afẹ́nifẹ́re ti ga àwọn sókè wípé ẹwà àwọn ò ní wo olódò dẹ́rùn àwọn ò ní dáadáa o wípé the Pan Yorùbá social political organization Afẹ́nifẹ́re has expressed deep concern over the ìpànìyàn of armed personnel àtàwọn ọ̀gá wọn on the military base in Beni Sheikh, Borno State. The attack on a poultry farm in Ondo State wọ́n fi yún sí kejì àti pípa tó ń pa àwọn èèyàn ní Plateau, Kwara, Niger àti Kaduna State wípé owó ẹ̀ làwọn kópọ̀ ń tà wọ́n o. Wọ́n ní àwọn tó wá rántí wípé bí ọ̀sẹ̀ bíi mélòó kan sẹ́yìn wípé àwọn ajínigbé yìí náà wọ́n tún lọ sí oko Kòkó Research Institute of Nigeria ń Ìbàdàn ojoojúmọ́ náà tiẹ̀ máa ń fèsì ti bẹ̀yẹn láwọn Fúlàní yẹn gbà tí kéèsì kan ti kọ́kọ́ ṣẹlẹ̀ tó di wàhálà tán kó ẹran jẹ oko wọn gbà náà wọn náà tún gbàbẹ̀ lọ in Ibadan and abducted 5 people from Abeokuta, Ogun State while rustlers and bandits carried out attacks in the Oke-Ogun and Ibarapa area of Oyo State. Attacks on Benue, Katsina and Plateau have been raising serious concerns. Gbogbo tó yẹ káfẹ́nifẹ́re ṣe ni bàbá wa Ládọjà ń ṣe ṣé bàbá Ládọjà wà nínú ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n wà ń bẹ̀. Káfẹ́nifẹ́re náà kọ́ ọmọ ogun jáde bí kílẹ̀ ara rẹ̀ tẹ́ fẹ́ ọmọ Yorùbá fẹ́ náà nù ẹ̀yin náà ṣe local kínní. Reviewing the various acts of banditry and terrorism occurring across the country, Ajayi submitted that insecurity in Nigeria has worsened due to a number of factors, including internal sabotage and complicity among security agencies, collusion between bandits and some locals in certain communities, possible sponsorship by foreign interests eyeing Nigeria's mineral resources, and possible complicity by political actors. He said, for instance, as far back as May 2025, Borno State Governor Babagana Zulum had in a television interview declared that we have informants and collaborators within the Nigerian armed forces, within the politicians and within the communities. Let's remove contractocracy. In 6 months, we can put an end to this madness. One day, the current Minister of Defense, General Christopher Musa, to then, in his capacity as Chief of Defense Staff, disclosed that some military personnel have been betraying the army by leaking vital information to bandits. He spoke
during the visit to Yewata. When Ajayi called on the relevant authorities to analyze their internal mechanism and address the elements he identified, including internal sabotage. Reports always have it that banditry usually move into their target on motorbikes, since these cyclists are always armed, dressing in a manner that easily shows them as bandits and move in convoys. There are reasons for security agencies to intercept them. Drones and other sundry surveillance devices, including CCTV, do not fail to spot these bandits moving in such convoys. Wọ́n ní ṣùgbọ́n wọ́n bá ti rí wọn báyìí, wọ́n ní wọ́n ìgbégbèsẹ̀. Ibi kan la fi hàn yín CCTV tí gbogbo wọn white lọ báyìí. Tán dàbí áńgẹ́lì. Áńgẹ́lì ewé o, jẹ́ kó mọ́ mi dàgbà o. Àṣì Sátánì nìyẹn, wọ́n sì rí nínú CCTV pọ̀nbọ̀. Ṣé ìṣègbókò náà ló ti ṣẹlẹ̀ gbà? Mo sáà mọ̀ pé bọ́ọ̀nù ni. Ṣùgbọ́n wọ́n ṣe pàpà sí àwọn ọmọléṣẹ́ ológun léṣe. How terrorists struck in government secondary Maga, Kebbi State, a few hours after the military withdrew from the school, has also happened in Woro in Kwara State, could be referenced here. Wọ́n ní lọ́rọ̀ kan wọ́n ní àwọn ológun ló gbàbọ̀. Níbi tá a ti wá ń sọ náà ni òyìnbó kan tó lọ síbi tí wọ́n ti ń sin àwọn ará bí, ìtorí wọ́n ń sìn wọ́n bí nǹkan ọ̀sìn ni, ibi tí wọ́n ti ń reconcile wọn sínú society, tí wọ́n ti ń yí wọn padà, tí wọ́n ń fàyè wọn fún ẹ̀mí mímọ́. Nàìjíríà àwọn tí ń gbà wọ́n gan wọlé gan àwọn gan lẹ́mìí mímọ́ o, wọ́n wá tí ò lè fún yàn ní tóòní. Ẹ là wọ́n padà, ẹ̀sán dọmọ, ẹ̀sán dàtúnbí. Ọmọ ònàkúnà ni wọ́n padà wà lé ni, wọ́n rántí ilé bàbá wọn, torí ilé bàbá ọmọ ìbọn ọmọ ẹlẹ́rù gẹ̀ẹ́sì ń kẹ́sì àtẹ̀yìn àtàwọn tí ń bá sọ tinú mi fún yín. Ẹ bá ń tẹ̀sí ẹja wo tó yìnbó yìí ṣe jàre. Repenters are former Boko Haram. So all these people here, they were Boko Haram. They killed a lot of people. But they went into rehabilitation. Now I want to ask these old Boko Haram, but now repenters, some questions. When the Fortune Boko Haram, the suka repenters, suka switches, suka dawo suna taimakawa vigilantes, civilian JTF suke aikin da su shine ke son yayi. Was it because of money or poverty? Okay, they say they don't have this answer. They don't want. Shimayati, don't worry. Shimayati, if there is any answer, if you doesn't repeat the answer, just say you don't have answer. Yeah, that's okay. You can refuse to answer also. Boko Haram, they are killing people. So what's the reason they're killing people? Because of the money, or because of the religion, or because of what? That's why you want to know. Yeah. I'm thinking about now, when you see a white person like me now, because when you see a white, how do you feel when you see me now? Do you feel the same, like is he bad, is he evil, or how is it? Da kuka dan farin mutum ya zo wurinku da lokacin da Boko Haram suna jin you say they are very comfortable with you. Okay. Haram. Oh, still Boko Haram. Who knows? That is, you know me, I don't know you, I know they tell you. You understand? Yeah. Because they say you are a news person, and he can't tell you his story because just like that he doesn't know you. No, he doesn't know where you come from. He can. I am not asking Wozu. So as a Boko Haram, how many people did you kill, you think? No, not answer. You'll not answer. This man say he killed like 100 people. 100 people? Yeah. So you killed, normal people around Maiduguri and in the bush? Only in the bush. Only in the bush. What was your age when you started? 10 years. 10 years, starting with the gun. Ṣe ni láàánú mo ti ń rí fọ́nrán yìí tipẹ́ ń ò tètè mọ̀ túmọ̀ rẹ̀ àfìgbà tó tún wá padà wá tó ṣe míì tẹ́ ẹ bá rí eléyìí tó tiẹ̀ wá ṣe ní ìsìn wọn di òráyè wọlé torí wọ́n ti rí eléyìí wípé ó expose wọn àwọn ìjọba òjò òráyè wọlé àti pé inú mọ́tò pẹ̀lú ọlọ́pàá kan lára àwọn tí ń sọ àwọn tán náà rehabilitate àwọn tán náà ti di àtúnbí o àwọn ọmọ náà kú náà yín ó mọ̀ ga o wọ́n ní kán padà sílé bàbá wọn tí ìbọn ọmọ lẹ́rù kan rè gẹ̀ẹ́sì ń kẹ́sẹ́ ṣùgbọ́n lọ́rọ̀ kan ọlọ́pàá tí ń sọ wọn ló wá sọ wípé ìkànnù wọn ni àwọn ń wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí wípé ó wà lára àwọn tó gbàbọ̀dè fún ọ̀pọ̀lọpọ̀ àdó olóró tí ń dún káàkiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nítorí wọ́n láwọn máa ń lò wọ́n láti tán bá fẹ́ lọ sí lọ kojú Boko Haram tàbí swap wọ́n náà mọ gbogbo ọ̀nà yẹn wọ́n mọ tẹ̀rẹ́ẹ̀nì yẹn ibi táwọn lè gbà táwọn ò ní kó sí wọn lọ́wọ́
mo wá ní ẹ sì trust wọn bí wọ́n bá wá lọ bẹ́ẹ̀ dáàrin méjì ọ̀nà nínú igbó kìjikìji tán rèé tán gbẹ̀yìn gbẹbọjẹ́ fún yín tán ké sí àwọn èèyàn wọn lédè wọn bóyá wọ́n kàn súfèé lásán ni wọ́n ti mọ gbogbo signal tán mọ́ signal síra wọn ọkàn yín sì balẹ̀ pé wọ́n ti gba Jésù. Ó ga o, abálájọ táfẹ́nifẹ́re ṣe ń pariwo wípé wọ́n ń sabotage ìjọba olódo òde ni. ó náà lẹ́gbọ́n yẹn o, wọ́n ní kanú wọn wọ́n ní ó gbàbòdè kí lẹ fẹ́ kí bóòlẹ̀ ti fẹ́ orí tẹ́lẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ ti fẹ́ orí ni ó rí èwo lẹ́mílá òní yọ̀ sí ẹ̀ lè kọrin yẹn torí ẹ ti mọ̀ wípé wọ́n lè ronú pé wàdà ó dàbí ẹni tó mọ ògùn olóró ni ẹ wá ní ẹgbògun olóró lọ́wọ́ ẹ̀ fún bí ọ̀sẹ̀ mélòó kan yóò wà tún gbòòrùn ẹ̀ yóò wà láàrin àwọn tiẹ̀ kò ní tó ní àjẹsáré fa kan ibẹ̀ ni ó tún ti padà bẹ́ẹ̀ wọ́n á wà lóyà sáwọn ọbẹ̀ yẹn táwọn yẹn bá tún dún kùkù lájà mọ́ wọ́n tiẹ̀ tún ti wá rí àrísá yín wípé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ lè ṣèvù àwọn tún lè lọ bọ́ sọ́wọ́ àwọn táwọn ti kúrò lọ́dọ̀ wọn kó wọ́n lọ di from fry pan to fire abẹ́rẹ́ gbogbo bó ṣe ṣẹlẹ̀ ṣùgbọ́n ọ̀gá ológun kan ló wá ń pàkíyèsí wa sí wípé ó dùn ẹlẹ́dàá àwọn wípé ṣùgbọ́n ìgbà òjò báyìí náà máa ń pààyàn jù ẹ bá ń pèsè ẹja gbọ́rọ̀ lẹ́nu wọn. It's not actually contradiction. The military has a protocol of reporting death, especially of senior officers. The first thing is that once there is an incident which takes the life of a senior officer, the military has to report to the family before they will now inform the general public. I'm sure that is why it's not conflicting. Okay. What we have is that they have told you what has happened. Then there should be an assessment of what has happened, who is dead. Then they will try and reach the family before they should come to the press. And I think that is the protocol, not only in Nigeria, but all over the world. Because the question is that once you go to fight or you are involved in the military operations, it is a protocol that before we announce your death, we must let the family know. Okay. And there's a protocol for doing that. Okay. So I'm not going to say this is not a contradiction. Okay. What has happened is that we are following a protocol. And I can tell you that after reaching the family and all those that the military should inform, after that the military will now state what must have happened to the general. Yeah. What is the feeling like? How do you quantify the feeling in the military when such kind of incident is recorded, when a senior military officer of a brigadier general, you are a retired major general yourself, you were involved in this kind of situation in the past? What is the feeling like among the military today when a life like this is lost in an asymmetric warfare such as this? Such is tragic, traumatic, and disturbing. Because in the military, before the war reaches the general, it's supposed to start from lieutenants, captain, majors, and what have you. Because usually a general is at the back, superintending and directing forces. Hardly do you see generals in the front line, even though in asymmetric warfare, even currently now, because of the need to ginger the troops, to improve morale, to enhance efficiency and fighting effectiveness. So you could see that some senior officers go to the front. Okay. Otherwise, usually you have to scale through so many hurdles before you reach a general. So a loss of a very senior officer is very, very damaging. It kills morale of the troops. It sends shock waves around the entire army. Because I can tell you that for anybody who has risen to a general, he must have gone through so many courses, so many training. In that person, there is a lot of training, a lot of experience that you cannot get without going through it, because you don't buy experience, you don't buy exposure, you earn it. So for somebody to have become a general, he must have been trained, he must have attended several courses, he must have held several appointments. And for the army to have actually selected him to be the commander of a 29 Task Force Brigade, you should know that he must be worth his onions. Sometimes in November, we lost another brigadier general. But this year alone, in the first quarter, let me read out some data that we put together before this. Sometimes in March 9, Lieutenant Colonel Umar Farouk was lost in Kukawa, in Borno. Around that same March 6, in Konduga, Borno, Lieutenant Colonel S.I. Liasu was also reportedly lost. In early March 1st, a Major Umar Ibrahim Meriga was lost in Mayentin, Bama local government. There are several, there's another one that is an unnamed officer that was also killed. And we've had several soldiers that have been lost in this. How does this point, when asymmetric warfare is costing several lives of trained officers and soldiers of the nation this much, does this point to intelligence or a deeper intelligence on operational failure at any level? How do you make this out? Well, you see, I can just tell you that losing anybody
in an operation is something that is expected. However, to lose a high caliber officer is something that we need to ask questions, that we need to query, and it's very disturbing. And I can tell you that looking at how asymmetric warfare is fought, most of the officers are actually directly involved in the front line in the conduct of operations, because in trying to get the troops to have the mind, the courage to be able to face the enemy. So sometimes senior officers go there. So I can just tell you that it's very disturbing, it's tragic, it's something that is very disturbing. I'm not happy with it, and I'm sure the army is also not happy with it. And I want to tell you that after anything like this happens, there's usually an after action review, AAR, in which the army is to set a committee to look at what happened, and then after that, there will actually be directives that will be issued, or policies that will be reviewed, in order to see that, because by the time you lose a commander, by the time there is no head, everybody becomes scattered. abẹ́ẹ̀rí ojoojúmọ́ là ń gbọ́ tuntun wọ́n ní kí olórí ogun tó lè kú, wọ́n ní àìmọye ọmọ ẹ̀yìn ni ó ti ṣòfò dànù torí kan tó lè dé ọ̀dọ̀ olórí ogun. Wọ́n ní bí àwọn soja hunt bó ṣe máa ń tora wọn, pàápàá jùlọ ikán, wọ́n ní bẹ́ẹ̀ làwọn ológun, wọ́n ní tactics táwọn ológun máa ń lò nù. Kẹ́ ẹ tó lè rí olórí wọn, kúnyìn wọn pátápátá, king náà wà, wọ́n máa ń ṣiṣẹ́ fún kúnyìn ni o. Kẹ́ ẹ tó lè rí kúnyìn wọn, ẹ mọye sójà àwọn ikán tí ó ti kọ́kọ́ jáde. Ṣùgbọ́n ẹjá wá gbọ́ lẹ́nu bàbá yìí tán sọ wípé ìgbà ọ̀gbẹlẹ̀, torí mo fẹ́ gbé fúnra lẹ́ẹ̀kan nínú intro, ìgbà ọ̀gbẹlẹ̀ ni àwọn ará bíi iná máa ń pààyàn jù, nítorí pé wọ́n ti mọ̀ pé tójò bá ti bẹ̀rẹ̀ àwọn ò ní lè jáde lákàtà àwọn. So gbogbo ohun tó bá fẹ́ ṣe wọ́n fẹ́ ṣe títí di April, tí kójò tó bẹ̀rẹ̀ May, wọ́n ní wọ́n á pààyàn ṣìgìṣìgì. Táìmù ló yẹ kí àwọn ọ̀gá iléeṣẹ́ ológun náà kàn gbé ìgbésẹ̀ ńlá. Why are we having these resurgences at this time? Okay, you see, I can just tell you this. You should know that actually operations has tempo. Usually, it has always been like this, that at the tail end of the dry season, this April, we're expecting the rains to start. And you can see that once the rain starts, there is usually an operational lull. Okay. So that is why during the dry season, from September up to April, these are really usually high tempo period, because that's the time when they have mobility. That is the time when they can be able to move, because some of them are staying in very difficult terrains. For example, the Tumbus. So they can be able to pass through marshy areas and what have you during this period, and that is why during this period there is usually resurgence. So with this knowledge, that, because I'm sure the military leadership knows this, that this is a yearly thing, just like you have explained, does that not call for adequate preparation to have been made to make Nigeria feel safer within this period? You see, let me tell you, one of the key problems we're having in this country is actually there is the issue of weak security architecture. When I say weak security architecture, we have a very strong army, quite large, but the question is that the number is not much. We are equipped, but I can tell you that we need to upscale the type of equipment we have. I can just tell you that this is why you can see that we have night fighting capability, but it's limited. And this is why you could see that they said they launched the attack around 4 a.m. Yes. And this because, you know, at night there is limited visibility. So the force could be a bit blind. That means you will not see those who are coming till when they are just near you. And I can just tell you that unlike in a conventional warfare, in asymmetric warfare, some of them are even staying with communities. They will just muster themselves within the same so many other places. Yes. Some of them actually go and get themselves within the community, and then they just have a way of getting to assemble in a place and go and launch an attack. Ó ti yé mi o, àyà ó ti yé wọn náà, torí ẹ̀ náà ṣe ń wá lóru. Gbogbo àtáàkì tán launch látijọ́ yìí, ó dà pé ẹyọ kan sí méjì ni wọ́n ṣe lọ́sàn-án, òru ni yòókù. Kò sì wá síná Nàìjíríà, kò sí ná. Bóun lẹ́sẹ̀ tètè mọ̀ pọ́n ti kàn yín lára. Torí ẹ̀ nígbà tẹ́ ti mọ̀ pa symmetric war ní kínní, kí ló dé tẹ̀ ń gbà kẹ́ ẹ̀ mọ́ rehabilitate wọn? Kí ló tẹ̀ ń kó ajá pọ̀ mẹ́ran? Kí ló tẹ̀ ń kó wọn pọ̀ mọ́ iléeṣẹ́ ológun? Wọ́n á gbàbọ̀dé fún yín. Wọ́n náà bá ti parí, tójò bá ti bẹ̀rẹ̀ ní ìsìn wọn ní lè jáde mọ́. Wọ́n fẹ́ ṣe léètàn lè ṣe ní ìgbà tí when the sun is shining, make haste while the sun shine. Àyà ní kí ni yóò báyìí? Oòrùn tó wà lókè yìí ó tó aṣọ ọgbẹ́ ní tán ń lò nìyẹn. Ọgbọ́n táwọn náà ń lò nìyẹn. Ó sì yẹ káwọn ológun náà ń lò wípé kó tó di pé wọ́n kórí wọlé
sí inú ihò wọn kán tètè dáná ya wọn báyìí torí gbà òjò náà iléeṣẹ́ ológun ò ní lè dọ́dọ̀ wọn. sọ́ọ̀n náà tiẹ̀ lọ ọ̀dọ̀ wọn ń gbé ẹ̀rùn náà wà mọ́ nígbà lẹ̀ ń yọ̀ náà fẹ́ mọ́ wá wọn kiri. ó dá káàbọ̀ padà náà lẹ́sìn báyẹn mi ò wí nǹkan kan lé lórí mọ́ n ò wí nǹkan kan lé lórí mọ́ àní rí jù báyìí lọ́nù ìròyìn tòní o oníyan sí ọlọ́bẹ̀ sí atáfẹ́ jẹ́ náà kó àìbínú yọ ìyá kò ní yẹlẹ̀ bó bá dénú yẹn bá pín bọ́ọ̀ yín bá dilẹ̀ bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ bá ráàyè bẹ́ẹ̀ náà ni ìmọ̀ràn yín ṣe kókó ẹ bá fi sọwọ́ sí àyà happy weekend to you ẹ mọ́ gbádùn ara yín òpèké mari ọ̀páka òyàyà ìlíyà òpèké ọ̀yàyà mami water where you dey walele where you dey walele oya wale aya wọn náà wà kọrin kẹgáìtì walele where you dey walele my brother where you dey walele oya bàbá mi akin where you dey oya bàbá mi akinyemi òní where you dey walele my best friend all star where you dey walele oya mọ́ mi ajé wọlé precious where you dey walele oya mọ́ mi Agnes Ṣẹlẹ̀ where you dey walele Fatima Abubakar where you dey my lecturer walele oya Olúṣọlá Adébáyọ̀ where you dey o mami dada walele Ibà mami oya where you dey walele fún mi mate everything where you dey ẹ̀mí ọ̀gá walele Comfort Adélẹ́yẹ where you dey o walele Mrs. Power where you dey walele oya where una dey walele Deborah oya where you dey o walele oya Kate Kukunaya where you dey walele Taiwo Bello where you dey walele Martin Adébọ̀wálé where you dey walele oya Bámi Adédọ̀tún where you dey walele Comfort Adélẹ́yẹ where you dey walele Toyinori walele Fikayo Victor where you dey walele Unique baby girl where you dey walele Bámi Olúwadésínà where you dey walele Bámi Mórí Adéyẹmọ where you dey walele Joseph Oyèkánmi where you dey walele mọ̀mí Mùsùmọ́lá Olúwo where you dey walele Ọ̀rẹ́núgà Ṣèkínàtù where you dey walele Fúnmilọ́lá Bello where you dey walele walele where you dey walele Bùnmi Krista oya where you dey walele gbogbo àwọn tó kọ kọ́mẹ̀ntì ni mò ń kí o walele Kudirat Wahab where you dey àwọn ti parí ìròyìn walele àwọn ẹ̀mbáráyè ni o Victoria Bàdéjọ where you dey walele Adépọ̀jù Adémọ́lá Aláyọ̀ wa walele mọ̀mí Mary Odùnú ìtèmi nìkan walele mami Àárín Adé Chodi wa walele where you dey walele Christiana Mustapha where you dey walele Bami Àbáyọ̀mí Rufai where you dey walele my brother where you dey walele Modúpẹ́ Táíwò mami walele mọ̀mí Adénúgà Williams where you dey walele Bami Nurudeen Murtala where you dey walele ó ti tọ́ bá wọn where you dey àwọn tó kọ kọ́mẹ́ǹtì lónìí lájọ Muhammadu Jessa where you dey mo ti rí walele my brother ó tó dọ̀la a sì wá lélé mi lọ́la àyà wá sí wá lélé tiẹ̀ náà ní Abala ń bára yìí àròjọ mùsùlùmí torí àwọn ń dàtà. ó dá àwọn ẹsẹ̀ wọn ọ̀gá mi ó jẹ́ kémi náà wá wà lélẹ̀ ó dá mú kí káàbọ̀ sínú Abala ń bára ẹ̀ á wà lélẹ̀ dé Ìpẹ̀tù Modò ibẹ̀ ni ìròyìn sodo sí nínú Abala ń bára yìí tòní ààyè wà fún oníkálukú wa láti máa tẹ chapter by chapter pàápàá jùlọ àwọn táwọn Nàìjíríà tí dátà ń jántàn mọ́ ẹ lórí ọ̀fẹ́ láti wo ìròyìn chapter by chapter bẹ́ẹ̀ náà ni ẹmọ́jú àgbẹ̀bá pin kó kalẹ̀ kó kakó ìmọ̀ràn yín náà sí kókó ó dá ẹja lọ sí Ọ̀ṣun state níbi tá a ti gbọ́ tán sọ wípé àwọn ìdílé oyè méjì pẹ̀lú àjọṣepọ̀ àwọn afọbajẹ ní ìlú Ìpẹ̀tù Modò lágbọ́ pé wọ́n ti gbéra sọ wọ́n sì ti gba ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ wọ́n sì ti fún gómìnà Ọ̀ṣun ní gbèǹdéke ọjọ́ méje wípé bàbá bẹ́ẹ̀ bá fẹ́ rí pípọ́n ojú wa ẹ tètè ṣe pápápá kẹsàràjọ lórí bí a ṣe fọmọ oyè míì jẹ́ o gẹ́gẹ́ bí ọba ìlú Ìpẹ̀tù Modò gbogbo àná làmọ́ tó ṣẹlẹ̀ sí ọba ti tẹ́lẹ̀ kì í ṣe pé ọba yẹn wàjà ṣùgbọ́n wọ́n transfer ọba sí ẹ̀wọ̀n orí adé pàpà sùnta l'Amẹ́ríkà ó mà ṣe o ṣùgbọ́n kí ló wá ń da àti fi ọba mi jẹ dúró látijọ́ ìkílódé tí wọ́n ń lọ kọ́ ìtàn lọ tíkọ́tíkọ́ tí wọ́n fẹ́ gbégbèsè lórí ẹ̀ nísìnyí tí
ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti gba lẹ́tà directly tí wọ́n sì ti rí ìwé tán fi dájọ́ ìwé ìdájọ́ àti gbogbo tó wà nínú ẹ̀. Kí ló dé tí wọ́n ń dáwọ́ dúró? Kán má dọwọ́ rú o. Wọ́n ní àwọn aṣojú ilé oyè méjèèjì Aríbilé àti Fágbémirókùn pe ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn ní ìlú Ìpètùmodù níbi tí wọ́n ti fi èròǹgbà wọn hàn. Bákan náà ni wọ́n tún fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun pé ó mọ̀ọ́mọ̀ ń fi ẹsẹ̀ falẹ̀ lórí ìgbésẹ̀ yìí ni àti wípé wọ́n ní wọ́n ń pẹ́ lórí míkímí nítorí wípé n tó ṣẹlẹ̀ sí ọba àwọn kì í ṣe n tó yẹ kí gbogbo ayé bá wọn gbọ́. Wọ́n ní ó yẹ káwọn fi ṣe òkú òru ní pápápá. Àwọn ní ó yẹ kán ti gbé ìgbésẹ̀ láti rọ́pò ọba Joseph Olóyèdé tí wọ́n rán lẹ́wọ̀n lórílẹ̀‐èdè Amẹ́ríkà lórí ẹ̀sùn jìbìtì wípé ṣé wọ́n rò wípé ó dùn máwọn ni pé àwọn fẹ́ proof ara àwọn fẹ́ make sure wípé àwọn tún orí àpèrè yẹn ṣe wípé ègún ni fún ilẹ̀ bàbá wọn àti orí àpèrè bàbá wọn. Nídìí èyí kí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kán má gbàbọ̀dè fáwọn. Wọ́n ní bí ẹ kò bá gbàgbé ọba Olóyèdé tó jẹ́ ẹni ọdún 62 di èrò ẹ̀wọ̀n lẹ́yìn tí onídàájọ́ Christopher A. Boyko rán lẹ́wọ̀n kó lọ́ọ́ fi aṣọ péńpé roko ọba fún oṣù 66 o. Wọ́n ní ó jẹ̀bi ẹ̀sùn ìlú jìbìtì pẹ̀lú ẹ̀tọ́ ẹ̀yáwó COVID-19 tí wọ́n gbé kalẹ̀ láti ṣe ìrànwọ́ fún àwọn okòòwò kéékèèké tó fara kááṣá lásìkò àjàkálẹ̀ àrùn náà. Wọ́n ní ọmọ ọba Délé Oyèbádé tó ka ìwé àpilẹ̀kọ wọn lásìkò ìpàdé náà sọ wípé ìwé ìdájọ́ ilé ẹjọ́ náà tí ìjọba béèrè fún ti wà lọ́wọ́ àwọn sì ti fún ìjọba. Síbẹ̀ ìjọba ìpínlẹ̀ náà kọ̀ jálẹ̀, wọ́n fàáké kọrí, wọ́n sì sọ wípé kí sòbìà tó dégbò Olúkànbẹ là ń ké sí o. Torí ẹ̀ náà ṣe ń pariwo lé ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun lórí mo ní oníjó ó ti jó lọ nú campaign ṣé kò wá sí èèyàn kò ní ẹni tó lè dìbò àwọn tán lè dìbò tán tó lè campaign fún nípẹ̀tùmodù kó fi ti ọba ìtú wọn lójú. Wọ́n ní àwọn ò tiẹ̀ ní ìdí kó fi tu àwọn lójú kó wá ṣe tó yẹ kó ṣe ni. Wọ́n ní ó ní ìgbésẹ̀ yìí ti ta ẹrẹ̀ àti ìwọ̀sí sí àpèrè náà àti gbogbo ìdílé oyè nínú ìlú náà o. Ó nítorí ẹ̀ làwọn ṣe ń fún ìjọba ìpínlẹ̀ yìí ní gbèǹdéke ọjọ́ 7 láti gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún tí àwọn ń béèrè fún kí wọ́n sì kéde sísòfò orí ìtẹ́ Ìpètùmodù. Àwọn ò sọ pé kán bá wọn yan ọmọ oyè ṣùgbọ́n kán kéde wípé orí àpèrè ó ti wà vacant. Mo ní sóní ìdí kan kéde ni ẹgbọ́n sọ̀hún kẹ́ ẹ máa bẹ̀rẹ̀ èèyàn jù lọ́n ti ń jàre. Kí ló dé bẹ́yìn lẹ́yìn kínní tẹ́lẹ̀ ẹ máa bẹ̀rẹ̀ èèyàn jù lọ́n ti yìn. Ó bá sì dìgbà ọ̀pá àṣẹ ẹnu kẹrẹ̀ ìgbà ọ̀pá àṣẹ lọ́wọ́ rẹ̀ ni ẹ̀yin gan kílẹ̀ ń dúró dè fún. Òfin tí ó ṣe kókó ti wà ńlẹ̀ kílẹ̀ ń dúró dè fún. Wọ́n bẹ̀rẹ̀ dúró dè. Ó ga o. Ó ní ìpèníjà ńlá ni ìlú náà ń kojú báyìí nítorí àwọn awuyewuye tó sorọ̀ mọ́ àga Ìpètùmodù lọ́wọ́ yà á tún mọ̀ wóyá wọn tún ṣe bíi ti Ìjẹ̀bú ní àti ẹ̀ tí ìmọ̀ bí tán bá táwọn ti Jẹ̀bú dé. Wọ́n sì bẹ̀rẹ̀ dáadáa. Wọ́n bá wọn tọwọ́ bọ̀ ọ́ wọ́n máa ṣe o. Ó ṣe o. Ó dáa, a mọ̀ fún yín lọ́pdẹ̀tì ibi tí ọ̀rọ̀ bá dá dé dúró. Bóyá ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun bóyá wọ́n rojú ráyè bóyá sì ń bá campaign kiri lọ kò yé wa o. Torí èmi ò mọ tí wọ́n fi lè máa fi ọ̀rọ̀ ìfalẹ̀. Ṣé ẹ̀ ń retí kẹ́nítọ̀hún kó dé látẹ̀wọ̀n tán ni? Ẹ̀ ń retí kó dé látẹ̀wọ̀n kó tún wá padà sórí àpèrè? Kí ló dé tá à ń ṣayé báyìí? A sì rí kí ẹ jẹ́ lọ́ọ̀fẹ̀ kẹ́rì bá olórí aládé gbogbo ẹ lọ́ọ̀fẹ̀. Ẹ bá bò ní dá sí. Bàbá tí lọ́ba tí.